òkú ń sunkún òkú o akásọ lè rí wọn sunkún ara wọn níbi àṣekágbá àṣekẹ́yìn tí ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn Buhari ti gbogbo ìlú mọ̀ká gbogbo àwọn èèyàn jàǹkàjàǹkà àwọn lókọ àwọn olórí àwọn ọ̀bàyéjẹ́ Nàìjíríà wọ́n kórìjọpọ̀ wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn kan sunkún mo ti gbọ́ pé gómìnà kan wọ́n ló sunkún bí ọmọdé láàrin wọn mo ní kí ló le tó yìí sówó kan wà láàrin yín tí ò ṣeé gbà mọ́ ni àbí míìsì náà ló míìsì Buhari tó yìí oríṣiríṣi ọ̀rọ̀ ń jálura wọn àwọn kan sọ̀rọ̀ wọ́n fìbínú sọ̀rọ̀ àwọn kan wọ́n calm down ṣùgbọ́n a mú ọ̀rọ̀ oníkálukú wa níbẹ̀ náà làwọn kan ti ń ṣe mistake tí wọ́n ti rò pé àwọn fẹ́ sọ̀rọ̀ tó dáa àwọn fẹ́ gbóríyìn fún Buhari wọ́n ń sojú ayé wọ́n ń ṣàbòsí eléyìí tí mo ti ẹ̀ gbọ́ tí ó jẹ́ kí n tún rò wípé ṣé ẹ̀san ló ké lórí Buhari lóòótọ́ àbí ọlọ́jọ́ ló dé ó ní ti Seun Kuti ó ní tí ó fi ojú àwọn ẹbí òun hàn tí ó fojú àwọn fámílì kì òun hàn nígbà tó jẹ́ ààrẹ ológun ó ní kì í ṣe kékeré ó lóun ò rí ikú rẹ̀ gẹ́gẹ́ bí wípé ó jìyà rẹ̀ ó ní kò tí ì jìyà rẹ̀ ó ló kú ikú àmútọ̀run wá ikú àtọ̀dọ̀ Ọlọ́run ó ló sì pẹ́ láyé ó wà ní kí wàá ní ìjìyà tẹ́ rò pé ó ti jìyà tẹ́ ń sọ pé ikú tó mú lọ pé ìjìyà ó ní kò tí ì jìyà ó ní yóò jẹ pọnàbọ yàtọ̀ wá déwájú bàbá àwọn lọ́hùn torí wọ́n pàdé lẹ́sẹ̀ ògbèjì. mo sì jẹ́rìí bàbá Fẹlá kì í sorin lásán náà fi nà á ẹgbàá ó wà lọ́wọ́ wọn báyìí pé káàbọ̀ ẹgbàá náà fi kí káàbọ̀ ó dẹ̀ ẹja kò lọ́dọ̀ Ṣeun o ẹja wá lọ sí Daura gangan nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù tá à ń wò látàárọ̀ gbogbo àwọn fọ́nrán tá à ń rí gbogbo bí àwọn lẹ́ẹ̀kan bí wọ́n ṣe ń celebrate ẹni tó kú ṣùgbọ́n àwọn ọmọ Daura kan wọ́n náà ya síta tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àlọ́ rámirámi là á rí ẹnìkan ìrábọ̀ wọn náà ní gbogbo ọ̀rọ̀ tán ń sọ nínú fídíò yẹn bó ṣe ń sáré kiri wọ́n ní inú wọn ń dùn ayọ̀ wọn kún wípé Buhari lọ sọ́run. ẹ̀rín pa mí nígbà tí mo gbọ́n táwọn ọmọ yìí sọ bí mi ò ti ẹ̀gbà Hausa mo gbọ́ Yamutu wọ́n ní Buhari Yamutu wọ́n tún fi ń kọrin àwọn kan ní ẹ fi wọ́n lẹ̀ ẹ mọ̀ Hausa ìdí ọ̀dọ́ wọn ọmọ kékeré ni wọ́n àmọ́ tán ṣe mo ní ẹ mọ̀ nǹkan kan èèyàn ló wà lẹ́yìn òrò tó rò fi ń ké àwọn àgbàlagbà kan ló kó wọn ta àwọn àgbàlagbà kan ló wà lẹ́yìn wọn àti pé wọ́n bá ti ẹ̀jọ́ ọmọ kékeré ń tó mú wọn mọ́ kọrin Buhari Yamutu wọ́n mọ̀ tán ṣe nù ìgbà tí Buhari ò Yamutu wọ́n jáde wá kọrú orin ìtumọ̀ ẹ̀ náà ni wípé iṣẹ́ tó bá ṣe é lẹ̀ la yóò fi kọrin fún ọ òdùbà náà lọ àwọn ọmọ tó yára wọn gbẹ̀kan rèé àwọn tí wọ́n mọ bí ìyà ṣe dùn wọ́n lábẹ́ ìṣèjọba Buhari ×2 rẹ̀ làwọn èèyàn ń jẹ lọ́wọ́lọ́wọ́ lábẹ́ ìṣèjọba ẹni tí Buhari gbéjọba lé lọ. ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ ọ̀bàdà Adésínà ẹran tí wọ́n agbẹnu ìkànnà àwọn agbẹnusọ Buhari rèé agbẹnusọ òkú àwọn gangan lọmọ lóòkú dà ó ti gbé owó lọ àwọn náà ganu sí máìkì wọ́n sí ọ̀rọ̀ sọ lọ́mọ Nàìjíríà ti fún wọn gbàgbọ́s látàárọ̀ mu ní ẹ bá sì mọ́ sọ nǹkan kan ẹni tẹ́ ń sagbẹnusọ fún ní ìsìn ó ti kú the power of agbẹnusọ ó ti fi yín lẹ̀ sẹ́yìn ò mọ̀ ní ẹ̀sìnú ẹ̀mí ní ibọ̀mọ̀ ẹ̀mí ní ebi yóò bá ní wọ́n sí ọ̀rọ̀ sọ wọ́n ní Buhari ò bá ti kú ti pẹ́ ká ní ò lọ sí UK tó lọ sí hospital UK wípé ibi tán ti ra ẹ̀mí ẹ̀ padà nìyẹn tí ọjọ́ ẹ̀ fi gùn jù báyìí lọ wípé gbá àwọn tó ń pariwo wípé kò kọ hospital ó ń lọ UK ó lọ náwó dànù ó ní kí ni ti yín bẹ́ẹ̀ ó ní ẹ fílẹ̀ ó lé èèyàn gbọ́dọ̀ wà láyé kó tó ṣèjọba kó tó rójú ráàyè pé òun ó kọ hospital mọ́ ní láàrin ọdún mẹ́jọ ó tún padà wá ẹ̀sùn síbi ẹran aṣẹ́wó ẹjọ́ ṣèjọba ni ààrẹ ẹ̀yìn tẹ́ ń gba Buhari mọ̀ràn náà rè tẹ́lẹ̀ ẹja gbẹnusọ yóò sàmọ̀ bí yín láwọn nǹkan kan àwọn èèyàn wọn dá o wọn lè rọrùn Ọlọ́run ọba ó sọ̀rọ̀ ṣùgbọ́n ọmọ Nàìjíríà fún lè ṣe ní sí ọ̀rọ̀ rẹ̀ lẹ́ni ìṣẹ́ tó interview ẹ̀ gan ni kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ torí tí n bá ní kí n máa bọ́ jiyàn yóò di suata yanyan yamskata pẹpẹpẹpẹ ẹ já wa lọ sọ́dọ̀ agbẹnusọ president tàná lélẹ́yìí ti Buhari agbẹnusọ ààrẹ gangan náà ṣe mistake bọ̀dà Báyọ̀ ṣerú mistake tó yẹ kẹ́ ẹ̀ sì rí inú yìí ti ń dùn pé ẹ fẹ́ gbọ́ mistake tán ṣe wọ́n ṣe mistake lóòótọ́ náà bá rẹ̀ ju fọ́nrán kan jáde náà bá kọ àkọlé síbẹ̀ pé ṣé 12.1 million tẹ́ ẹ sọ pé Buhari ní nínú election tó kọjá rèé tẹ́ ẹ fi ń pariwo wípé ààrẹ Tinubu kọ́ ló gbé Buhari pé sun àwọn claim ẹ̀ fún yín lónìí tí ọ̀gá rẹ̀ declare holiday tán sọ wípé gbogbo èèyàn àwọn tó fẹ́ ṣe convention gan ẹgbẹ́ ADC wọ́n ní gbogbo wọn palẹ̀ mọ́ ni wípé àwọn fẹ́ fi honour Buhari ọ̀gá rẹ̀ sì wà ní Daura èmi ṣe bọ̀dà Báyọ̀ tẹ̀lé wọn lọ ni ìwọ wá ń ráàyè òun rójú ráàyè òun sàríyànjiyàn àwọn wo ló ń bá jẹun láwọn èèyàn bá dẹnu bò bẹ́ẹ̀ bá rí èsì táwọn èèyàn fún bọ̀dà Báyọ̀
ìyẹn kan tiẹ̀ pé wọ́n ní bẹ́sàì ó ní sí ọ̀rọ̀ rẹ̀ you don't have honour for the dead ó lára tí ìgèlè bọ̀wọ̀ tó rí bí ìbòròrò tó fi ṣẹlẹ̀ lọ́jọ́ sí tó lóhùn ọ̀bá rẹ̀ Tinubu ṣiṣẹ́ agbẹnusọ mọ́ ó ní ara tó rírì pé ara àwọn tán lè níṣẹ́ rẹ̀. wọ́n ní it is a wrong timing fún bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà mo ní kì í ṣe wrong timing nìkan mo ní it is even a wrong person it's coming from a wrong person. ẹ jẹ́ àkóńbẹ́ ẹ jẹ́ àdé ọ̀dọ̀ nephew olóògbé Buhari agbọ́pọ̀ náà wà ní UK wọ́n ló náà ó ti ń rẹ̀ ẹ́ ó ti ń ṣẹ́jú pẹ́pẹ́pẹ́ pé ààrẹ mú mu ní ẹ mọ́fà ààrẹ yọ ọ́ ẹ jẹ́ àgbàdua fún ó yá ẹ jẹ́ àdíjú. mo ẹ jẹ́ àtẹ̀ ìwájú iṣẹ́ ìrántí arábìnrin DJ Switch rèé ara àwọn tí pàṣán ọjọ́ sí tí Buhari mú dání tó fi na àwọn èèyàn nípa ti EndSARS ìrántí ọmọbìnrin yìí náà tán ń wá kiri tán lé kiri tán sọ wípé òun ló kó èèyàn jọ tán nírọ́ ló ń pa CNN tí ẹ̀ gbé wọn fún láàyè ọ̀rọ̀ ńgbà náà tó sá lọ àtìpó ní í ṣe látìgbà náà kò lè wà Nàìjíríà nítorí ọ̀rọ̀ EndSARS òun ló ń ṣe live show lọ́jọ́ yẹn tó ká gbogbo àṣírí wọn òun ló sọ pé wọ́n pààyàn lọ ẹ̀jẹ̀ sùn tán sì ń bá a ṣàríyànjiyàn tán bá a lágídí wọn ní kò rí bẹ́ẹ̀ DJ Switch rèé òun náà sọ̀rọ̀ sókè ó lóun rẹ́yìn ọ̀tá àwọn. ó lóun pàpà jàkàrà ọ̀tá àwọn ọmọ yìí kì í ṣe wọ̀ nìkan bàbá Sunday Igboho náà jàkàrà ọ̀tá àwọn ẹ jẹ́ àgbọ̀ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ akíkanjú obìnrin ni takuntakun obìnrin bí ọkùnrin. Nothing to really look too deep into that. It's life, right? But the one I want to actually harp on is the achievement. Buhari achieved what? Please. He achieved what? He achieved what? And with what? With our resources? With our money? ààyè gbá ọ sọ̀rọ̀ bó ṣe wọ jáde DJ Switch nǹkan fojú rẹ̀ rí ìwọ gan-an orúkọ rẹ̀ ti wọ ìwé ìyè nínú àwọn tó jà fitafita ní Nàìjíríà àwọn kan tún blame ẹ̀ wọ́n ní kò yẹ kó máa fi kú kó máa fi bú Buhari mo ní kò sẹ́ni tó fi kú bú Buhari àsìkò Buhari ló tó dàgbà iṣẹ́ tó ṣe làwọn èèyàn sọ ń pa rẹ̀ ìyẹn àwọn tó ṣiṣẹ́ rere fún wọn sọ ń pa rẹ̀ àwọn tó jẹbùdànù lábẹ́ rẹ̀ wọ́n nínú wọn ń dùn wọ́n léèyàn gidi ni àwọn tí ìyà tó sì mú lẹ́wù lábẹ́ ìṣèjọba rẹ̀ àwọn náà sọ ẹ̀ lé pa wọ́n lẹ́nu mọ́ ẹ̀ lé ní ká má sọ̀rọ̀ o ẹjọ́ gbà tó wà láyé wọ́n sọ ségi ọ̀rọ̀ sí gbà tó wá kú tán náà wà ní sọ̀rọ̀ ẹ jẹ́ àkóńbẹ́ DJ Switch ọ̀dà fún ọmọ DJ lọ DJ YK múlẹ̀. túbọ̀ nínú gbogbo àwọn tí ń sọ̀rọ̀ náà èèyàn kan náà tún sọ̀rọ̀ jáàmù kílẹ̀ expect látọ̀dọ̀ kámọ́ play ẹ̀ ẹ jẹ́ play ẹ̀ kó wà lákọọ́lẹ̀ kí àrọ́mọdọ́mọ rẹ̀ rí wèrè tó ṣe. Come up in Nigeria, you go better, you go better. Now Tinubu make Nigeria better. President, no, mommy don't mind that. Tinubu ni. Everything soft. If I see people they insult Tinubu, I'm a blogger. They will post about Tinubu. People will insult Tinubu. Tinubu no they talk. Yes, Tinubu they workings, so workings. No be sha. Oh, go buy them. Tinubu they work, so workings. If about Tinubu na be best, tell no Tinubu la yo mi. I will buy. Tinubu ẹ wá go and check ìgbà data ní Lẹ́kì tí wọ́n ní wọ́n pa àwọn èèyàn tí Buhari ọ̀dà pé pa àwọn èèyàn àwọn abú Tinubu gbà. ó ẹ má fojú tẹ́ńbẹ́lú àwọn aráabí tó ń pera àwọn lólórin yìí o ń tán dálẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ohun tẹ́ ń fojú wò ọ̀pọ̀lọpọ̀ wọn orin wọn ó wà lára tó sún Nàìjíríà dé èbúté ìparun tí Nàìjíríà dé lónìí tán yin olóṣèlú bàbá wọn rè tán yin olóṣèlú ẹ̀ ń bú Portable kò ń sọ̀sọ́kúsọ àwọn tí wọ́n sún Nàìjíríà dé kòríta ẹ̀gàn ẹ̀ sọ̀rọ̀ fún asáàmùwá fún yín lánàá ẹ sá ti gbọ́ orin wọn tó tún ń juwọ́ sí ṣé bàbá lọ wọ́n ní ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ sí ṣé bàbá ẹ mọ́ sọ̀rọ̀ sí ọmọ káni tó ṣẹlẹ̀ ńlẹ̀ Sunday Igboho lábẹ́ ìṣèjọba ṣé bàbá kánírò ẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ bọ̀dá ẹ̀ ni bàbá mọ̀mọ́ sọ tán sọ yìí. London ẹ máa ń sìn mí I wan get show for London I wan book show Buhari die for London na me be go Nigeria former president die for London so amara gbowó London. ẹ jẹ́ wá dákàndé ọ̀dọ̀ Pella inú bí Pella gan ó sọ kó bá kún bí ọ̀rọ̀ ó wọ́ iléeṣẹ́ TVC ńlẹ̀ láyé wọn iṣẹ́ tàn ràn wọn ní jẹ́ mọ́ entertainment news lẹ́lẹ́ ń give lẹ́wà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìkórira sọmọ ọlọ́mọ ẹlẹ́ẹ̀tì ẹ̀rí gẹ́gẹ́ bí comedian kì í múnú èèyàn dùn kì í pààyàn lẹ́rìn ìkan tiẹ̀ pé ó lẹ́gọ̀ ni lédè òyìnbó ìkànnù wọn Pella náà bá ní ó da ọgbọ́n ọmọdé òun lòun ó fi da yín lóhùn ṣé àgbàlagbà yín fẹ́ ṣe láńgbàláńgbà ni ẹ̀rí èèyàn wọ yín lẹ̀ òun ó wọ yín lẹ̀ òun gan kọ́ sórí péèjì òun wípé òun ò gbádùn òun yìí ṣe kọ́mẹ́dì òun ò mọ bọ́ọ̀lù ọ̀hún ṣe sí ọlọ́run ló gbé òun dé ipò tó ń wá àgbà tí ayé ò róhun sọ̀rọ̀ òun ayé wa róhun tán sẹ́yìn náà ò lọ́mọ ni lọ́mọ tí tó jẹ́ breadwinner tí ń pawó wálé èlò lẹ́ ń pa ó sọ ṣégi ọ̀rọ̀ sí TVC mo ní láyé wọn professionalism kan rè wọn ò mọ bí tó ti ń rí àwọn journalist ẹnu ọjọ́ mẹ́ta wọn tó bá ti mọ ìbò sọ báyìí wọ́n ti rò pé àwọn tí ń ṣe journalism nìyẹn ethics of journalism Pella tán ní òbí ìbò tán ní ò lọ school òun ló wá kọ́ wọn
bọ́n sì sọ̀rọ̀ sí bàbá Sunday Igboho náà ni gbogbo ẹni tí ò bá ti gbé ìbò pẹ́lá sì gbé ìbò ṣùgbọ́n kọ́ńtẹ́ǹtì tiẹ̀ bí kéèyàn kan rí mi ní ìsìnkú ní wọn ò gbé ìbò ọjọ́ tí n bá fi ìbò sọ̀rọ̀ mọ́ mọ́ ká lòlò ní ẹjẹ́ agbọ́rọ̀ ẹjẹ́ agbọ́ káwò bí pẹ́lá ṣe wọ́ wọn ńlẹ̀ kò tí ẹ̀ bí ṣùgbẹ́ gbà kó rán wọn kò sì kọ́ tí ó dà ẹ̀ bá ní Tinubu ló ní TVC gbogbo tó bá wùyìn kẹwàá fún un dá lára Ọlọ́run ló gbé òun dépò yìí kò sì sí bàbá ńlá bàbá ń kú ẹnìkan tó pera rẹ̀ ní TVC kó jẹ́ sọ́ọ̀nì ìmọ̀ ẹni tó lè wọ̀ òun wálẹ̀. I've never found Pella funny. I don't think he's funny. And when somebody doesn't go to school in a way, it shows. And I think that's what just happened there. And I do not find it funny. Yeah, so I think we just waste our time, our monies on people like that. It's a very stupid to be. Okay. First of all, can you check my bio on TikTok? I put it there. I wrote it there that I'm not a comedian. I'm not funny. I put it there. Young girl, I don't know why you being blah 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 shit. Why are you talking? What's your problem? Why are you crying? Why did I bring you to the TV to see? I don't blame you. I blame the TVC that put you on that professional broadcast. I blame them because I don't know why you talking because of what? What have I done? Why are you putting out on me? What happened? Do you know my age? You only know about me online. You don't know about me outside online. You don't know my age, okay? Young girl, little brash, okay? Don't talk to people like that. And you, the man that said educational, listen, I finished school. Okay, wait. I go to school. I finished my SS3. I graduated in my secondary school. So for the university thing, it's money. I don't have anything. You can't help me. When I've been in the corridor struggling, do you guys see me? Do you help me? You've been talking about me. You, listen, TVC, you guys did bad, and you did me like I'm blaming myself for coming to your TVC the other day that you people invite. I'm supposed to send you guys invite back because I don't know why you guys have to do that. Listen, I've been helping a lot of people on TikTok, giving them a lot of money, 2 million, 3 million. kí ló fa mokomoro ọ̀rọ̀ yìí gan-an n tó fà ní wípé wọ́n ní Pella fi ìkéde síta wípé òun fẹ́ employ òun fẹ́ gba àwọn tó lọ school ṣiṣẹ́ wọn ò lọ school àwọn tó lọ university wọ́n ló sì pè wọ́n kán wá ṣe interview ṣùgbọ́n àṣẹyìnwá wọ́n ní content ló fi ṣe ọmọbìnrin tí wọ́n tẹ̀lé kiri àmọ́ bóyá girlfriend ẹ̀ ní Jarvis òun náà jáde ó ní àìgọ́ra yín ó ní content ni ọmọkùnrin yìí ṣe para àwọn ọmọ Ìgbò tó ti yé tiẹ̀ tẹ́lẹ̀ mo ń gbọ́ tán ní àwọn tí ń sọ̀rọ̀ sí TVC yẹn gan wọ́n ní ìkórìíra wọn lọ́mọ Ìgbò wà nù wọn mo ní ẹ tanra yẹn yẹn abiyamọ ìgbésí Pella lẹ́yìn ọmọ yín ni ẹ mọ̀ jù ṣubú lóòótọ́ ẹ lè mọ̀ gbà tiẹ̀ àwọn kan tiẹ̀ mọ̀ sọ lóòótọ́ wá ní kì í pààyàn lẹ́rìn kì í ṣe ṣùgbọ́n ṣe é rí ní tí orí ọ̀fẹ́ àtàánú bá dàpọ̀ mọ́ ó dàbí ọ̀rọ̀ tí wàá ń bì náà ni sáláwàdà wà lèmi ó mọ̀ yèmí náà lẹ́nu táwọn ẹ̀ bá ní ọ̀gbẹ́ni Bobby ó máa ń pa mí lẹ́rìn ẹsẹ̀ ẹ̀ mọ̀ iye àwọn tí máa ń bú mi wọ́n sọ wípé irú àwọn oníràhùn àwọn tó ti rẹ́rìn sọ̀rọ̀ rẹ̀ gan wọ́n ti sọ̀rọ̀ sí mi rí mo yọ kọ́mẹ̀ntì yẹn kúrò ní so èmi náà sì mọ̀ wípé orí gbígbẹ orí tútù ó wà nú ayé rẹpẹtẹ èrò olè pọ̀ tó báyìí nú ayé kó mọ̀ sí irú wọn orí ọ̀fẹ́ àtàánú ni mo máa ń sọ ìròyìn tẹ́ ẹ ní mo mọ̀ ká gan wọn mọ̀ ká tẹ́ ẹ bá ń wá exemplified ẹgbànlẹ́ láàyè ń gbèbò exemplified personality tọ́lọ́ ń da orí ọ̀fẹ́ àtàánú mọ́ ìrìn àjò rẹ̀ ọmọ ìní ọ̀rọ̀ rẹ̀ ìpààyàn lẹ́rìn lọ títí bí alára ṣùgbọ́n Ọlọ́run yọ jáde ó dayọ jáde láàrin àìmọye ẹlòmíì tí ó sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ gan yẹn ti mọ rẹ́rìn ṣùgbọ́n Ọlọ́run ló ṣe é fọmọ ọlọ́mọ ńlẹ̀ o ṣùgbọ́n wọ́n fún wọn kì í sọmọ lọ lílọ gbèsè wá lẹ́sùká news kó o sì wá fẹ́ báyé ọmọ ọlọ́mọ jẹ́ o fẹ́ bà kárí àìjẹ́ ó yẹ kálẹ̀ mi ni mo ní TVC ni máa ti fún gbogbo àwọn tó ṣe sóò yẹn máa ti lé wọn dànù máa sáàkì wọn lójú ẹsẹ̀. away from gbogbo eléyìí ẹjẹ́ sáré dáadáa máa wá o ká dé ibi tí àwọn community méjì tán ti ń dáná yára wọ́n sì pa àwọn èèyàn lọ wọ́n sì dáná lórí oko èmi mo lóko ìwọ kọ́ ló lóko Yorùbá sì lọ wọ́n bọ̀ wọ́n ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá community méjì sì ń para wọ́n sì dáná sun ara wọn lórí ilẹ̀ Olúwa la sì gbọ́ pọ́ nílẹ̀ torí ẹ̀ náà ṣe ní tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àtàwa tó tẹ̀dó sínú rẹ̀ kì í ṣe eré bàbá wa ń dé. Ownership. The fierceness with which the Ijebu community responded has raised a lot of questions in our minds, and we think that it's up to the government to find out exactly what they had in mind, because you don't come out with such powerful weapons and such large numbers, and their movements were coordinated. Here is my house. From here they pursue me, burn all of my food, my water pumps that I used to do the farming, and destroy my house. I have no place to sleep now. Even rain can fall now, and for here, if I find any leather, whether hanging under a tree, I go feast it. Because I can never leave my ground just like that. They have descended on us with heavy and powerful weapons. You can see they have burned houses. Even the initial things that human being can need, like food, and so many essential issues we don't have. Like yesterday, we witnessed about 2 dead bodies. And the previous one on Monday, which happened on Monday, we had like 4 deaths and casualties. ṣé rí bí wọ́n ṣe da àwọn èèyàn síta àtọmọdé àtẹni tó ń fún ọmọ lọ́yàn
wọ́n dá àwọn síta inú ẹ̀ náà dá àwọn gòdògòdò tí wọ́n àwọn mọ̀pó kán sáà wọ́n fọ́ọ̀kà àwọn ẹni ẹlẹ́ni kán rè ṣiṣẹ́ tán ran wọn ń bẹ̀. Nàìjíríà yìí ti gbogbo yín ni. ó dáa ní báyìí ẹja ní pápápá ẹja yàbàrà sí Enugu ní hospital wọn tán pè ní UNTH ń bẹ̀ tán sọ wípé àwọn aláìsàn yarí gbogbo oúnjẹ tán fún wọn ń bẹ̀ ládùúró owó tán ń san fún ìjọba ní ilé ìwòsàn yìí wọ́n ní oúnjẹ burúkú náà ń fa wọn pé àìsàn làwọn wá wò ẹ mọ́ tún gbé nǹkan táwọn mọ̀ sí lé àwọn lọ́wọ́ wọ́n dá oúnjẹ padà sí kíṣìn. Dé Ìjẹ̀bú àròpé ńgbà tí wọ́n ti ṣe ètò kòkárí àlùwàlà fún ọba Àwùjalẹ̀ Síkírù àròpé bóyá ó ti tán síbẹ̀ ni ṣùgbọ́n wọ́n ní wọ́n gbé ọmọ ọba fọ́sùn wọ́n ní wọ́n ṣe àṣìṣe ńlá wọ́n ní àwọn tó yẹ kó sìnkú kọ́ ló sìnkú bẹ́ẹ̀ làwọn mùsùlùmí tó sìnkú náà ní àwọn làwọn kájú ẹ̀ àwọn gangan ni àwọn ò sìn òkú àwọn ò sìn bàbá relé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní igbódù tó yẹ kán gbé bàbá lọ wọ́n ní kì í ṣe ròdù náà gbé bàbá lọ òun ni ẹ má bà nǹkan jẹ́ ẹ má mọ̀ jẹ́ kí ikú àkúfà wọ̀lú. ṣùgbọ́n wọ́n ní àwọn mùsùlùmí oníjàgídíjàgan wọ́n yarí kanlẹ̀ wọ́n kó àwọn àmì mùlẹ́mì náà rí wọn fọ́nrán rẹ̀ gangan kì í tiẹ̀ ṣe lè rárá mi ò mọ̀ bí wọ́n ti ń fi àmì tán fi tẹ̀lé òkú àmì a jẹ́ pé wọ́n ti ní premonition sínú wọ́n ti ní nǹkan fẹ́ ṣe ibẹ̀ ni wọ́n ti ní nǹkan fẹ́ lọ ṣe níkùn wọn oníkùn ló sì mọ̀ ká ẹ bá ìròyìn pàdé gbogbo iṣẹ́ tí àwọn ọmọ Ìjẹ̀bú rán mẹ́mò tán fi léde bí wọ́n ṣe yẹ̀yẹ́ àwọn irọ́ kò tí ẹ̀sẹ̀ tó lè yẹ̀yẹ́ oníṣẹ̀ṣe wọ́n yẹ̀yẹ́ ara wọn ẹ bá pàdé náà àkójọpọ̀ ìròyìn lónìí. bẹ́ẹ̀ náà ni update wà lórí ti Natasha bó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ kòbákùngbé arákùnrin tẹ̀ ń wò yìí ìkànnà àwọn Nollywood ni tí ó sì làmìlaka gbajúmọ̀ ni ó sọ kòbákùngbé ọ̀rọ̀ sápàbí òwe pé ó sì ń bóbìnrin òun bá obìnrin du ipò òun bá obìnrin jàjàkadì pé ọlẹ́ ọkùnrin ní máa ṣe bẹ́ẹ̀ fi arábìnrin lọ́rùn lẹ̀ wọ́n jọ dìbò fún yín ni ìkan ojú kan lọ sórí kò sí àparò kan tó jù kan lọ àfẹ́lẹ́ tó bá gorí ebè you are all distinguished senator pé ó tiẹ̀ tún wá distinguish ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ ṣùgbọ́n ẹ mọ̀jà ṣe atótónu kankan ẹ mọ̀jà waste time yín lórí eléyìí ẹ bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ pàdé ṣé senator Natasha lọ sí senate lónìí tó lóun ó lọ kí ló ṣẹlẹ̀ tí Àpábí tún fi pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ibo lẹ́yìn rò pé ẹjọ́ yìí ń lọ à ń bọ́ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí Pst Bakare sọ tó ta mọ́ Yorùbá Nation tó ta mọ́ Ìgbòho ṣà tí wọ́n ti sọ wípé Buhari lòun ò mọwọ́ mọsẹ̀ lórí ọ̀rọ̀ DSS tó lọ lé Sunday Ìgbòho tán pààyàn bẹ́ẹ̀ póun kọ́ lòun fún wọn ní ọ̀dà póun ò mọ̀ sí pé bó lòun ó ṣe ṣerú ẹ̀ bàbá sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ti ń fún wọn lésì aya náà sọ̀rọ̀ ọ̀rọ̀ àyà dùn mọ́ mi mo fẹ́ kẹ́ ẹ já ní sùúrù nínú àkójọpọ̀ ròyìn láàbà full package lélẹ́yìí kò sí àsàdánù ròyìn nínú ròyìn talẹ̀ praise the Lord ẹ̀yin Olúwa lógo hallelujah. I'm a guitar, I'm Andrea Microphone. Let's get it. Natural. Okay. It's a bit moody. I know it's celebrating men's fair tonight, so I'm going to be decked out in oversized knits. This is a Pro Hot vintage button down from Tokyo. Shout out to Casanova Vintage. Okay. We've got the modular menswear pants and a really cool stuff. Let's go. I'm so smelly. They're so great. You can tie it anywhere. And I've got the Anthony Lee boots. Very cozy. And my little modular pants. Okay. And the rings. We'll show you guys. Cool. Yeah. Okay. I'm packing this earring. We are lonely at the top, lonely. Money on my mind, gbẹgbẹ, money, gbẹgbẹ. I don't care what they yarn about me in particular. Come me. I'm here on the road chasing my dream because I know no one can chase it for me. No one can chase your dream for you. Wọ́n lọ́lọ́ ládé máa ń gbọ́mọ lọ. Bọ̀rọ̀kọ̀tọ̀ ìdí ìṣọ́mọ lọ. Oya ẹ fi wọ́n sílẹ̀ jẹ́ kọ́ máa lọ. No dey find anybody na money I want. No dey are wetin people dey talk. Wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ. The life one no get another one. I go take and do wetin I love. Money at the top. Gbẹgbẹgbẹgbẹgbẹ. Money on my mind kò kàn mí. Ilé ayé ẹyọ kan ni. See life now one no get another one. I go take and do wetin I love. Wọ́n lọ ládé máa ń gbọ́mọ lọ. Wọ́n ní Bobby máa ń gbọ́mọ lọ. Wọ́n ní aya máa ń gbọ́mọ lọ. Bọ̀rọ̀kọ̀tọ̀ ìdíjọmọ lọ. Ẹ fi wọ́n sílẹ̀ jẹ́ kó máa lọ. Dandan ni màá ní àwọn. I know yeah wetin people dey talk. Wọ́n ti ga Àṣàkẹ́ mi létí lọ. Ṣùgbọ́n táwọn fans mi bá sọ̀rọ̀.
àwọn nìkan ni mo máa ń gbọ́ ṣùgbọ́n táwọn olólùfẹ́ mi bá sọ̀rọ̀ àwọn kan nìkan ni mo máa ń gbọ́ ṣùgbọ́n táwọn olólùfẹ́ mi bá sọ̀rọ̀ àwọn nìkan ṣáà ni mo máa ń gbọ́. Bóyá lonely àdìtọ̀ gbẹgbẹgbẹgbẹgbẹ. Hey, money on my mind. I don't care what they yarn about me in particular. Kò kàn mí. Ó rà kò kàn wá. Àwa gan àti kọ́ tí ikún sí ẹ àti wọ àti dé fìlà mọ́ wò bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ wa understanding wa kùnà. Àwọn gan wọn wò pé ìwọ bọ́ bí ìṣá. Gbà mí ọmọ ṣẹ̀ wá o ṣùgbọ́n àti fi ọ́ sí auto forgiveness. Àti ẹ̀rá bá wọn rẹ̀. Ṣé bọ́bí ò wà lábàwọn ni ṣé bọ́bí ò yí mẹ́ẹ̀ ni ṣé bọ́bí yìí ṣàṣìṣe ni ó pọ̀ lọ jáàǹtì rẹ̀ bí èèyàn náà ni èèyàn ní àìlera ara gbogbo wa ṣùgbọ́n ìfẹ́ ti kọ́bà ojú wa ẹ ti lọ́ọ̀fù mi jù èyí náà lọ́ọ̀fù yẹn aláwọ̀ ọba. Mo fi eléyìí kí n káàbọ̀ sínú ìròyìn tòní àwa wà lonely bí ó akànfòrin àṣàkẹ́ wọlé ni ó lonely àdìtọ̀ gbẹ́gbẹ́ ẹ mọ́ wà lonely o ìròyìn tiwa Iba not lonely náà rí o don't go and be lonely o ẹ mọ iyọ̀ wọ́n ti gé àṣàkẹ́ tiwa wọ́n ti gèlè tí lọ àgbọ̀ pa àgbọ̀n kankan. Ó dàbò kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọdé ọlọ́mọ orílẹ̀-èdè lónìí ọjọ́ 15 nínú oṣù tó ti dá méjì. Kẹ̀kẹ́ ń lọ́n ti ẹnu kò dúró dé èèyàn kankan adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí wá sí adá ọgbọ pé ògo ìyìn ọlá agbára padà sọ́dọ̀ Ọlọ́run kó bá rí pàkéèjì ẹ̀ kó manufacture rẹ̀ kó wá dá padà fún wa gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ àtàánú combined. Ibà rìn gìrìgìrì náà rèé tí kú mi àti kú yóò rìn gìrìgìrì ibà gbọ́mọ bí wọn èmi náà ní bá gẹ̀ẹ́sìn fọ́lé onírọ́ mọ́ mi kan ní wọ́n kí mi rí àbí bá mi rìn mọ́ mi kan ní wọ́n kí mi rí àwọn tí bàbá ó pa wọn ó tún ṣe é ṣe ká tún bá pàdé nù comment section lónìí bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin àjẹ́ ni mo ní pẹ̀kọ̀rọ̀ mo ti sọ mú léegun ó jáde lónìí eégún Natasha só jáde àbí ò jáde kí ló dé tẹ́rù ń bà pàbí kí ló dé tẹ́rù ń bà léègbìmọ̀ aṣòfin à ń bọ̀ ń bẹ́ẹ̀ ẹ jẹ́ ń fi kíkì ilẹ̀ àti kí Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi náà ẹ̀yin fáǹsì mi ọ̀rọ̀ yín nìkan ni mo máa gbọ́ àwọn yòókù wọ́n ti gé ní létí lọ lọ́dọ̀ wọn ṣùgbọ́n tó bá fẹ́ kí n gbọ́rọ̀ tiẹ̀ náà wọ́n bú wa ni o wọ́n yìn á ni o báyà mi ti kìlọ̀ fún mi pé mọ́ wo bẹ̀ fìlà mọ́wó bẹ̀ ṣàkọjú síbi tó ń lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ń gbọ́rọ̀ yìí ẹ darapọ̀ wọn ẹ mọ́ bá ń tẹ love and like mọ́ mi kan ní ìròyìn tí mọ́ ń dùn máwọn ọjọ́ àmọ́ gbàgbé àti tẹ like wọ́n ní mọ́ ràn létí mọ́ ràn yín létí o bẹ́ẹ̀ ṣe ń wò bá ẹ tẹ like kì í ṣe eléyìí tẹ́ ẹ mọ́ kọ sára kọ́mẹ́ǹtì o tẹ́ ẹ mọ́ fi love àti nǹkan panuránṣẹ́ yẹn kọ́ o like yẹn gan ni mọ́ gbé o bẹ́ẹ̀ ni mò ń gbé yín débẹ̀ yín náà gbé yín débẹ̀. Ó dá o alákọ̀ọ́kọ́ nú àwọn àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ rí inú abala lérèfé tá yọjú lójú fèrèsé ó ti dàfi sẹ́yìn tègún fi sọ o a wà máa wọnú àkójọpọ̀ ìròyìn lọ ṣùgbọ́n a kọ́kọ́ júwe ibi tá ń lọ a kàn lè dédé múra gírì irọ́ a júwe ibi tá ń lọ a júwe ẹlẹ́wọ̀n wa àwọn mi tá ń lọ lọ́ọ̀ ní gbé wa débẹ̀ o àwa ìkánjú tu lọ́ọ̀rán bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa ẹ káàbọ̀ o mo rí àwọn ọwọ́ tuntun kan nínú comment section inú mi dùn ayọ̀ mi kún welcome on board ilé aláyọ̀ yìí kò ní dìbànújẹ́ alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn tòní ẹ jẹ́ á lọ sí ọ̀rọ̀ ti Natasha kò sí ọ̀rọ̀ ti lérèfé ẹ jẹ́ á lọ sọ̀rọ̀ ti Natasha gbogbo ọ̀rọ̀ ti Buhari lérèfé ó ti bá lérèfé lọ ààrẹ gba táìmù lórí ọ̀rọ̀ tiẹ̀ torí ó ti dàbí sẹ́yìn tí egun fi sọ ẹ jẹ́ á wá lọ tààràtàrà sínú alákọ̀ọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ lórí ọ̀rọ̀ Natasha lábàgbọ́ sílé ìgbìmọ̀ asòfin tán wá mú lẹ́tà kan jáde tán fi wáyé pé ṣó tán ìwọ Natasha tó ló fẹ́ resume lẹ́nìí ó tó bẹ́ẹ̀ ààrẹ tí ẹ you are not welcome here mo ní ṣé Gabriel lẹ́yìn ni lábàgbọ́ àwọn agbẹjọ́rò bọ̀dá àpábíò àtàwọn asọ̀mọ̀gbé wọn náà tún ti gbálé ẹjọ́ lọ wọn lọ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn mo ní yes ẹ gbé popcorn jáde season kí láwa ẹ ní ìwò tán Natasha gan ọba yẹn mú bí eré wọn bí Natasha náà pé kí lórí sí kò tí ẹ̀gbọ́n lóhùn pé kò tún kan lára òun ó resume ṣé Natasha wàá resume sí ò resume kí ló dé tí ilé ìgbìmọ̀ asòfin on behalf of Akpabio bọ̀dá apá wọ́n tún gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ṣé yóò dá ẹjọ́ tí Justice Binta Nyako tó dá lọ́jọ́ sí lọ́ndì 4 sódà dúró ànánásẹ̀ gbé ẹjọ́ mi lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ṣé yóò ní kí Natasha mọ́ resume àmọ́ bẹ́ẹ̀ á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lónìí náà ni kò ní dọ̀la bá bá kú òun bẹ́ẹ̀ tán á wà lọ tààràtààrà sí orí ọ̀rọ̀ ti NNPC ibi tá a tiẹ̀ ti ń wò pé ẹjẹ́ á close chapter ọ̀rọ̀ NNPC ọjọ́ tán bá ta refinery àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ní bàbá Fẹ́mi Fálànà náà
náà bá gànú sí máìkì wọ́n ní àwọn sẹ́ ìbẹ̀rẹ̀ ní ìbò lẹ́ ń lọ ẹ bá padà bọ̀ ìwọ àtàyà ẹ mọ̀ bọ̀ bí ẹ̀wọ̀n fẹ́ sọ̀rọ̀ mu ní bàbá ẹ mọ̀ tún fa trọ́bù ẹ jẹ́ kan ta kínní ìkóníkálukú wọn ní wọn ní agbára àtìta ẹbẹ́ NNPC ló ní bí ìjọba on behalf of ìjọba wọn níbẹ̀ ni wọ́n ní ṣùgbọ́n wọn ní agbára nínú òfin mo ní sẹ́yìn wá rò pé òfin múlẹ̀ wọ́n láwọn ó bá wọn náà tán bí owó wọ́n ní wọn lágbára láti ta NNPC ṣé wàá fẹ́ kán mọ́ náwó lọ síbẹ̀ wà lára àwọn tán sọ wípé lọ́jọ́ sí wípé bóun náà ṣe náwó rehabilitation owó maintenance tá a sì rí kó yọrí síbi kankan ìkànnà àwọn tán gbéṣẹ́ fún gan ní clean bíi ó fẹ́ tọ́ ọ́bọ̀ yìí lójú tó lóun ó tọ́ ọ́bọ̀ yìí lẹ́nu tẹ́ni tó bá tọ́ ọ́bọ̀ yìí lẹ́nu ẹ̀ gègé kí ló wá dé tẹ́ni kan mọ́ta wọ́n láwọn ò ní kan mọ́ta wọ́n ní ṣùgbọ́n táwọn sọ ni wípé wọ́n ní agbára láti tà tá ní ìwà àbọ̀n tà bóun náà sì fẹ́ tà ọ̀nà wo náà fẹ́ gbà tà kí ló dé tí bàbá Fẹ́mi Fálànà tún pe àkíyèsí Dangote sọ̀rọ̀ yìí kí ló kan Dangote ń bẹ sí bó ti ní rìfánẹ́rì tiẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé àwọn rìfánẹ́rì tán ṣẹ̀fẹ̀ táì ó já mọ́ lọ́wọ́ ṣé Dangote tún fẹ́ rà ni tó fẹ́ rà kún tiẹ̀ ni tó bá rà ṣé ìsáàpọn ló lọ rà torí wọ́n ní ẹni gbókù àparò ó gba àpọn à ń bọ̀ ń bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́ kí ló dé tí Dangote kí ló kan Dangote ń bẹ à ń bọ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá kó ń bẹ̀ tán á lọ tààràtààrà sínú stúdíò ibi tá a ti ń gbọ́ tí wọ́n sọ pé bólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró mu ní this is the Lord's prayer our Father who art in heaven hallowed be thy name thy kingdom come thy will be done on earth as it is in heaven wọ́n sá ń kà á ìgbà kan wá débi tó ló wá bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró. ayáníyàn ọ̀gá mi ẹ ti gbé báàgì kì í hàn sínú àwọn the Lord's prayer ló mọ̀ wá ní ìwà ajá ọmọ já mi ó yẹ nígbà tẹ́sí wọn lo bójúbójú fáwọn èèyàn ó ní kì í ṣe inú the Lord's prayer ló wà inú bẹ́ẹ̀lì ló wà o mo ní ọ̀dà inú bo ni the Lord's prayer wà ó ní bẹ́ẹ̀lì mo ní the same thing náà ní ẹgbà bẹ́ẹ̀. lọ́rọ̀ kan wọ́n ní napa trace ẹni tí ń sọ̀rọ̀ yìí pé òun obìnrin là ń gbọ́ yìí ṣé pásítọ̀ kan ní ń sọ̀rọ̀ yìí pé tó bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró torí ìdáríjì wá lọ́dọ̀ rẹ̀ ká lè mọ bẹ̀rù rẹ̀ àwa dúró de olúwa ọkàn wá dúró àti inú ọ̀rọ̀ rẹ̀ làwa ń ṣèrètí ju àwọn tí ń sọ́nà òwúrọ̀ lọ àwa dúró de olúwa ti sápá lórí. ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n láǹtí ìrètí kí n gbé ni mo ní àwọn náà ti sọ wọ́n ti fi religious mọ́ politics wọ́n láǹtí wà pọ̀ religious tẹ́lẹ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn ti pa wọ́n tì bí omi sanwó nítorí róòlù tán play nínú ọ̀rọ̀ Natasha wọ́n lọ jẹ́ káwọn èèyàn mọ́ ka ọ̀rọ̀ wọn sí mọ́ mo ní ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọ̀rọ̀ ń wù wọ́n sọ ọ̀rọ̀ ń gùn wọ́n fẹ́ sọ̀rọ̀ ó ká wọn lára tí Wike ń fojú wọn rí náà wá ń lọ káàkiri pé ó dáa Wike ìwọ nìkan kọ́ ni ó ní monopoly of trouble àwọn náà lè bọ̀ fa wàhálà àwọn mú bẹ̀ẹ́lẹ̀ fún wọn ṣùgbọ́n òun àǹtí yóò gòkè gbogbo àwọn tó wáyẹ kó kó kórọ̀ọ̀sì ohun wọn kó ràn wọ́n lọ́wọ́ tó rà náà láìkí wọn gbà kan nítorí nígbà tí a ti rí pé Wike náà ń dojú kọ Wike sì ní ọ̀tá tó pọ̀ tó gbẹ́ni tó bá ti ń dojú kọ Wike àwọn naturally wọ́n máa ń rí èrò tí máa ń ràn wọ́n lọ́wọ́ torí wọ́n ti mọ̀ pé bullying Wike ṣùgbọ́n àǹtí náà wọ́n fọlá jiyọ̀ wọ́n sì bí ọlọ́run wọ́n fẹ́ play role ọlọ́run nínú ayé Natasha wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Natasha torí pé wọ́n fẹ́ gba ògo pé àwọn ni màmá Natasha nígbà tá a sọ pé àwọn ọkùnrin ń dẹ́rù báyìí ẹ̀yin obìnrin náà tó fẹ́ máa dẹ́rù obìnrin ẹ̀ wá jáde ní ìsìn ẹ̀ ní ìdìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà àbí kí láriwo tẹ́ wá ń pa kiri sáwọn ọmọ Nàìjíríà ò dán lóhùn ṣé ẹ gbọ́rọ̀ àǹtí King bẹ́ẹ̀ half etí kan gbọ́ half ẹ̀ etí méjì lọ́lọ́run fún wa ká lè gbọ́ full ṣùgbọ́n half etí kan gbọ́rọ̀ wọn ká gbọ́ nǹkan fẹ́ sọ torí ẹ jẹ́ ń fún yín ní díẹ̀ nù nǹkan fẹ́ sọ just one sentence wọ́n ní ààrẹ Tinubu torí ẹ̀ ń tó bá ọ̀rọ̀ bá ń sá bọ́lọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró wọ́n ní ẹ̀ṣẹ̀ ààrẹ Tinubu pọ̀ kí ló kan ààrẹ Tinubu ní ọ̀rọ̀ yìí wọ́n ní ẹ̀ṣẹ̀ wọn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ̀ẹ́ débi wípé ṣùgbọ́n ẹyọ kan ṣoṣo tí ò yẹ kán dánú ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tán káàsì wọn lọ́rùn pé ẹyọ kan ṣoṣo tí ò yẹ kán dá ní Wike pé wọ́n ṣe install Wike mo ní tí pásítọ̀ kan ṣe sọ pásítọ̀ Anglican tó sọ wípé inú ẹ̀mí ni ààrẹ Tinubu náà ti ríran tán ti sọ àsọtẹ́lẹ̀ tí wọ́n ń wo nǹkan spiritually náà fi rí Wike wọ́n fi mú wá jẹ oyè ní FCT lẹ́yìn tẹnu àbùkù wípé ààrẹ náà sì ní Wike níjẹta wípé ó káre ó kù sẹ́ ọmọ ọ̀dọ̀ rere èyí wá ní ààrẹ Tinubu dá ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan tó burú jù náà ni wọ́n ṣe fi Wike sí ipò gómìnà ní FCT wọ́n ló wà ń pò gómìnà FCT ò ní gómìnà ó dà ń bọ̀ ń bẹ nínú àkójọpọ̀ ròyìn gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ bá kó ń bẹ̀ tán à ń lọ tààràtààrà sí ọ̀dọ̀ arákùnrin kan àwọn ọmọ Nàìjíríà dìde látànà tí Buhari ti kú tí láàrin sọ̀rọ̀ nípa ẹ̀mọ̀ ṣùgbọ́n eléyìí ìwádìí kan tí
fẹ́rẹ́ ń jogi mo rí brọ́dà mi White Lion tán náà gba hospital yẹn lọ. The clinic wọ́n ló ní the largest private clinic hospital tó wà ní UK. Wọ́n ní wọ́n ṣiṣẹ́ dálẹ̀, wọ́n ní owó ńlá làwọn tó ń lọ bẹ̀ tí wọ́n ń san. Mo wá ń wò pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé Nàìjíríà government bóyá wọ́n bá wọn ládéhùn, bóyá wọ́n sáìn kankan pọ̀ pé ẹ sáàmọ̀ gbogbo àwọn olórí wa wọ́n mọ̀ wá bẹ̀. Pé ó ṣe wá jẹ́bẹ̀ náà ni Abdulsalam lọ, orí ẹ̀ tí kò yún yọ díẹ̀ báyìí wọ́n ti discharge ẹ̀. Ibẹ̀ náà ni Buhari kú sí at the same time. Kí ló wá dé? Èló ni wọ́n ń gbà? Bó ló ṣe jẹ́? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àmọ́ àwọn arákùnrin kan bọ̀, méjì ní àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń sọ ìkan sọ̀rọ̀ bíi bìrìtìkò báyìí tonation Nàìjíríà tiẹ̀ ti kúrò lẹ́nu rẹ̀. Iṣẹ́ ìwádìí tán ṣe, ìbéèrè tán rí ìbéèrè inú hospital yẹn. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là àmú wa fún yín. Bẹ́ẹ̀ náà lápàdà sí ọ̀dọ̀ Pst Bakare amúdíẹ̀nú ọ̀rọ̀ wọn wá fún yín lánàá àṣẹ mi ò gbọ́ délẹ̀ ni. Wọ́n ní Pst Bakare sọ wípé béèrè lọ́wọ́ Buhari pé kí ló dé tó fẹ́ pa ọmọ àwọn, kí ló dé tó fẹ́ pa Sunday Igboho tó rán DSS lọ bẹ̀. Èmi ní ṣé bàbá yìí náà ṣé wọ́n dá sí ọ̀rọ̀ Yorùbá Nation ni mo ní àyà ní láàrin àwọn pásítọ̀ tó jẹ́ wípé ẹ lè mọ́ gbọ́ kan jáde ò kan sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo mọ àwọn méjì tó jẹ́ ìkan ńlá mo níta ni wọ́n. Ó ní bàbá Bakare wọ́n ṣe politics lóòótọ́, wọ́n sì fíbò. Kò dàbí àwọn tó jẹ́ wípé politician lọ ṣọ́ọ̀ṣì wọ́n rí nǹkan kan gbà ń bẹ̀ ṣùgbọ́n táwọn fẹ́ sọ̀rọ̀ síta. Ó ní bàbá ìsámọ̀ sọ̀rọ̀ mo la dúpẹ́ òótọ́ ni, ó convince mi lórí yẹn. Bá wa gba ọ̀rọ̀ wọn, bá gba ọ̀rọ̀ wọn ó kù sí àlọ́ ṣùgbọ́n bàbá yìí náà ló jáde lọ́jọ́ sí tán ní tán bá fẹ́ tún Nàìjíríà ṣe kán kó gbogbo àwọn olórí ìjọ kán kó gbogbo àwọn mo ní bàbá yìí gan-an mo ní kán kó gbogbo àwọn òótọ́ sí ni wọ́n yọ ara wọn lẹ̀. Mo ní ó dà ó convince mi tá lẹ́nu kejì. Wọ́n ní bishop lọ́tà. Mo ní bishop wọ́n sọ̀rọ̀ lóòótọ́ ṣùgbọ́n wọ́n ń la ọ̀rọ̀ mọ́lẹ̀. Mo ní bishop kò sẹ́ni tó lè gbóná wojú wọn pé wọ́n máa ta sáwọn olóṣèlú. Ṣùgbọ́n mi ò tí ì gbọ́ Yorùbá Nation lẹ́nu wọn. Wọ́n ní àyà rí kí n dá padà. Mo lówó bàbá Ìjẹ̀bú ó ní yẹ́sìkẹ́. Ó ní bishop wọ́n sọ̀rọ̀ nínú preaching gan pé wọ́n ti sọ̀rọ̀ lórí Yorùbá Nation rí. Mo ní ṣe lóòótọ́ ní tààràtààrà ni o. Wọ́n náà ti sọ́rí kí n gbà bẹ́ẹ̀ fóun lónìí kí n gba méjèèjì fóun ó dá. Mo ní yóò wà ní dárúkọ bàbá Redeem ni. Ó ní méjì ló ń dá akọ fún mi lọ́la. Àyà náà ti ń ṣe politics torí bó ṣe ń bá mi lò lẹ́nu ọjọ́ mẹ́ta ìwà politics ni ń bá mi lò mo sì ń fura sí. Ó dá o àmọ́ bẹ́ẹ̀ tí bàbá Bakare tán fi bí Buhari wípé kí ló dé tó rán DSS lọ ṣéwọ́ ló wà ń di ẹ̀. Ṣé a jẹ́ wípé àwọn olórí ẹ̀sìn tán fẹ́ jáde wá sọ̀rọ̀ a jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá Nation gbénú ọkàn wọn. A tẹ̀sí wọ́n ṣe sọ àti gbogbo nǹkan mìíràn náà tán sọ tó wúlò láàkó yìí. À ń bọ̀ lórí rẹ̀ ó interest mi gan. Bàbá kó mẹ́ta wà lọ tààràtààrà ń padà lọ sí Ìjẹ̀bú ẹ̀yìn ará Ìjẹ̀bú ẹ̀bọ̀ ibé ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n sọ nìyẹn ẹ̀bọ̀ ibé o. Kí ló ṣẹlẹ̀ lánàá? Wọ́n kàn rọra fẹnu akànrọra fẹ́ sáfẹ́fẹ́ ni akànrọra fẹnu gan ni. Wọ́n ní wàhálà ó bẹ̀rẹ̀ láàrin mùsùlùmí àti oníṣẹ̀ṣe níbi tán ti fẹ́ máa sin ọba. Mo ní kí ló dé? Wọ́n ní àwọn Òṣùgbó àwọn Ògbóni wọ́n wá bẹ̀ pé ẹ̀tọ́ àwọn ni láti sin ọba yìí. Ná mùsùlùmí bá yarí. A wà sọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀ o. Ó yẹ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìkáyanjú rẹ̀ gan-an pé ṣé kí mùsùlùmí àti kìrìsìtẹ́nì mọ́ jọba mọ́ ni torí n tó ń ṣẹlẹ̀ yóò yé mi. Kán kúkú mọ̀ wípé ẹni tó bá ń ṣẹ̀sìn ìṣẹ̀sìn ni ọmọ jẹ́. Àbẹ́ gbọ̀n láàyè wọ́n tọwọ́ bọ̀wé àbẹ́ fi wọ́n lẹ̀ kó ní kálukú sí ẹ̀sìn ẹ̀ ọjọ́ tán bá sì wàjà kó ní kálukú kó sọ bọ́n ṣe sin òun jọ bí ẹni pé bàbá yìí ti sọ bọ́n ṣe sin àwọn lẹ̀. Ṣùgbọ́n àwọn kan wá ń bi wọ́n wípé àjọ mu léréwé àjọ jẹ ní wọn mọ ìkejì torí mo máa ń gbọ́ ni pé wọ́n ti jọ jẹ wọ́n ti jọ mu sí ẹyẹ ilé wa máa ń bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ ọkú rẹ̀ kó yẹrí pé sẹ́wọ̀n sọ pé àwọn ò sáwó àbí pé sáwọn Òṣùgbó sẹ̀ ń wá bá wọn ni lójú ayé wọn ń wá. Ṣé bàbá wa fẹ́ sáwó lójú ayé wọ́n fẹ́ rè sọ̀gbẹ̀rì ní kààlẹ̀ ni. Mo lọ́rọ̀ yóò yé mi bẹ́ẹ̀ bá àdírẹ́sì ọ̀rọ̀ yìí wàhálà ó máa ṣẹlẹ̀ o àti ẹ̀gbọ́n ti kìrìsìtẹ́nì
wọn yìí sábà bẹ́yìn oníṣẹ̀ṣe fa wàhálà lórí kíni ṣùgbọ́n ẹ̀yin àti mùsùlùmí náà lè máa fa wàhálà jù. ẹ wo ti kìrìsìtẹ́nì tó tiẹ̀ lámiláàká jù tó jẹ́ tó gbòmọ̀sọ̀ ẹ wo bí bàbá yẹn ṣe fọgbọ́n ọlọ́run wọ́n ti fi yanjú ẹ̀ ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé láàrin mùsùlùmí àti oníṣẹ̀ṣe ọ̀rọ̀ wọn sì wọ̀ ju bó ṣe wọ̀ láàrin kìrìsìtẹ́nì àti ẹlọ́rọ̀ wọn wọ̀ oníṣẹ́ ó yẹ kọ́rọ̀ gbogbo wọn wọ̀ náà ni ìfẹ́ lèmi ń sọ o kì í ṣe pọ́rọ̀ wọn wọ̀ tán mọ̀ fi gbá wọn ọmọ nàìjíríà o ìfẹ́ lèmi mẹ́nu ń bá o kí ló dé tí wọn ò jẹ́ kó gun omi lórí ọ̀rọ̀ ẹ̀sìn aláàfin tó wàjà lánàá mùsùlùmí pọ́nbélé ni á aláàfin tó wà ń bẹ̀ ní ìsìn náà wọ́n ní mùsùlùmí náà ni wọ́n náà bí wọn sí wọ́n ní ṣùgbọ́n wọ́n ti di kìrìsìtẹ́nì ní Canada wọ́n padà dé ní ìsìn àti ìmọ̀ bóyá kìrìsìtẹ́nì náà fẹ́ ṣe àbí wọ́n máa padà sídìí mùsùlùmí àbí wọ́n máa kúkú tẹjú mọ́lá lára àwọn oníṣẹ̀ṣe tó ràn gangan ní Ṣàngó ayé ìgbà yìí kí ló dé àbí kán kúkú kó ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ sótọ́ kọ́ba máa lọ Mẹ́kà sótọ́ kọ́ba máa lọ Jerúsálẹ́mù sán lè lọ ṣùgbọ́n tó bá ti ń di wípé fẹ́ máa dá wàhálà lẹ̀ ta ló lẹ́tọ̀ọ́ láti sin ọba wọ́n ń jẹ ọba kí náà ń jẹ àyà rèé mọ̀ jẹ́ ńdómì tiẹ̀ kò sí tó kàn fáwọn tí ń dọ̀bálẹ̀ rèé mọ̀ jẹ́ ńdómì à ń bọ̀ ń bẹ̀ náà àkójọpọ̀ òròyìn lónìí ẹ̀yin onímọ̀ ẹ̀yin tó yeye jù àlọ́ ẹ̀yin àgbà a ní ìdìmọ̀ràn yín ó dà á ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápá àpẹja wa ya picture wa fọ́tò ayọ̀ wa ní abala Sanwó-Olé a lè pè ní news flash a lè pè ní flash news èmi wọn múra mọ́ mọ́ gara ni ẹ̀yin ìyàwó mi dà èyí ni ẹ bọ́ wájú ẹ mọ́ jẹ́ káwọn ọkùnrin yẹn jẹ mo fẹ́ mọ́ rojú yín ní sòsì ẹ ṣe ṣíìs ẹ ṣe múṣáì múṣin kẹ́ ẹ ṣe olóòṣà sínú ẹ lè fi pọ́ọ́r méjì sí àbí ká lo mẹ́rin torí ààyè ẹ jẹ́ àfi pọ́ọ́r sí kẹ́ ẹ wá àfipàkà pàkà ibà àfipàkà yín náà ní adúpẹ́ ayọ̀ láàmú fi pọ́ọ̀ tí a ní rí ìbànújẹ́ nù abala ti Sanwó-Olé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lónìí ẹjẹ́ adọ́dọ̀ Wike o níbi tí Wike ti gahun òkè tó ti ń sọ fún Ọ̀pẹ́bolò gómìnà wọn lẹ́dọ̀ wípé mọ́ wá ẹjọ́ sí Ọbaṣẹ́kì lọ́rùn sọ̀rọ̀ rẹ̀ ni sí tímọ́tímọ́ rẹ̀ ni Ọbaṣẹ́kì ló kó ń bẹ́ kí Ọ̀pẹ́bolò tó débẹ̀ PDP ni Ọbaṣẹ́kì ń ṣe Ọ̀pẹ́bolò ló gbà lọ́wọ́ rẹ̀ ló gbóyè lọ́wọ́ rẹ̀ ó sì ṣe ẹ̀wọ̀n ìní pátápátá nítorí wọ́n lọ ilé ẹjọ́ wọ́n ṣe gbogbo ẹ̀ Ọbaṣẹ́kì náà sì fi candidate lẹ̀ tó fẹ́ kó wà ń bẹ́ẹ̀ ṣùgbọ́n candidate rẹ̀ ò wọlé Supreme sẹ́ẹ̀ máa dá ogun ẹjọ́ ni kí ló wá fà tí Wike ń sọ wípé kó gbójú kó gbalé ságbójú pé kó mọ́ probe ẹ̀ níwọ̀ tó fẹ́ lé odidi Fubara tó nìkan impeach ẹ̀ ìwọ wá rí sọ fún èèyàn kan pé kó mọ́ ṣéwà àti Ọbaṣẹ́kì ṣe close ní kẹ́ ẹ bá mọ̀ wípé wẹ̀jẹ̀wẹ̀ mọ́ àárín àwọn politician yóò pọ̀ gan o béèyàn kan bá ń béèyàn kan jà tó dájú wọ́n lọ́rẹ̀ẹ́ kan tán bára wọn ṣe níbi tọ́rọ̀ wọn ti wọ̀ lóòótọ́ àwọn lè mọ bára wọn jà publicly ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ńlá tí wọ́n lè gbọ́rọ̀ sí ara wọn lẹ́nu for example bíi kí Àtìkù kó mọ bá Olódòdó jà ṣùgbọ́n nǹkan kan wà láàrin wọn nǹkan kan connection kan sì wà níbì kan bóyá business ni o bóyá wọ́n ti jọ ṣera wọn lóore rí tẹ́lẹ̀ ni o tí wọ́n fi mọ́ wò ó ṣe fúnra wọn tó fi mọ́ disappoint àwọn ọmọ Nàìjíríà pé sẹ́ńtà ní gbèsè lẹ́yìn rẹ̀ wọ́n gbèsè lẹ́yìn olóṣèlú wọ́n tanra rẹ̀ o lẹ́yìn ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já wo fídíò yẹn. They have come after you, Hafa. Did it work? It didn't work. If they have power, you won't be here. The only way that not to account say, God, I thank you. If the one with them today, any tribunal, any God of me, any Supreme Court, they have ended. They have crushed them. They can come. I want to beg you, please, independent court. It may not say all of us here, but I can tell you, please, in the name of God, I know how painful it is. Focus on your job. Because let me tell you, when you are afraid, when you are pursuing it, you pay lawyers. tí ẹ̀yin náà ń gbọ́ mentality àwọn olóṣèlú yín àwọn olórí yín tí wọ́n promise yín pé àwọn máa mólè àwọn olè tó bà Nàìjíríà jẹ́
wọ́n probe èèyàn rí nítorí wọn fẹ́ kàn probe àwọn. Ẹ wá gbogbo ohun tí ń sọ fún Ọ̀pẹ́bọlò wípé kó filẹ̀ kó yááfì ẹ̀. Ṣé Ọ̀pẹ́bọlò ní àwọn ilé iṣẹ́ ní àwọn tó fẹ́ probe sẹ̀ ní Ọbaṣẹ́kì? Ṣé báwọn ọmọ Nàìjíríà on behalf of ọmọ Nàìjíríà tó fún mandate pé àwọn yàn síbẹ̀ àwọn ará Ìdó sì ní wọ́n fagídí gbàbọ̀ lọ́wọ́ àwọn ni pé wọ́n ṣe arúmọjẹ. Ṣùgbọ́n sí excuse gidi rèé kí irú FCT minister rèé máa sọ fún gómìnà ìpínlẹ̀ kan wípé kó yááfì ẹni tó wà ń bẹ̀ pé kó má probe ẹ̀. Àìmọye nǹkan tí Ọbaṣẹ́kì sì ṣe tán lè probe ẹ̀ lé lórí. Kí ló wà nù probe tọ́wọ́ èèyàn bá ti mọ wá ní náwó lọ́ọ̀yà wọ́n waste time. Ó mean pé àwọn ará bí ò ní interest nínú kan mólè o. Wọ́n ti jẹ́ gbé nìyẹn torí tán náà bá jẹ tiwọn wọn fẹ́ kéèyàn máa lé wọn kiri. Kí Buhari sì tó kú gan, Buhari ní bóun ṣe kúrò lórí oyè kéèyàn kankan mọ́ wà àwọ́de ìhùn òun ò fẹ́ gba lẹ́tà petition tàbí probe kankan òun ò ní dá yín lóhùn o. Abẹ́ẹ̀ rí báyìí so ẹ mọ̀ retí pé wọ́n máa mólè gbogbo àṣírí tí ń tú gbogbo wípé wọ́n mólè níbi kan pàápàá jùlọ lórí ti NNPC ẹ rí wípé wọ́n ti mọ advice ààrẹ Tinubu pé ẹ yááfì Mele Kyari ẹ jẹ́ ó mọ owó tó ti wọ gbó ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà triple of money triple èèbó iná ni kásá trillions of naira billions of dollars lórí refinery kan wá ní kan fi Mele Kyari ilẹ̀. Ẹ wo orú èmi èfèlè tán mú nìsín kéèyàn kan wá ní ẹ fi èmi èfèlè ilẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ni ó equate sí ti Wike ń sọ. Wike ìsá náà ní gbogbo ọ̀nà. Ẹ gbọ́n tí Senator Ìrètí tó sọ ń pa rẹ̀ kò sí èyí tó ṣe é gbèjànú wọn ni. Ìmájì kan wá mọ̀ múrú èmi èfèlè kéèyàn kan ti sọ fáàrẹ Tinubu pé ẹ fi èmi èfèlè ilẹ̀. Sọ máa rí 753 houses tán rí gbà lọ́wọ́ rẹ̀ sọ máa rí gbà padà. Ó lè ń lo mẹ́sì ó lè tọ̀ lọ́rọ̀ àwọn olórí yín o. Wọ́n ṣetán àti mólè kankan àṣírí ìbá àtújù bẹ́ẹ̀ lọ àwọn eléyìí ò ṣetán àti mólè. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé orílẹ̀-èdè USA níbi tá a ti ń gbọ́ròyìn ayọ̀ wípé ọmọ Nàìjíríà méjì tán jẹ́ oníṣòwò ńlá wọ́n ní orúkọ wọn ti wọ ìwé iye àwọn olówó ní Amẹ́ríkà Forbes ṣùgbọ́n tó jẹ́ wípé wọn kì í ṣe ẹni tá a bí sí Amẹ́ríkà wọ́n ní immigrant ni wọ́n ti lè níwèé ìgbélú o wọ́n ti lè dúró déédéé mẹ́sẹ̀ wọ́n ti lè ránlẹ̀ o ṣùgbọ́n wọ́n ní immigrant náà bá wọlé ìtumọ̀ ẹ̀ náà ni pé kì í ṣe wípé wọ́n bí wọn sílùú yẹn. Dàtàwọ̀ àwòkọ wọn ló bá jókòó Yorùbá mo ní kí ló kọ wọn ní Báyọ̀ Ògúnlésì àti Tọ́pẹ́ Awótánà wọn náà méjèèjì náà ti fi sínú American richest immigrant in 2025 according to the latest ranking released by Forbes. Gbogbo àlàmọ̀ Forbes wọ́n ní the list feature 125 billionaires from 41 countries tí wọ́n represent 14% of all US-based billionaires collectively. Wọ́n ní wọ́n di ìdá 18% mú of the total billionaire wealth ní America. Wọ́n lọ́mọ Nàìjíríà méjì ó wà náà tó make American wealth 18% tí gbogbo billions tó wà l'America. Wọ́n ní the ranking highlights the influence of immigrant entrepreneurs in shaping major sectors of the US economy, especially technology and finance. Ọmọ Yorùbá méjì. Ogunlesi, who is recognized for his work in private equity, ranks number 77 on the list with an estimated net of $2.4 billion. Owó dé sìkìsìkì mọ́ mi. Wọ́n ní Awótọ́nà, the founder of scheduling software company Calendly, wọ́n ní is listed the 106 with a net worth of $1.4 billion. Wọ́n ní ẹ sámọ̀ pé kinní náà wà níbẹ̀ àwọn èèyàn ọ̀gá láwọn Elon Musk ọmọ South Africa ni ṣùgbọ́n ó níwèé Amẹ́ríkà. Àwọn gangan ní immigrant torí ẹ̀ ní bàrà Trump ṣe ń halẹ̀ mọ́ pé òun lè revoke citizenship ẹ̀ torí ó pledge citizenship Amẹ́ríkà ni. Kì í ṣe pé wọ́n bí sí bẹ́ẹ̀ pé ọmọ bíi ní wọ́n bí ọbẹ̀ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé alọ́mọ Yorùbá ń ṣe nǹkan ẹni òdùnmọ́ kó forí sọlẹ̀ Yorùbá ń ṣe nǹkan. Ó rà o ẹjẹ́ wá sáré dé Jẹ̀bú padà torí a sì ń bọ̀ nínú ọ̀rọ̀ ti Jẹ̀bú o lórí pé kí ló dé tíjà fẹ́ bẹ́ẹ̀lẹ̀ táwọn Òṣùgbó náà làwọn ò sin ọba tí mùsùlùmí láwọn làwọn ò sin ọba sọ́nà ní padà rèé ṣe tó yẹ kán ṣe lẹ́yìn àbí torí àwọn mùsùlùmí ló pàpà sin ọba táwọn sójà tán sì wà lẹ́yìn wọn. Ṣùgbọ́n nínú abala sáná wọlé àkànfẹ́ highlight ilé ìní níbi tá a ti ń gbọ́ pé ìdílé 4 ló máa jọba
Ijebu, wọ́n ní we have 4 royal houses and they are Jadiara being the eldest, followed by Fusengbuwa, Bubiade and Tunwase. Wọ́n ní Benikẹ́ ti mọ́ expect ẹni tí ó jẹ Awùjalẹ̀ the next. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò jẹ́ kí atẹ́gùn fẹ́ sílẹ̀ pé àwọn fẹ́ kí wọ́n ṣe gbogbo ètò káwọn mọ́m káwọn gíríìvù bàbá tó ṣe lọ tán. Àwọn ò ní fi wàdùwàdù ṣe, àwọn ò sì ní jẹ́ ó síjà mo ló tiẹ̀ dáa ẹ mọ̀jọ́ síjà wọ́n ní ṣùgbọ́n àwọn tó fẹ́ jọba yìí náà ti ń fi ẹ̀mí wọ́n ti ń fi ara hàn, wọ́n sì ti ń make known interest wọn pé ọmọ ọba gbogbo wọn. Ó kàn dàbí ìgbà tí wọ́n fẹ́ yan ọba náà ní nílẹ̀ Ísírẹ́lì tán nìkan kó gba àwọn ẹ̀gbọ́n David ò sì lé tán rí kankan wòlíì ní kò sí kankan nù wọn ó lù kú ọmọ wọn kan àbúrò ní kò tí ì mọ nǹkan kan kò dọ̀wọ́ ọ̀tún yàtọ̀ sọ̀wọ́ òsì kẹ̀kẹ́ ní yí kiri wọ́n ní ẹ sá lọ pè wá wọn kékeré ni wọ́n ti anoint David àwọn àmọ́ wẹ́ntán anoint gẹ́gẹ́ bí Awùjalẹ̀ of Ijebu la wọ́n sì ròyìn iṣẹ́ rere ibi tí bàbá tó lọ tí wọ́n gbé ṣe wọ́n ní wọ́n sínú àwọn mọ̀dàrú wọ́n sínú àwọn tó máa ta ilẹ̀ wọ́n sínú àwọn tó máa da àárín ìlú wọn lálàáfíà ni. wọ́n mi Morún Adé wọ́n ní ká wo àpẹẹrẹ rẹ̀ níbi ojúde ọba tó máa ṣe lọ́dọọdún pé táwọn ọmọ Ìjẹ̀bú ò bá gbádùn ọba wọn ní máa péjọ wá wọn sí ojúde ọba níwájú ààfin ọba pé ìfẹ́ ni ọba fi bá wọn lò mú ni ó dá Ọlọ́run ó pèsè ọba gidi fún yín ọba dáadáa tí ò ní wá wọn ṣe kíní o. ṣùgbọ́n ẹ má gbàgbé àwọn forces kan náà wà ń bẹ̀rùn tó jẹ́ wípé àkàtà wọn náà fẹ́ kó bọ́ sí bó tiẹ̀ jẹ́ wípé ìmí inú wọn lè máa pera wọn ní olórí kíní kan wọn ò ní sọ̀rọ̀ jálẹ̀ ṣùgbọ́n àwọn náà fẹ́ kó jẹ́ èèyàn àwọn kàn lè mọ ó dá wọn kò sì jọ ń bọwọ́ tẹ́lẹ̀ ẹ jẹ́ àpò mbẹ́ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ilé ìta mẹ́nubà nínú àkójọpọ̀ òròyìn. ẹ jẹ́ wá sáré dé Èkó eléyìí láàmú fi irọ́ nǹkan láàbì káde rẹ̀ lé àsìkò ní ìròyìn kan lẹ́yìn ilé ẹjá sáré dé Èkó níbi tá a ti gbọ́ wípé wọ́n ní àwọn onídàáfó àtàwọn onímọ́tò kọ̀ọ̀kan wọ́n ní wọ́n ti ń respect zebra crossing wọ́n lẹ́yìn ti lè gba orí zebra crossing wọ́n ní ẹ̀tí ẹ mọ̀ wulẹ̀ wo ọ̀tún ẹ mọ̀ wò sí ẹ mọ̀ yà sọ ọ̀tún ẹ mọ̀ yà sọ sí ilé olóró làwa ń gbà lọ wọ́n ní ẹ̀kan mọ́ lọ bẹ́ẹ̀ bá ti wà lórí zebra crossing ìbá sì ṣe lion crossing ìbá ṣe giraffe crossing wọ́n ní ẹ̀yìn ẹ̀kan jàlù títí mo ní ẹ mọ̀ dán wò ìlú èbó gan-an pẹ̀lú bọ́n ṣe máa ń respect àwọn ẹlẹ́sẹ̀ tó a máa ń wo ọ̀nà torí wèrè wà lórí ẹlòmíì o wọn ní gbọ́ ìmí ìgbáàyàn tí ó sàlọ̀ ṣùgbọ́n kámẹ́rà ni wọ́n dá wọn ìsábà gbáàyàn o ṣùgbọ́n tí mò ń sọ ni wípé jọ̀ọ́ ó lè ṣe mistake àwọn arúgbó tó yẹ kán ti gba láìsẹ̀nsì lọ́wọ́ wọ́n máa ṣe sọ́rí ni torí ò ní rí ọ ṣé ẹ ti ẹ̀wà rí ó ní kíní kan tá a mọ́ gùn bíi tó ń pè ní monopati nù scooter wọ́n máa ń rí oníkẹ̀kẹ́ ju wọ́n ṣe máa torí monopati nù scooter máa ń já wá from corner ni yóò kàn torí àwọn IKEA wọ́n tún máa tẹ fóònù níbi tó ti ń gùn lọ lórí zebra crossing tó sì jẹ́ wípé wọ́n bí onímọ́tò kankan dá wà ní sùúrù ni caution mo wá ń wò pé igbó làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wo road sign lẹ́kọ̀ọ́ ẹjẹ́ ànáwọ́ sókè ẹ̀ ń bá lọ driving school tẹ́ ń drive Nàìjíríà tàbí tẹ́ ti wà lókè òkun tẹ́ ti drive tẹ́ ti ní license Nàìjíríà driver's license ẹ̀ náwọ́ sókè kẹ́ẹ̀sì kọ́ driving school tẹ́ lọ adélu èbú lọ́pọ̀lọpọ̀ wá sẹ́wọ̀n àmọ́ sign Nàìjíríà onídàáfò dúró mo rí inú fọ́nrán tá a fẹ́ fi hàn yín onídàáfò kan dúró ṣùgbọ́n báwo dá sí fẹ́ ṣe sáwọn ọmọ Nàìjíríà lè ní sùúrù rẹ̀ lórí títì jọ o mọ̀jẹ̀ kan tàn o orí láì yẹn zebra bọ́n rí zebra kan wọn ní dúró ẹ bá ń tẹ́sí ilé agbẹ́rẹ́ jẹ́ àwò bóyá yóò ṣe é ṣe lẹ́kọ̀ọ́ tó bá fi lè múlẹ̀ lẹ́kọ̀ọ́ òfin ti bẹ̀rẹ̀ sí í múlẹ̀ Nàìjíríà nù. People don't even know that there are signs that they're supposed to obey. They just cross the road. At the end of the day, they got hit by hit and run drivers. There should be a lot of sensitization, orientation for the public so that they will be aware that there's a need to go with zebra crossing. And again, the zebra crossing, some motorists don't even know what is called zebra crossing.
So in this state, we expect that there should be orientation with commercial transporters and private owners. That's road signs are signs that are very important in our day-to-day transport system. But it's just a pity that most of the Nigerian drivers, they don't observe it. And look at this arrow indicating that this is the direction you have to. If you look at some blocks there, they created some blocks. It means probably during an event, a very serious event, they can make use of that space as a car park, temporarily, not permanent. The education needs to start from the primary schools. They are information disseminating. They are also warning. They are also guiding and directing. There are some markings that are yellow. There are some that are white. However, the most important thing there is when you have a broken lines, it means that you are permitted or you can overtake. When you have a solid line, it means that at that point, you can overtake. Because from the design geometry of that road, the road may be a bend. Overtaking on a bend is dangerous. So you have it solid at that point. When you are beyond those points, they break it broken. Light signals on a junction. wo tẹ́ ẹ bá fẹ́ gba láísẹ̀nsì bí yóò ṣe yóò làágùn tẹ́ ẹ bá ti rí bọ́n ṣe máa ń ṣe road sign láàárọ̀ tí mo jáde mo ráwọn kan tí wọ́n ti ń tẹ kíní tó fi mọ́ kíní line tán mọ́ wọ́n ti ń tún ṣe toró ti parẹ́ ẹ wo lóòrèkóòrè ni wọ́n ìjẹ́kù parẹ́ ń bi torí tán bá mú ọ wọ́n fẹ́ mú ọ lọ́wọ́ méjèèjì ni o sì gbọ́dọ̀ rí mọ̀ọ́mọ̀ rú òfin ààyè pé o ṣe mistake wá o wọ́n direct ẹ̀ padà tán bá mọ̀ pé kì í ṣe city wa ló ti wá ó ṣe mistake ni ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ ṣe mistake náà tó àìmọye àwọn míì tán máa wá láti France láti Germany tó jẹ́ wípé yóò wọ́n dà bákan fún wọn torí kì í ṣe pé bóyá rosan yàtọ̀ ṣùgbọ́n wọ́n lè ṣe mistake ní títì tán dé torí ọ̀rọ̀ Google wọ́n máa lo Google map máa fi transfer ara wọn kiri ni nídìí èyí wọ́n lè dá wọn padà àwọn aráàlú gan máa dá wọn padà pé irọ́ ibi ìlọ́gbà àwọn míì ń lo right hand kìíní tán bá débì ní ìsìn báyìí wọ́n lè lọ mọ́ gba one way so wọ́n ní bá ṣe máa dá wọn padà ṣùgbọ́n Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ wóoru bàbá yẹn ní ìsìn tó ń sọ wípé broken line ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó mọ broken line wọ́n ọmọ tó mọ continuing line tí nǹkan bá wà continua tí ò break ó lè overtake tó bá jẹ́ continua bẹ́ẹ̀ náà ni tó bá ti fẹ́ approach junction ó ti rí wípé line tó ti ń break yìí bọ̀ tẹ́lẹ̀ yóò kàn déédéé di solid ni torí yóò dé ìkórìtà kan tó ò ní lè shift ìwọ tó fẹ́ lọ sí right ó ti páànù sí right ò ní mọ́ kọ́kọ́ lọ dúró sí lane ẹlẹ́ẹ̀kẹta ó wà fẹ́ mọ́ lé gbogbo mọ́tò sẹ́gbẹ̀ẹ́ kó tó wá fẹ́ yà sọ́tún meanwhile ó sì lórí position sí road sign ṣe kókó gan ibi tí ọ̀kadà gbọ́dọ̀ gbà ibi tí oníkẹ̀kẹ́ gbọ́dọ̀ gbà àwọn highway kan wà níbí wọ́n bí ọkọ̀ gbé kẹ̀kẹ́ débẹ̀ wọ́n gbé ọkọ̀ ó bá lè múṣẹ́ ní Nàìjíríà tán bá lè sensitize àwọn èèyàn táwọn èèyàn bá lè ní sùúrù àti bẹ̀ àwọn èèyàn ó mọ̀ tẹ̀lófin. ó dára ní báyìí eléyìí láwọn ibi káde owó rẹ̀ ńlẹ́ẹ̀já dé Ogun State níbi tá àti ìròyìn tá à ń gbọ́ yìí kò fanimúrọ̀sì rárá o wọ́n ní Ogun workers begin strike over 82 billion naira pension deduction tá a lẹ ní tọ̀hún ṣé gómìnà ní aláṣẹ wo nípínlẹ̀ Ògùn ló ń tọwọ́ bọ pẹ́ńsàn àwọn èèyàn pẹ́ńsàn tí iṣẹ́ ìlàágùn wọn mọ̀ ni èmi ò gbọ́rú eléyìí rí wọ́n yìí tọwọ́ bọ pẹ́ńsàn èèyàn pẹ́ńsàn tẹ́ ẹ̀ tọwọ́ bọ̀ tẹ́ ẹ̀ tí ì san fáwọn tó ní pẹ́ńsàn ṣé bẹ́ẹ̀ máa ń yọnu owó oṣù ni ení tere èjì tere oní 35 years oní 40 years abalajọ táwọn pẹ́ńsàn ní àṣẹ máa ń lálàsì àwọn olórí yìí tán ṣèjọba lẹ́yìn lórí wọ́n burú gan-an ni o wọ́n bàlùmọ̀ wọ́n burú nìkan wọ́n bu ògiri májìn wọ́n tún tọwọ́ bọ owó pẹ́ńsàn àwọn òṣìṣẹ́ ègún ń jà wọ́n o ègún ńlá ìlàgún àwọn èèyàn wọ́n ní the organized labour in Ogun State tí wọ́n jẹ́ Nigeria Labour Congress àti Trade Union Congress and Joint Negotiating Council lọ́jọ́ Monday wọ́n ní wọ́n ti pálàṣẹ fún gbogbo òṣìṣẹ́ wípé ẹ gbọ́dọ̀ lọ sẹ́niwẹ̀ẹ́ àwọn ò gbọ́dọ̀ rí yín bí iṣẹ́ wọ́n ní nítorí wípé wọ́n rẹ̀ míì ti yí owó tó tó 82 billion naira contributory pension deduction spanning for 14 years. ṣé 35 years kọ́ ni àbí how many years ni retirement kìíní sìn pé kẹ́ tó retire àròyá tàbí allocation ó wọlé ẹ̀jẹ̀ á lo pension náà ẹ̀jẹ̀ á lò náà táwọn èèyàn contribute ìṣòwò yín for Christ's sake tí ò ń ṣòwò yín ó tọwọ́ bọ pension èèyàn bí
ilé iṣẹ́ tó bá ṣerú ẹ̀ wọ́n ti ẹ̀ bí province yẹn dá. Only this was contained in a document signed by the leadership of the NLC, TUC and JCN made available to àwọn oníròyìn. Wọ́n ní èròǹgbà wọn láti bẹ̀rẹ̀ sí yanṣẹ́lódì wọ́n ní ó bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday. Ìyẹn ní àná náà ló bẹ̀rẹ̀ báyìí o. Wọ́n ní àwọn òsì nígbà o Ogun State Pension Reform Law wọ́n ní kò gbà anybody láàyè láti tọwọ́ bọ̀wọ́ àwọn. Wọ́n ní òfin táwọn kóòtù wọ́n ló gba àwọn láàyè láti dìbò kàn sí yọ anybody indefinitely lórí owó àwọn tó bá ti ń tọwọ́ bọ̀wọ́ àwọn. Wọ́n ní nísìnyí àwọn fẹ́ mọ ẹni tó tọwọ́ bọ̀wọ́ àwọn láti 2008 bẹ́ẹ̀ mo ṣe gómìnà àwọn ìjọ àwọn òrìpọ̀ wọn yọ àní orí jù báyìí lọ ó múnú bí mi ó múnú bí mi gan àní orí jù báyìí lọ náà abala sáná wọlé o èyí ò lè gbogbo owó èèyàn lẹ́fẹ́ kó jẹ ni gbogbo aráàlú èyí tó tọ́ sí wọn ẹ̀ fún wọn èyí tó tún dálé ní tèrè èjì tèrè àjọ ní pension ẹ sì tún kó àjọ wọn àjọ alájọ kò yẹ kán bá yín mú kékeré ó jẹ́ kán bá yín mú tògùn sí ètí yẹn ti fẹ́ mọ̀ pọ̀ jù. Ó dá o ẹja wá jẹ́ ń pààyà àyà inú bí mi jẹ́ ń kọ́kọ́ lọ lo time kí n fi rest kí n mú nǹkan lé ìbínú mi lórí ìwọ wá gbé àwọn èèyàn wá débẹ̀ nínú abala comment section abala èèyàn olólùfẹ́ wa. Ẹ káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section. Mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá láfi bẹ̀rẹ̀ wọ́n ní ẹ̀wẹ̀ sódédé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ wọn kún àsẹ̀yìndé ọba wọn jọ̀wọ́ ọ̀gbẹ́ni Bobby ẹ bá mi kí dédé ọmọ Ìjẹ̀bú Rome wà nínú ìpàdé ọlọ́mọ ìlú yìí o from Mama Dollar wọn tẹ love I attended Adéọlá Odù Tókà College Ìjẹ̀bú Òde 1975 yé wọn àti ìbí mi yọ̀dà fún mọ́ mi wọ́n sẹ̀ fẹ́ mọ́ plan àti sunrun mi ni. Ó dáa kí gbogbo ọmọ Ìjẹ̀bú ẹkú lédè ti bàbá. Bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ bá mi Kẹ́hìndé Òsénì Òsáìlámà wọ́n ní Ọbásanjọ́ Nigeria is not a nation, okay? We are not one language. Nigeria is not one language. Ẹ̀yin onírọ̀ yìí eléré ibú ni gbogbo yín pátápátá ẹ̀ ní kúure tọmọtọmọ ìpèlú bá dé àìṣépè níbí o mo kàn bá yín ṣẹ́ ni o. Mọ́mí Mọ̀dínà Solomon wọ́n ní from top to bottom wọ́n sin olóògbé Buhari jẹ ní tó ní from top to bottom APC bọ́ọ̀lù yóò sì mọ ní látòkè kò já wálẹ̀ bàbá go slow ti bá tiẹ̀ lọ. Mọ́mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan gbogbo yín tẹ́ gbógun ti Ìgbòho àti gbogbo ọmọ Yorùbá ẹ ò ní lálà ẹ kò lè kọ́ ilé ìwòsàn fún wa ṣùgbọ́n ẹ̀yin lè lọ sí ìlú òyìnbó pẹ̀lú owó wa ilẹ̀ máa mú yín orí gbogbo ọmọ Nàìjíríà tí kò rí owó lọ sílé ìwòsàn máa fìyà jẹyìn ẹ̀yin ìka capital letter náà kọ ìka of Africa ìka of Nigeria. Àtìmọ́lé àdínì wọ́n ní Ọlọ́run máa gba agbára lọ́wọ́ gbogbo ẹ̀yin lérí ìwúrẹ́dẹ ẹ̀wọ̀n èpè tẹ́ ń ṣe ìyá ìṣépè ìbí oṣù wọn àtún ti ṣe ilé ìbáyìí. Ṣé bẹ́ẹ̀ ṣe rí àwọn eléré irọ́ bá mi ẹ mọ̀ ṣépè mọ́ ẹ mọ̀ ṣépè jù ó ká yín lára mo mọ̀ ṣùgbọ́n ẹ mọ̀ jà ṣépè jù. Àti pé ìyá tẹ́ dárúkọ yìí ẹ fi orí só ìyá yẹn ni kẹ́ ẹ ti lọ fún ní gbogbo ohun tó bá fẹ́ ẹ mọ̀jà kọlù wọ́n bí àìṣe tírélà ṣùgbọ́n sòwò rẹ̀ sí sọ̀rọ̀ gidi wọ́n sì láwọn kín sòwò rẹ̀ lẹ́yìn. Àti Jẹ́mílà Gbájé wọ́n ní bí gbogbo èèyàn bá gbàdúrà fún Buhari bẹ́ẹ̀ ò gbàdúrà iṣẹ́ àti ìwà búburú á tẹ̀lé dénú sàárè ẹ má wulẹ̀ dààmú ara yín tó bá ṣe dáadáa fún Nàìjíríà àbí kò ṣe dáadáa ó kù báyìí ó kù Ọlọ́run onídàájọ́ kò sí ìdájọ́ lọ́wọ́ ènìyàn kankan ṣùgbọ́n èèyàn ló fìyà jẹ ebọ́n ló lóhun ó tọ́jú àwọn èèyàn sanran níṣẹ́ síbẹ̀ ni èèyàn ló fìyà jẹ àwọn tó sì fìyà jẹ wọ́n mọ ìmọ̀lára àyà torí ẹ̀ràn ṣe ń pariwo rẹ̀ wọ́n dájọ́ lọ́run láyé o kọ́lọ́run tó dá díẹ̀ kó tó dá tiẹ̀ lọ́run. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Stella Òdèlé wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o àjọ ń ṣe ni o ẹyọ bàbá ń ta wa ó fi góòlù ṣeré gọ́ọ̀fù lẹ́kọ̀ọ́ o àwa ò lè sanwó oníbodè o in the 80s mo lọ Ìdúmọ̀tà lọ́wọ́ ẹyọ ó fẹ́ fi ọ̀pá náà mi mo bá tú ó bẹ̀rẹ̀ sí ní àrò ibà ẹyọ òun là ń jẹ́ Lagos sí àwọn tẹlọ́ọ̀sì àti ọ̀bùsẹ̀rìn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùsòótọ́ wọn ní ọjọ́ sátidé ni a máa ń ṣe ẹ̀yọ̀ pẹ̀lú inú dídùn ní ìgbà yẹn mo rántí ìgbà yẹn adùn níbo ni ìgbà yẹn wà ó ti lọ ẹ̀yin olórí tí ẹ bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ tí ẹ tún bà orílẹ̀-èdè Yorùbá jẹ́ ẹ sọ ohun gbogbo di pákáleke fùrọ̀ dán yín mo bá ń fi sí ẹ sọ ayé di àwa àlọ Yorùbá Nation of Member àwọn tẹ lọ́ọ̀fù sí àwọn mo sì rí fruit tán fi ránṣẹ́
mọ́ mi Jẹ́mílà Àgbájé ẹ tún double cross mi ń bì ẹ ní eléyìí tẹ́ ẹ sọ yẹn ní kò yé mi dáadáa ẹ fẹ́ tún sọ ó dáa wọ́n ní wàláhì kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ kò dìgbà tí ẹnìkan bá ṣépè tàbí gbàdúrà nígbà tó ń ṣe ìjọba Nàìjíríà bóyá ó pa Nàìjíríà lẹ́kún ni àbí ó pa Nàìjíríà lẹ́rìn Ọlọ́run á ṣe ìdájọ́ kálukú bó ṣe tọ́ àti bó ṣe yẹ mọ́ mi ti bá bí wípé lábẹ́ ìṣèjọba Buhari só pa ọmọ Nàìjíríà lẹ́kún àbò pa wọn lẹ́rìn kí lẹ́yìn ó sọ gbogbo wa náà la mọ̀ kínní iṣẹ́ rí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bó bá ní Ọlọ́run rínú rẹ̀ jẹ́ káwọn èèyàn náà rọ́wọ́ rẹ̀ àrínú Buhari àmọ́ intention ẹ̀ torí ní tó fẹ́ fi máa dà alágbònú ní ìsinú pé intention ẹ̀ dáa pé ṣùgbọ́n ìgbà tó débẹ̀ ó já lọ́wọ́ ó já lójú ṣùgbọ́n àwọn òrínú ẹ̀ àfẹ́ mọ́nú ẹ̀ olúwa la ní arínú ròde olùmọ̀ràn ọkàn ọwọ́ rẹ̀ funfun nẹ́nẹ́ lọ́dọ̀ tí bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace Olùsọ̀tàn wọ́n ní Muhammed Buhari ti kú láti 2017 ó wà nínú Google. Mọ́mí ẹ mọ̀jẹ̀ àgbàgbé àwọn èèyàn ní ń kọ nǹkan sórí Google ó gbóǹtẹ́ ẹ bá search fún ọmọ èèyàn ló kọ́ o àti machine. ṣùgbọ́n nǹkan kan lórí ọ̀rọ̀ Buhari náà ni wípé ńgbà yẹn ẹni tó jẹ́ queen ní UK ó kí Nàìjíríà ní condolence kínní wípé wọ́n kú ti Buhari ńgbà yẹn ìyẹn gangan ni conviction táwọn èèyàn ní n tó mú queen ṣé wọ́n wà ní queen ṣe mistake ni nígbà ó jẹ́ pé bẹ́ẹ̀ ló kú sí ṣùgbọ́n eléyìí tó wá kú gangan ní ìsìn àmọ́ gbọ́ tí prince tó wà ń bẹ ní ìsìn àbí prince king jàre gbọ́ kí king tó wà ń bẹ ní ìsìn kan kí Nàìjíríà kan àbọ̀ ti kí Nàìjíríà ni wọ́n lè mọ̀ fẹ́ kí wọ́n lẹ́ẹ̀mejì o ọ̀rọ̀ pèsè jẹ́ atútibẹ̀ yẹn wo ni o torí pápápá ló yẹ kí ìjọba UK bí queen ṣe lọ́jọ́ sí nígbà tó gbọ́ pé Buhari kú táwọn èèyàn wá ń yí tán ni sí àwọn tó wá lọ sọ fún queen gbà yẹn náà ṣe mistake àbí hospital yẹn ló ṣe mistake ìyẹn gangan làwọn èèyàn dìmú tá a bá ní ká wo ogun táwọn èèyàn ń gbé káàkiri kò sọ pé Buhari kú nígbà náà ṣùgbọ́n pẹ̀lú queen tó send the condolence visit ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé Buhari ti kú lóòótọ́. ó dẹ̀ ṣe mọ̀ mí ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Joseph Aláwìyé wọn ní obì àti àyà inú yín yóò máa dùn lágbára ẹlẹ́dàá mò ń kọrin mò ń jó àmì o inú tí inú ó dùn kàkálẹ̀ orin ẹ̀yọ̀ bàbá mi ń gbé ẹ̀yọ̀ bájù láyé ní Ṣómólú kí lẹ́dún gbé owó lẹ́dún gbé kí ló fi ṣe aṣọ ló fi ra ẹ̀dùn jalè ò burú yèyé ọlọ́mọ ó yá oko ní tikún ilẹ̀ ní tẹ̀pà èyí máa ṣí wọn láyà obìnrin dùgbẹ̀dùgbẹ̀ àtàwo àtọ̀gbẹ̀rì wọ́n ń kọ́ lálálálá lóde tó ṣùgbọ́ báwo bá yọjú ọ̀kẹ́rì akọ́gbẹ̀rì lẹ́sẹ̀ èmi gangan ni ẹ̀mí àrìngìnì wọ́jà egun lé ní mí n ò sẹ́ni àpá lójú àfin lé ní mí n ò sẹ́ni àdìláyà èmi àbíjú ọjà wọn arìnpẹ̀ẹ́dẹ́kẹ́ ọ̀gbun ọjà wọn apá ṣíọṣíọ ní ẹrù àfíjú ọ̀lẹ́ ilé tí mo wọ̀ ó dìlé owó ọ̀nà tí mo rìn ó dọ̀nà ọ̀la àpótí tí mo fi jókòó ó dàkún lẹ́bọ̀ èrò tí ń rèkó tí ń lọ Ṣómólú tí ń lọ Bájúláyé tí ń lọ Kòyí gbogbo èrò tí ń lọ Bàdágìrì gbogbo èrò tí ń lọ Bàrígà tí ń lọ Làjẹ gbogbo èyí tí ń lọ sí Kòdú gbogbo òrò tí ń lọ sí Láfíàjì ewé tí ń lọ sí Sàlẹ̀ Èkó ọ̀gbun Èkó ẹ̀bọmi sùúrù iwájú àgbẹ̀ ni bọ̀dá wà síù ó yẹ kẹ́ ẹ ti mọ̀ tipẹ́ wọ́n ti kó ònú mùsùlùmí ìkọrin awo mọ́mí ẹyẹ fàmì sí rìn ẹjẹ́ àtẹ̀wájú mọ́mí Fúnmilọ́lá Bello wọn ní Ọ̀gbẹ́ni Bobby Ìbà oníròyìn ayọ̀ àánú Olúwa kò ní fi gbogbo wa sílẹ̀ àmì Olúwa wà pẹ̀lú àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti CSI àti gbogbo àwọn ọmọ Yorùbá tata ẹ̀kẹ́ àyà náà gbọ́n kíyìn o. àtìmọ́ mi tá a kàlítò Àbíkẹ́ wọ́n ní ọ̀rọ̀ gangan ní ọ̀rọ̀ ilé ayé o ohun tó kọjú sẹ́nìkan ẹ̀ ló kọ sẹ́lòmíràn o òun lọ̀rọ̀ Buhari náà láì wàlé rọ̀jì o wọ́n ní kọ́lọ̀ ń bá wọn forí jìn wọ́n ní gbèsè lọ́rọ̀ ikú gbogbo everybody ló jẹ́ gbèsè from California ẹ̀ṣẹ̀ṣẹ̀ yọ̀ọ̀dà fún ìmọ̀ mi bẹ́ẹ̀ náà ni adọ́dọ̀ Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní láyé onírọ́ láyé ń parọ́ láyé ó yá mo jẹ́ ń jẹ̀bi láyé ó mo jẹ́ ń jẹ̀bi láyé ó mo jẹ́ èyí ti yí sórin mi o àti dọ́dọ̀ bá mi Emmanuel Oyèbámijí wọn ní Fúrádé Nùnù ẹ ṣe tí mò ń gbìyànjú àti rántí lánàá nìyẹn
At Kenny Owolabi Woni Bobby, what we ain't talking about was that it was NSAS, Yoruba Nation, that campaigned against PBAT. That was the reason Ajaokuta Mamumi won Lagos, because all Igbo cast their vote for him, while some Yoruba don't bother to cast them votes. At mọ́mí mo ní Sọlá Ramon, wọ́n ní Láíláí Mohammed, àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ kù balẹ̀ lọ. Wọ́n ti wọlé bí ọbẹ̀ saucepan, Buhari Boko Haram, Buhari terrorist, Buhari kidnapper, ẹ̀kú iṣẹ́ jàre Ọ̀gbẹ́ni Bobby àti Aya Yorùbá Nation going back. I love ìran mi, wọ́n tẹ lọ́wọ́ sí àti nǹkan panu. Àti Olúwọlé Àníkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ Àníkẹ́ mi dáadáa. Wọ́n ní a kú aráfẹ́ra kú ọba Àwùjalẹ̀ of Ijebu land. Fúra ní orúkọ nǹkan tí ẹ fẹ́. Àti mo fẹ́ sọ nú ètò lánàá fúra dè nínú ẹ sí wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu Yorùbá Nation no going back. Fúra gan-an fi ránṣẹ́ sí ayé o ẹja mọ̀ mú fúra lọ. bẹ́ẹ̀ ni ẹja dé ọ̀dọ̀ mọ́ mi Yẹmí Ige ẹlẹ́ẹ̀mú fúra oúnjẹ Fúlàní wọ́n bú sẹ́yìn wọ́n ní ọ̀rọ̀ burúkú ò ṣe é rẹ́rìn o mo ti fẹ́ tọ̀ bàrà kí ló dé ẹ̀rín náà ni Ọ̀gbẹ́ni Bobby yẹ ẹ̀ ní ìfẹ́ nípa mi ó ga o wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Dolapo Akins, one year, Mr. Obi, Wike is out of his mind. Yeah, German, very selfish. Who is the next president? Because I still don't believe we have a president. Ireo, my brother, much love. Yoruba Nation going back. Dolly from Dallas, Texas. Dolly from Dallas. Dolly from Dallas. Mọ́mí Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi mo jẹ́ Mọ́mí Nix Elegance wọ́n ní ọ̀rọ̀ òdùn lẹ́nu ìyá àjẹ́ tó fi gbogbo àwọn mọ́mí lè bá tó fi ọmọ obìnrin ẹyẹ ń yí lọ ẹyẹ àwọn ò dárúkọ ṣùgbọ́n nígbà tí mọ̀lẹ́bí ìnàkí náà wà níbẹ̀ àwọn ni wọ́n ta gbogbo ẹ̀tọ́ Yorùbá fún Fúlàní ta ni ìkìnàkí tẹ́ ń sọ. Ibi tí Yorùbá wà lónìí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọwọ́ wọn ló ti wá ṣèṣe ọmọ jọ Ìgbò lẹ́ ń bá wí. Wọ́n ní báwọn náà bá kúre wọn ò ní súnre o dandan ní Yorùbá Nation wọ́n tẹ lọ́ọ̀bù sí ẹ̀ sì jìyàn kúná olùkókó kàmẹ́ntẹ́ ń bá wí. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lápéjú Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan ibà kanjú abẹníkọ Ọlọ́run ọba yóò máa fún yín ní okun àti agbára àmì o fún iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe o èmi ń gbádùn yín èmi náà ń gbádùn yín ìròyìn tí kò ṣe má gbọ́ lójoojúmọ́ Yorùbá Nation gbogbo àwọn tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu from Chicago. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan ẹ kú ètò ìbámúlòdùn wọ́n mi yóò dáa fún yín bá mi sì ni yóò dáa fún yín èyí tó bá jẹ́ ẹnu méjèèjì. Àti Mákànjọ́ Ọlá Anífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ìròyìn ó dùn ó lárinrin a kì í rántí tẹ láìkì mọ́ ẹ máa rán wa létí àtàyà mo kí ẹ o Yorùbá Nation ló ń gbé bá ó dùn mọ́ yẹn ìrántí tẹ láìkì bí àbá wa tẹ láìkì àwọn èèyàn ò ní rí ara tí fi YouTube mọ́ wò nù ẹ máa rántí tẹ láìkì o ó yẹ lọ tẹ láìkì báyìí wo èèyàn mo fún yín ìṣẹ́jú kan. Ó dà kó sáàyè mọ́ mi Morohun Adébọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling teen bàbá dáadáa ní Àwùjalẹ̀ o ká mú ti ẹ̀gàn kúrò ẹ jẹ́ kí àwo tójúde ọba ìyẹn ká fi ṣàpẹẹrẹ pé bí kábíyèsí ò bá dára àwọn ọmọ ìlú a máa sá fún wọn ni o òótọ́ ọ̀rọ̀ wọ́n fà mọ́ra. Bẹ́ẹ̀ náà ni at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní a ní ebi ×2 èmi mo fi ×2 sí o ló máa pa àwọn òpònú tó ń tẹ̀lé àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà. At Màámi ogun díẹ̀ ẹ̀jẹ̀ àwòrán tá a máa kàdé wọ́n ní ibà àrídùnnú ibà àfipákà àyá wọ́n ní gba ọ̀rẹ́ rẹ̀ Trump nímọ̀ràn wípé láti 20 million barrels wá sí 17 million barrels lẹ́yìn èyí kó wá dáwọ́ epo rírà dúró ìnira yìí á pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn Fúlàní alápámásíṣẹ́ yóò tètè padà sí sáà pé Trump dáwọ́ epo dúró kọ́wọ́ lè bọ̀n Nàìjíríà orísun wọn Haúsá dúró sílẹ̀ Haúsá Ìgbò àdúró sílẹ̀ bàbá wọn àwọn ọmọ aládé àgbà òmìnira Yorùbá Nation wa àyà ní kíákíá bá iye kan rẹ̀ Trump sọ̀rọ̀ kì í ṣe kọ́mẹ̀ntì ni mọ́ mi ìkọ́ o poem náà kọ́ ó dùn mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni at Hope Alive with Evangelist olóbìnrin mọ́ mi ìyá Jésù wọ́n rò pé kí ni mo fẹ́ sọ anticipation. Wọ́n ní lost to the entire nation call lost to heaven ní ọ̀rọ̀ Babásanjọ́ ọmọjọ Ìgbò náà ń sọ pé ara wọn ni wọ́n lọ́ọ̀sì fúnra wọn. Bẹ́ẹ̀ náà ni at White Team wọ́n ní unfortunately most of the doctors, nurses and nurse assistants attending to folks like Buhari in UK will be Nigerians who eloped from the cruelty from the cruelty and corruption of Nigerian leaders who are constant patients in the UK. Bẹ́ẹ̀ ni ọmọ Nàìjíríà náà ní tọ́jú wọn lọ. Bẹ́ẹ̀ náà ni at Fikayo
O Victor àbí Vikayo Victor mo tún fi hó sí wọ́n ní ìbá ìṣọ̀kan ẹkú ìgbéwà débẹ̀ o mo ń gbádùn ìròyìn àgbáyé yìí ẹkú iṣẹ́ ọpọlọ ọjọ́ ọ̀la ṣé àrùn ọjọ́ ọ̀la bí abẹ́ẹ̀ rí ntọ́jọ́ ọ̀la fi Peter Rufai ṣe ó dùn mí gan-an wọ́n ní olórí ìjọ ilé ìgbìmọ̀ asòfin ẹ̀ka ìdájọ́ àti agbófinró ẹ̀rù ọjọ́ ọ̀la wọn rò ó wọ́n tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu sí ire o wọ́n ti jọjọ́ ọ̀la àwọn ọmọ máyé bẹ́ẹ̀ náà ni at Holy Gibbs wọ́n ní brother Wasiu báwo the next Awujale will come from the late Subomi Balogun side wọ́n sá ní ìdílé mẹ́rin níjọba. At Mommy Mabel Akinbobola, when we are sure of this, those people following Aregbesola will equally be the ones that will be out for Obasa. These politicians are bad. They stab them, then give them 5,000 to enable them follow them. No election in Nigeria but selection. But since you want to Mọ́mí Elizabeth Oníyà Mọ́mí Lùjẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbá wóró sí wóró ibà ẹ̀yọ̀ ẹ̀kú ẹ̀yìn president àti kábíyèsí o akí gbogbo ọmọ Ìjẹ̀bú ní ìkànnì yìí o wọ́n ní interesting news Bobby ria wọ́n tẹ love sí mi from Dallas, Texas. At Rosemary Fabumuyi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby o true talk about our fruits vegetables all compared with the ones abroad is tasteless bẹ́ẹ̀ni wọ́n ní ilé nílé ń jẹ́ o Yorùbá nation going out tell us ẹkú iṣẹ́ Ọlọ́run agbéwa délé o àmì o. mo ti dọ́dọ̀ mọ́ mi Pst Bakare mo máa jókòó tí wọ́n lọ́rùn ni wọ́n ní the average Nigerian cannot afford to go to London, Germany or France for medical attention. If the government built good and functioning hospitals, all the money for foreign medical treatment will stay in Nigeria. Bobby thanks a million. Entertaining news. wọ́n tẹ lọ́wọ́ alárànbarà mi sí mi flower mẹ́rin ni kì í dín wọ́n ju kíìsì sí èmi náà jù sí ẹ̀hán ìwọ̀n ó yá ẹja lọ sọ́dọ̀ mọ́ mi Tóyìn Adéoyè wọn ò rí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sálàáfíà lẹ́wà wọ́n ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Ìjẹ̀bú alárẹ̀ ní wọ́n ní ẹkú aráfẹ́rakù ti bàbá wa Àwùjalè Ọlọ́run yóò jẹ́ kí ọdún jìnnà síra wọn àmì o may so rest in perfect peace of God amen. At Ọlásànlóhùn ẹ wọ́n bínú ẹ ti kọ́pọ̀ ju mọ́sàrólúwa ń bẹ̀ wọ́n ní fúra ni Buhari máa ń mú. Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Yorùbá nation going back together we move. wọ́n mi Victoria Bàdéjọ wọ́n ní happy Monday to you ibà ìkéde Yorùbá nation káfàtà kú àṣẹ̀yìndé Àwùjalè of Ìjẹ̀bú Òde o kí Tinubu fi ìkọ́gbọ́n kó tètè fọ́ sí Yorùbá nation kí ó tó bọ́ sórí fún ikú ti di méjì kọ́bọ̀ Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n fi flower dá láàrin bó ṣe wá di méjì kọ́bọ̀ tí òun àwọn oníbọn rà ń bẹ̀ báyìí. àtẹ́sítà dada wọ́n ní bàbá yìí Abdulsalam ló ní Ìgbòho kò ní í gba kọ́bọ̀ nínú owó tí àwọn adájọ́ ní kí wọ́n fún Ìgbòho nígbà tí wọ́n lọ fọ́ ilé rẹ̀ Ọlọ́run ló máa ṣe ìdájọ́ gbogbo wọn bí wọ́n ti ṣe ìjọba orílẹ̀-èdè wọ́n sọ ara wọn di Ọlọ́run kékeré pẹ̀lú agbára ọ̀dájú ìkà Ọlọ́run ó ń gbogbo wọn. Àtàkìyẹmí òní wọ́n ní ó Bobby ikú sẹ́jàre ó lè ní gbogbo wọn ọmọ àlè ní wọ́n ìgbà tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ará ìlú ni wọ́n ń kó èrò lẹ́yìn tí wọ́n bá ti gbà tán ní rí wọn mọ́ gbogbo ènìyàn ní ọ̀rẹ́ wọn báyìí ẹ jẹ́ kí wọ́n wọlé tán wọ́n á máa bẹ̀rù àwọn olè àwọn ọ̀tá Ọlọ́run wọn ò ní kúure gbàgbé wọn pátápátá mo kí gbogbo ilé kápàdé láyọ̀ ní Akínyẹmí from Kansas City USA ó tọ́lẹ́sọ̀ àwọn tí wọ́n ń kó tẹ̀lé ní ìsìn tán wo àárín wọn bí èrò àwọn náà máa sá fún tán máa ń jí àwọn gbé lọ́la tán bá ti dórí oyè mọ́ mi mẹ́rin ọ̀dún ní ìmórí yín o wọn ò fojú tẹ́ńbẹ́lú yín o wọ́n ní ó bí tèmi nìkan ibà amúlùdùn ibà gbé wa débẹ̀ mú kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ kú ilédè ẹni eré tó lọ bàbá wa Àwùjalè bàbá aláfẹ́ bàbá olódodo wọn ò gba ìgbàkúgbà lọ́dọ̀ àwọn olóṣèlú true father of integrity ọ̀run rẹ̀ rẹ̀ o bàbá wa Yorùbá nation going back àyà mo kí yín wọn tẹ love sí àti nǹkan panu. Mọ́ọ̀mí Riskat mo tún ti rọ́wọ́ yín yọ̀ọ̀dà fún yín iná ò ní tán owó yín o àbùdí ń tolókun àbùdí ń tọlọ́sà bẹ́ẹ̀ ṣe wá ń rántí àyà tẹ́ ẹ̀ ń fa àyà ní nǹkan yìí Ọlọ́run ó bá ń fún yín ní nǹkan ẹ̀bùn ńlá yóò bá dì fún yín nínú oṣù kóṣù tó lọ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you mightily for these Peter's videos Peter Rufai you show on this program amen I was seriously touched to see the video he was my first cousin
we saw last now, only God know when, as I left the country, barely 2 months or so after we met. I can't believe it. I was just told that Otiku after a brief illness. May his soul rest in perfect peace. Mọ́mí Rísíkà Tàdígún ní bá Paul. President ìsà ìṣẹ́ ló pọ̀ bẹ́ẹ̀ bá ti ráwọn ìyàtọ̀ ní president ìsà mo wá o. Ẹ ti mọ̀ pé ẹnu sẹ́nà wà. Ọwọ́ kún ní o, plenty love. Bàbá mi wọ́n tẹ love sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìran ọ̀gẹ̀dẹ̀ ìsunkún àti ìdẹ̀ ara ò ní wá o, kò ní kankan nù wá. Bẹ́ẹ̀ náà ni mọ́mí àbí akínṣe mọ́yìn wọn ní Ọ̀gbẹ́ni Bobby orin ẹ̀yọ̀ ní ìsàlẹ̀ Èkó ní ti alẹ́ yìí káàríjàre ènìyàn mi kódà ire náà ti di ọmọ Èkó pẹ̀lú gbogbo àdúgbò tí ó dárúkọ wọ̀nyí o àbẹ́ẹ̀rí nǹkan mọ́ mi bóyá fúra ni ọ̀pẹ Buhari ń jẹ tàbí kí ni ó ń jẹ àwọn masisi adéòkúta mọ́ ẹrù ẹni tí ó fúyẹ́ adéòkúta mẹ́rù ẹ̀ ń fúyẹ́ mo tún sọ wọ́n bú sẹ́rìn wọ́n ní mo gbà fún ẹ jèrè Bobrisky mọ́ọ̀mí yóò dá fún yín bẹ́ẹ̀ náà ni a ti dé ọ̀dọ̀ mọ́ọ̀mí Sadélótò olórí Sadélótò wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní o àtúbọ̀tán gbogbo àwọn ààrẹ Nàìjíríà kò ní sun gbogbo wọn lẹ́kọ̀ọ́ àṣẹ Èdùmàrè freedom for CSI usa is not a criminal Yorùbá nation going back àyàkú iṣẹ́ o ire o wọn tẹ̀lé ọ̀síà wọ́n fi nǹkan panu ránṣẹ́ wọ́n sọ̀wọ́ méjì bíi ìtawó lọ́wọ́. Dan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Báyọ̀ ìtìjú ńlá gbà ní kí wọ́n má lè kọ́ hospital wọ́n lè kọ́ hospital nígbà tí àwọn UK ti mú wọn lẹ́rú kán sáà máa náwó sí ìlú wọn akọ aráfẹ́rakù ti ọba Òjàlẹ̀ from USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní may the soul of our beloved Òjàlẹ̀ of Ijebu land aláìlúwà ọba Síkírù Adétọ̀nà rest in perfect peace irinwó àjànàkú ó sùn bí òkè àwọn ọmọ Ìjẹ̀bú dédé kó àsẹ̀yìndé o àwa náà àkìyín kó àsẹ̀yìndé o. Mọ́ọ̀mí Àárín Adé wọ́n ní hello Mr. Bobby Uganda lawmaker General Muhammad Ali has been nominated for re-election. He is 86 years old and has served in government for 56 years. Ẹ kú ìṣàbẹ̀rí nǹkan bá mọ́ọ̀mí ìyá Jésù gan kọ abba ẹjọ́ mọ́ọ̀mí Sọlá Òdùmọ́sù dá ẹ̀yọ̀jú kẹ̀tì ẹ̀ sí present. Bá mi Abẹ́ Ayélọ́jà wọ́n ní in fact Obi when you sing that your song yesterday I was singing I'm 59 I did for 10 years straight when I was young thanks for the remembrance wow wọ́n mọ̀ ṣàlẹ̀ Èkó pọ̀ bí wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí o láti appreciate wa ẹ já wa lọ tààràtà rásọ̀dọ̀ Fọlákẹ́ with Heart Angels mọ̀ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn onísọkúsọ àwọn Solo Makinde ẹ jẹ́ kí wọ́n máa sọ lọ ṣé wọn kò sí láyé nígbà tí Buhari rán àwọn sójà lọ pa Ìgbòho níbi tí tán fẹ́ pé kan lọ pa wọn pàbó níbi tí orí gbé kó Ìgbòho yọ kí wọ́n tó pa ọ̀rẹ́ rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ ṣé wọ́n sọ nǹkan kan pẹ̀lú rẹ̀ láti ìgbà náà àwa kò fi kú yọ Buhari o gbogbo wa ládágbára ẹ̀kọ́ ṣùgbọ́n iṣẹ́ owó oníkálukú yóò jábọ̀ fún Ọlọ́run ó dẹ̀ já dọ́dọ̀ at umoreli mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ wa akó àsẹ̀yìndé bàbá wa Àwùjalẹ̀ kí ẹ máa múra sílẹ̀ nítorí ẹ̀yin ni a máa fi jẹ ọba Ìjẹ̀bú Òde ẹ fẹ́ káwọn ọmọ Ìjẹ̀bú bínú impatient Buhari sí ẹ rí ohun tí ìyàwó Buhari sọ ni pé ọkọ tòun ti kú ní 1917 àbí 2017 lẹ́fẹ̀ẹ́ kọ wípé Jubril Sudan ni ó kú ní ọjọ́ Sunday pé àwọn olóṣèlú Nàìjíríà ń tàn wá jẹ ni àwọn tí wọ́n takú sí Nàìjíríà kí wọ́n túbọ̀ takú ojú wọn ni àwa máa gba òmìnira Yorùbá nation going back. At secure fast food wọ́n ní you are too good Ọlọ́run good o I always laugh when I'm hearing your news you are too much from USA mo dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. At Jesus is Lord wọ́n ní bàbá wa Tinubu ẹjọ́ ṣàìṣe àtúnṣe àwa ń gbàdúrà fún yín o Bíbélì wípé kí a máa gbàdúrà fún àwọn olórí wa ṣùgbọ́n àwọn adviser yín ló ń tì yín Buhari ó ti lọ ó ti bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run àwa tó kù kí a ṣe àtúnṣe o. Lóòótọ́ ni Ọlọ́run ní a máa gbàdúrà fún àwọn olórí wa lóòótọ́ o ṣùgbọ́n so specify irú àdúrà tó ní a máa gbà fún wọn. Ẹ mọ̀ pé inú àdúrà náà wọ́n máa fi hàn rí ìgún wà nú àdúrà ìgún wà nú àdúrà o ìbùkún wà ń bẹ méjì lọ́lọ́run dálé ayé wọ́n lè fi hàn rí nínú àdúrà èèyàn máa àìbí gbé Jésù fi igi rè tó fi rí wípé èso òsì lórí tiẹ̀ ó yá ó ní ṣèso mọ́ àdúrà ló gbà ó sì ṣẹ bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run bá ní àwọn ìgbàdúrà fáwọn olórí wa kò specify bóyá ká bùkún fún wọn ni àbí ká fi wọ́n rí iṣẹ́ ọwọ́ wọn ni ó dìfà irú àdúrà tá a gbà fún wọn. Olórí kan ò lè máa pa àwọn aráàlú kó máa wòran káwa máa gbàdúrà àbùkù fún pé kò ń yé irọ́ o kò ní í yé o àfi kó jáwọ́ nu sẹ́bi kó náà rè máa gbirúgbìn yè kó lè ká iye
gbogbo irúgbìn tá a bá gbà láàkà. Bẹ́ẹ̀ náà ni Àdọ́lápọ̀ Hikins wọ́n ní I thank God for my marriage, today is my wedding anniversary 25 years ire o. Bá yín yọ̀ congratulations o bàbá wa secure fast easy wọ́n ti bá yín yọ̀ gbolé náà bá yín yọ̀ o àtún bá yín ṣẹ̀mí happy anniversary. Náà ni mọ́mí Abubakar Fatima wọ́n ní sir I don't know how I can send you assistance sticker lórí YouTube. I have tried enough but it's not click. Mọ́mí àdúrà ìsọdàdúrà ọ̀rọ̀ owó ẹ wo ẹ wọ́n dára yín láàmú jàre. Káàdì Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́, ẹni tó bá ní UBA àti Providence card nìkan ló lè ra kinní láti Nàìjíríà. GTB ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ wọn ní òṣìṣẹ́ ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ owó ẹ mọ̀ pé àwọn gómìnà wọn wà reluctant. Ẹ sọ́dàdúà ẹ fa energy yẹn fi sọ́dàdúà ẹ àdúrà nígbà kì í ṣagbára o yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe àfojúdi o kì í ṣàfojúdi rárá ṣùgbọ́n àdúrà pé mi ẹ sọ́dàdúà. Ó dáa ẹ káàbọ̀ padà sáàyà sẹ́yìn dáadáa inú mi ti rọ̀ mo ti mú nǹkan lé wẹ́ẹ̀ iná ìwà nǹkan tẹ́ mu bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan jíjẹ sí kẹ́ mọ́ sọ̀rọ̀ àdìjà kí mi wá mọ́ gbé yín débẹ̀ bọ́ bá dilẹ̀ bá pín kókálé kókákọ́ ẹ mọ́ gbàgbé like tá a ti jọ fẹnu kò báyìí o ó ti di law o àti sign executive order ni o ẹ mọ́ tẹ̀ like. Ó dáa àyà náà ló ń tẹ̀ like alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àkọjá ìwé wa níròyìn tó ní ó náà ní ti táyẹ̀ bá yọ ẹ mọ́ bá pín kókálé kókákọ́ tí Natasha là á fi bẹ̀rẹ̀ àní fi sẹ́yìn ó ń ká wa lára. Wọ́n ní Natasha ti da ìgbésẹ̀ Akpabio tó jẹ́ senate president orílẹ̀-èdè Nàìjíríà ó ti dànù láti gbé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn láti gbé lòdì sí ẹjọ́ tí adájọ́ Binta Ìyákò dá nílé ẹjọ́ Federal High Court pé kí ilé ìgbìmọ̀ asòfin dá amòfin Natasha padà ní pápápá láì fàákó ṣòfò wípé jókì wọ́n ti wá expensive jù pé kí ló dé ẹ fẹ́ suspend ọmọ ilé ìgbìmọ̀ asòfin fóṣù 6 wọ́n ní kò bófin mu. Àyà ní ọ̀gá mi èmi lérò wípé wọ́n ní ilé ẹjọ́ ò sọ bẹ́ẹ̀ ni mo ní wọ́n ń tanra wọn ni bẹ́ẹ̀ bá ti fẹ́ lulẹ̀ ni mo wá àtàmọ́ ilé ẹjọ́ advice àwọn ni ilé ẹjọ́ gbà wọ́n mọ̀ràn ni wọ́n sọ pé kẹ́ lọ dá padà ẹ ṣe wá gbẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn kalẹ̀. Bàbá wa kan sì sọ pé ilé Akpabio fẹ́ gbé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kalẹ̀ láti jẹ́ kí ọ̀rọ̀ ìgùn ṣùgbọ́n tanra rẹ̀ nítorí èní náà ṣe gbé ẹjọ́ yẹn ìní gan náà ṣe lọ ilé ẹjọ́ mo sì jẹ́rìí Natasha kò ní gbàwé ìpẹ̀jọ́ kankan lọ́wọ́ yóò ti resume ó ti ẹ̀ gbọ́dọ̀ resume náà wọ́n bá wá ṣẹjọ́ yóò ṣẹjọ́ gẹ́gẹ́ bí senator ni kánjọ wá máa fàgùn ṣùgbọ́n pé ẹ fi ẹjọ́ ilé ìdílé rẹ̀ ẹ̀ ń tanra yín ni. Mo sì rántí àwọn agbẹjọ́rò Akpabio náà tán ní àwọn ò dúró obtuse kìíní kan ní tán pè lóko kan tán jẹ́rìí ara wọn. Àwọn ò dúró de CTC ẹ ti wá rí CTC ní ìsìn ẹ wá ń sáré lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Akpabio wọ́n ló ti gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ lẹ́yìn lọ́jọ́ 14 oṣù yìí ìyẹn àná òde yìí wọ́n ti mọ̀ pé òní ni Natasha máa padà on the 15 ìní gangan sílé ìgbìmọ̀ asòfin ṣùgbọ́n aṣọ òbọ̀mọ́ yẹ mọ́ o ṣùgbọ́n aṣọ òbọ̀mọ́ yẹ Akpabio mọ́ o ọmọ yẹ rẹ̀ ti rìn owó ọjà. Wọ́n ní gbogbo ọgbọ́n tí bọ́dá Akpabio ń dá láti gbọ̀nà ẹ̀bùrú wọn ní gbogbo ẹ̀ òfúrútù fẹ́ tẹ̀ ní já sí wọ́n ló kàn ń ṣe mistake lórí ara wọn ní mistake upon mistake. Wọ́n ní kó tètè kó wọ ẹ̀yìn rẹ̀ wò wọ́n ní kó tètè ṣàtúnṣe o kó tó pẹ́ jù o. Wọ́n ní agbọ̀n rẹ̀ máa tó kún yóò kórè oko àìníwà tó ń gbìn láìpẹ́ o. Wọ́n ní ilé ẹjọ́ ní ìgbésẹ̀ rẹ̀ wá excessive ó ní rárá ó lóun ò gbà pé ṣé n tó ń sọ fún wọn ni pé àwọn làwọn ń ṣòfin àwọn jófin lọ. Akpabio wọ́n ní ó ń rọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn pé kó gbá ìdájọ́ adájọ́ Binta Ìyákò sẹ́gbẹ́ kan nínú àríyànjiyàn ẹ̀sùn 11 tó gbé lòdì sí ìdájọ́ ọ̀hún. Ó ní ilé ẹjọ́ gíga tó dá ẹjọ́ ọ̀hún ó ní wọ́n mẹ́ láti lérò pé òun ní jurisdiction láti gbọ́ ẹjọ́ yẹn lákọ̀ọ́kọ́ náà pé wọ́n ní jurisdiction nínú ohun tó pè ní internal affairs of the National Assembly yẹn ni wípé ọ̀rọ̀ inú ẹbí àwọn ni kò lẹ́tọ̀ọ́ láti dá sí ilé ẹjọ́ ò lẹ́tọ̀ọ́ láti dá sí. Mo ní ẹgbọ́ ṣé nílùú òyìnbó ẹjẹ́ á fi USA ṣàpẹẹrẹ ní USA tí ọmọ bá gbé bàbá rẹ̀ lọ ilé ẹjọ́ torí mo mọ̀ pé ọmọ mọ̀ níbí náà ọmọ mọ̀ gbé bàbá lọ ilé ẹjọ́ ṣé bàbá rẹ̀ lè sọ fún ilé ẹjọ́ tàbí kó sọ fún gọ́ọ̀mẹ̀ntì wípé this is a family matters ilé ẹjọ́ ò lè dá sí ẹbọ ṣé bàbá lè sọ bẹ́ẹ̀ Akpabio mọ́ tí ń sọ. Ó tún kò ti section 251
of the 1999 constitution. Bẹ́ẹ̀ náà ni bọ̀dá apá tún tàbùkù lé ẹjọ́ fún dídá àbá tó ní òun lòun kọ́kọ́ gbé lòdì sí ẹjọ́ náà nílé ẹjọ́ pé kò yẹ kán tẹ̀síwájú láti dá ẹjọ́. Wọ́n ní to effect ìlànà ìgbìmọ̀ asòfin. Ó tẹnumọ́ pé ìgbésẹ̀ táwọn gbé nílé ìgbìmọ̀ asòfin tó mú kí àwọn ní kí sẹ́nitọ̀ Natasha lọ́ọ́ rọ́kún sílé fún oṣù 6 olówó òkè. Ó ní ó fi ilẹ̀ bẹ́ẹ̀ kó jẹ́ ó wà bẹ́ẹ̀ ó sí ọmọ Bánkẹ́. Wọ́n lóò lè rọ́mọ kankan kẹ́ ọ lórí ẹjọ́ ilé kó wù ọ́ kó gba ọ̀run lọ kó lóò tún fẹ́ ṣẹjọ́. Wọ́n ní kò sí jẹ́ kó gun omi kó gbẹ̀bí rẹ̀ lẹ́bi kó fi sọ ní tààràtààrà. Bẹ́ẹ̀ náà lòfin sì sọ wípé gbogbo ìlànà tàbí regulation tàbí gbogbo law tẹ́ bá fi ń gáìdì ara yín nínú ilé ìgbìmọ̀ asòfin. Wọ́n ní òfin Nàìjíríà ó máa cancel ó máa sọ di non and void níbi tí ó bá ti forí ń korí tó ń forí gbárí pẹ̀lú òfin Nàìjíríà. Òfin Nàìjíríà ló superior jùlọ. Òfin Nàìjíríà nílé ẹjọ́ lò. Àpàbí olóhùn ìgbàgbà kan dọ́dọ̀ Natasha wọ́n ní mọ́ tí Natasha ṣe. Natasha yín mú oyin mú. Ṣùgbọ́n títí di ìdá yìí àkó yìí tá a fi ń kàròyìn àti ìkófìrí pé Natasha lọ sí Senate. Bóyá wọn sì sí Senate lónìí nítorí ti ẹni wọn ti wọn ní sí Senate lónìí o nítorí ti Buhari. Mo ti gbọ́ pé wọ́n ní holiday gan wà Nàìjíríà lónìí. Wọn ará bí ìmọ̀ ń tán ṣe o ṣé wàá jẹ̀dá Buhari ìbá tiẹ̀ wàá sọ di next week kó tó lọ. Bẹ́ẹ̀ sábà gbà nǹkan kan wípé bóyá wọ́n ṣèèṣì àbí wọ́n ṣe mistake sí ilé ìgbìmọ̀ asòfin mo jẹ́rìí Natasha yóò dé bẹ́ẹ̀. Ẹ wá mọ̀ rí wọ́n fẹ́ máa fa ọ̀rọ̀ igun. Ó tún di next Tuesday kan tó sí ilé ìgbìmọ̀ asòfin nìyẹn o. Ṣé Tuesday nìkan náà ń sí ilé ìgbìmọ̀ asòfin ni? Wọ́n ara bí ìfọ́ ni o. Abẹ́rẹ́ rí gbogbo géèmù tó ń play ilé ẹjọ́ dájọ́ wọ́n dẹ̀ máa fẹ́ fa ilé ìgun ni wọ́n ní fẹ́ kí ó tètè yá. Ṣùgbọ́n òfin Nàìjíríà superior gbogbo òfin tẹ́lẹ̀ mọ́ fi rú lára yín gáìdì ara yín nílé ìgbìmọ̀ asòfin. Òfin ilé ìgbìmọ̀ asòfin gan wọ́n ní kò fààyè 6 months ilẹ̀ wọ́n ló ti wọ excessive jù. Kí wọ́n fẹ́ kó kílé ẹjọ́ sọ fáwọn pé torí iṣẹ́ mọ̀ pé nígbà tán kọ́kọ́ dájọ́ ẹ̀ náà tí CTC ò tí ì jáde wọ́n ní àwọn nìkan wá bẹ̀. Ilé ẹjọ́ sọ ń tààràtààrà ni nínú CCTV camera nínú CCTV camera kọ́ nínú CTC. Ilé ẹjọ́ sọ ń tààràtààrà yẹn ìwé ìdájọ́ wípé kì í ṣe sínétọ̀ ló nìkan lọ bẹ̀. Ilé ẹjọ́ ni kí Natasha wà bẹ̀. Ṣùgbọ́n àmọ́ jẹ́ yín lábàá àwọn fún yín ní update. Bẹ́ẹ̀ bá ti lulẹ̀ sign àpẹẹrẹ pé èèyàn lulẹ̀ rí ó sì yẹ kó gbà fọ́gà rẹ̀ sọ̀bọ̀dà apá ò fẹ́ gbà. Mọ́ mi kan sì mọ́ kìlọ̀ fún mọ́ mi Adébáyọ̀ àbí mọ́ mi Àárín Adé wọ́n máa ń ṣèkìlọ̀ fún pé kó tètè gbà. Mọ́ mi Mosúnmọ́lá náà máa ń ṣèkìlọ̀ fún pé kó tètè gbà báyìí torí owó bí ti ń sún lọ yìí. Sódà ẹ jẹ́ á kò lórí ọ̀rọ̀ tiẹ̀ ní báyìí ẹ jẹ́ á wá mẹ́nu lé ọ̀rọ̀ bàbá Falana níbi tí bàbá Falana ń bọ̀ lórí ti bàbá Bakare o torí yẹn jẹ mí lógún gan lórí ìbéèrè kan náà bí Buhari kó tó kú wípé kí ló dé tó kó DSS lọ sọ́dọ̀ bọ̀dà Sunday Igboho. Ẹ jẹ́ á dọ́dọ̀ bàbá Falana náà. Gbogbo ìròyìn tó ní kò sí àṣàdànù kankan bẹ́ẹ̀ o. Wọ́n ní àyà ló ń bi mí pé ọ̀gá mi ibo la tún já sí lórí ọ̀rọ̀ NNPC síbẹ̀ ti ní ẹ̀sẹ̀nukù lórí rẹ̀. Mo ní ìgbà tí mo sì rí tí bàbá Falana tún gbẹnu sọ̀rọ̀ wọ́n ní àwọn náà tún gbé tuntun yọ báyìí o. Wọ́n ní bàbá Falana tún ti gbé tuntun yọ o. Conventional refinery tí mo gbé dé wọ́n ló di ilé odù ó di ilé epo rọ̀bì o ẹni bá mọ̀ wẹ̀ kó bá mi ká lọ. Àwọn náà gbé tuntun yọ o. Mo tún ti yí fújì padà o. Àyà ní kì í ṣe fújì náà fẹ́ yí padà pé refinery náà fẹ́ ta. Wọ́n ní bàbá Falana fojú òfin wọ́n fi hàn wọ́n báyìí wípé NNPC ò ní agbára bó tilẹ̀ wo mọ́ nínú òfin Nàìjíríà láti ta refinery mẹ́rẹ̀ẹ̀rin. Bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ̀gbẹ́ ẹnu kan báyìí by the side mouth. Wọ́n ní wọ́n fi ké sí Dangote pé kó jọ̀ọ́ kó bá wọn tọpinpin ibi tí $18 billion tó dárúkọ lọ́jọ́ sí wípé wọ́n fi ṣe rehabilitation refinery tí ó sì wọlẹ̀ pé kó jọ̀ọ́ kó tan ìmọ́lẹ̀ sí. Pòun ló sọ àwọn ọmọ Nàìjíríà ọmọ tẹ́lẹ̀ pé kó jọ̀ọ́ kàn fi owó ìṣàwárí. Wọ́n ní kó bá wọn fojú sùnùkùn wò ó bí owó náà ṣe rìn lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní kí ló kan Dangote nínú owó tó rìn lọ
pé ṣe bó ní refinery tiẹ̀ pé kó gbájúmọ́ refinery rẹ̀ àti pé àwọn ń fura sí wípé ojú rẹ̀ sì wà lára refinery Nàìjíríà pé bí ó bá sì rà ní ìsìn sẹ́wọ̀n pé ó rà tẹ́lẹ̀ wọ́n gbà padà lọ́wọ́ rẹ̀ bí ó bá rà ní ìsìn bóyá 1 million ni ó mọ̀ fi lọ yẹn toró ti sọ pé scrap ni. Mo ní sáwọn ọmọ Nàìjíríà ti gbàgbé pé ayáwá ní ọ̀gá mi ẹ̀mọ́dá ọmọ Nàìjíríà lóhùn pé sáwọn ọmọ Nàìjíríà ti gbàgbé pé ọmọ Nàìjíríà ń Dangote náà bíi tiwọn pé bọ́n ṣe lẹ́tọ̀ọ́ láti ranjú mọ́ refinery tí ó ṣiṣẹ́ ní Dangote náà ló lẹ́tọ̀ọ́ láti ranjú mọ́ refinery ó ló ní right láti question NNPC. Baba Falana ló wá ń pe àwọn investigator into what he described as the criminal diversion of 2.9 billion earmarked for the rehabilitation of the Port Harcourt Warri Kaduna refineries. Baba ní $2.9 billion kan náà wà lẹ̀ pé wọ́n ti divert yẹ torí wọ́n fẹ́ ta kíní. Ó tún wá ń sọ fún Ojúlárí tó jẹ́ ọ̀gá wọn NNPC wípé ó sì jẹ́ ìgbà tí Dangote sọ̀rọ̀ wípé òun ò lérò òun ní strong feeling wípé àwọn refinery Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́ kò sọgbọ́n tán lè ta sí wípé ó sì yẹ wá jẹ́ ọjọ́ kejì ní Ojúlárí jáde tó náà fẹ́ ta. Ó ní in a strongly worded press statement released Sunday in his capacity as the chair of the Alliance on Surviving COVID-19 and Beyond, when Falana said the refineries are not the properties of the NNPC or the federal government alone, but of the entire federation. Wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà lánìí pé ṣé wọ́n wà dìbò ní ká tó mọ̀ pọ́n ta. Bàbá yìí máa ń fa sùúrù pẹ̀lú òfin wọ́n ti mú òfin jù. Only it is pertinent to point out that the public refineries cannot be sold by the NNPC management for the following reasons. Falana wrote, in the first place, the public refineries are neither owned by NNPC nor the federal government. They are owned by the government of the federation. That is, the federal government, the 36 states government, and the 774 local governments in this country by virtue of Section 44. Bracket 3 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended. Sí àwọn gómìnà wọ́n wà ní báàrẹ Tinubu fọwọ́ wẹwọ́ pé irú nǹkan kan náà ni wọ́n ṣe báàrẹ Tinubu lólóyè executive gbogbo àwọn tẹ́ dárúkọ executive ni wọ́n ti dárúkọ ilé ìgbìmọ̀ aṣòfin bó wà ní ti àwọn aráàlú. He accused the NNPC of deceiving Nigerians by claiming the refineries had been rehabilitated. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún wa. Despite security report that the rehabilitation was a hoax. Falana added that the management of the NNPC lied that the refineries had been rehabilitated and said Economic and Financial Crime Commission EFCC had commenced an investigation into the matter. Wọ́n náà ti petition EFCC. Bàbá merry-go-round ní ìtún lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ wọ́n ní ọ̀rọ̀ tí Aliko Dangote sọ wọ́n lòun gangan ló gún ẹṣin Báyọ̀ Ojúlárí ń kẹ́sẹ́ òní orin bàbá wa nù gẹ̀ẹ́sì ń kẹ́sẹ́ àwọn Ìjẹ̀bú náà kọ́ fún kúkú gẹ̀ẹ́sì ń kẹ́sẹ́ bóde inú bàbá wọn bí òdọ́ kan wọn gẹ̀ẹ́sì ń kẹ́sẹ́ àwọn àmọ́ wo bóyá lélẹ̀ tí bàbá Falana ti ranjú mọ́ báyìí bóyá àṣírí àtúntú sí ṣùgbọ́n lẹ́yìn àṣírí ń kọ́ kí lẹ́yìn tó ń expect wọ́n pa náà. That's always the case. Ẹ já kó ń bẹ́ẹ̀ já sáré dé studio níbi tí mọ́ọ̀mí ìrètí King Bay tán ní bolúwa bá ń sàmì ẹ̀sẹ̀ ta ló lè dúró ṣùgbọ́n ìdáríjì wà lọ́dọ̀ rẹ ká lè mọ bẹ̀rù rẹ wọn láwọn ò bẹ̀rù Wike. Sẹ́nétọ̀ ìrètí King Bay náà sọ wípé ẹ̀ṣẹ̀ olódòdẹ tó jẹ́ ọ̀gá Wike wọn ló pọ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ ọ̀gá Wike wọn ló pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ táwọn ọmọ Nàìjíríà ò fi lè dáríjì ààrẹ Tinubu pàápàá jùlọ lórí mistake burúkú kan tí wọ́n mẹ́ẹ̀kì tó dúró síwájú òun gẹ́gẹ́ bí òmìrán Goliath tó dúró síwájú Dávidi lọ́jọ́ sí ṣùgbọ́n tí Dávidi tó mú nínú ọ̀kọ̀ rẹ̀ tó sì fi òkò tó fi fọ́ òmìrán òun lórí tó sì gé orí rẹ̀ ó gé orí Goliath mo wá níta gangan lòmìrán tẹ̀ ń bá wí tálẹ̀ náà ká sí tálẹ̀ ń júwe sí wọ́n ní Wike ni o wọ́n ní ìṣe Wike o the greatest blunder in the history of a man made by Nigerian president wọ́n lòun làárẹ̀ Tinubu make by appointing Wike as the sole administrator of the FCT. Mo ní Wike dáàrẹ́ sẹ́yìn wọ́n sì gbóríyìn fún kò tí ì pọ̀ ọjọ́ mẹ́ta mo ló pọ̀ ọ̀rọ̀ ní àǹtí ìrètí ìdọ́gbọ́n jù sí ààrẹ o ṣùgbọ́n ṣe ní láàánú pé àǹtí ìdádúró ni is alone Ọ̀yọ́ náà wà OYO rédíò OYO torí wọ́n disappoint àwọn olólùfẹ́ wọn
wọ́n disappoint ara wọn èmi náà wà lára àwọn tán disappoint torí èmi náà like àǹtí tẹ́lẹ̀ mo rò wípé wọ́n gbè sí òótọ́ lẹ́yìn lórí ọ̀rọ̀ Natasha ni èmi ò sọ pé gbogbo èèyàn kan nífẹ̀ẹ́ Natasha ṣùgbọ́n bọ́n bá tiẹ̀ lè dá sí tán lè kín Natasha lẹ́yìn ìwé kan gbẹnu wọn dákẹ́ ọ̀rọ̀ táǹtí yẹn sọ ló tún fa ọ̀rọ̀ igun tó báyìí káláǹtí yẹn ti ó sì bẹ̀rù àwọn tọ́jọ́ oúnjẹ tọ́jọ́ mú ni àwọn náà ló sì rò pé wọ́n ràn òun lọ́wọ́ láti gbèjà òun lọ́dọ̀ Wike ṣùgbọ́n nígbà tó ti wá rí wípé kankan náà làwọn ará bíi wọ́n fẹ́ kó ń tẹ̀ fún Wike ni bọ́n ṣe ń fẹ́ kí Natasha náà wá tẹríba fún Akpabio wọ́n fẹ́ kó náà torí òun ò fẹ́ tẹríba fún Wike òun fẹ́ tẹríba fáwọn tó tún lágbára ju Wike lọ ṣùgbọ́n wọ́n mọ̀ wípé technically Wike lágbára ju gbogbo àwọn eléyìí lọ òun àti Akpabio náà wọ́n jọ ń róòlù nígbà kan tí mo kò lè ṣe kó mọ̀ dárúkọ Akpabio nígbà kan tó bá ṣe interview wọ́n á rò ń lè fi Akpabio halẹ̀ mọ́ Wike ni ṣùgbọ́n wọ́n mọ̀ ọ̀gá láàrin ara wọn ìdí ẹ lásán làwọn tó ń pera wọn ní kinní Wike lọ̀gá gbogbo wọn lọ́rọ̀ kan ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́rọ̀ lẹ́nu àti ìrètí. Primary thing is that the minister he doesn't obey the rule of law. He's autocratic. He doesn't follow any rules or any laws. And when you try to draw his attention that governance is based on laws, the rule of law, he doesn't accept that. The truth is that Abuja does not have as many laws, enabling laws, as most states. And when I tried to talk to other ministers, they said, well, the truth of the matter is that's how it is, but whether we liked the National Assembly members elected by the people of the FCT or not, we worked with them. We sat with them monthly, and they tabled the issues of the people to us. And we also tabled our legislative issues to them. When we needed laws urgently, it was up to them to make the National Assembly pass them. For instance, the FCDA, when it was created, got rid of FCT, which was a ministry, PAMSEX and all. Minister Wike has brought them all back without the enabling laws. I mean, if he wants these things, he should ask the National Assembly to create the enabling laws. But he doesn't, because he's just autocratic. He feels, I can do anything. Abuja University. And of course, your job is to oversight. Exactly. Right. And when I say, no, you can't do this. I remember when Rufai was minister, I remember he was having this back and forth with the senator. Why? He put an educational levy on schools for 3,000 naira, and the senator refused, said, no, my people cannot afford that 3,000 naira. And after a while, Rufai took it off because it wasn't worth the harangue, because most ministers like a smooth, synergistic working relationships with their senator and the House of Rep members. And even things that are no-brainers, that obvious. For instance, Abuja University had approximately 11,000 hectares. Minister Wike has revoked 7,000 of it and left them with 4. It is definitely against the Land Use Act for you to take land from institutions to give them to individuals. Now, a lot of the things that I bring up in public about what Minister Wike can do or not do would have been best discussed privately. I can say, no, you can't do it, and after a while he will understand it. But as far as he's concerned, nobody should speak in the FCT, and that's not so. So he doesn't leave me much choice but for all these things to be discussed publicly. ṣé ẹ gbọ́ àbẹ́mi nìkan mo gbọ́ torí ẹ̀ mo ṣe ní káfẹ́tì kan gbọ́ etí kan ni mo fi gbọ́ ṣùgbọ́n ó ta sétí kejì wọ́n tún fẹ̀sùn ńlá kan Wike wípé ó gba 7,000 nínú 11,000 hectares of land University of Abuja àti ẹ̀ gbọ́ pé adìẹ ń jẹ fún ara wọn ìjọba ní Wike ìjọba náà ló ní University Federal ní ṣùgbọ́n ìgbà tán sọ bí tí ilẹ̀ tó gbà wá wọ́n ló fún àwọn èèyàn rẹ̀ personal people ó gbà lọ́wọ́ ìjọba ara institution ìjọba ní university ó ń fáwọn personal people Wike ń tẹ̀lé gàlẹ́gàlẹ́ àwọn ọ̀tá Wike sì ń wò báyìí pé ọjọ́ tí yóò bá kó òǹpọ̀ agbára irú Wike yìí kò sí ní tó lè padà wá bẹ̀bẹ̀ fún ní ọwọ́ àwọn ọmọ Nàìjíríà tán lè fún òun ṣiṣẹ́ òun ṣe project ṣùgbọ́n tó ń ṣe lábẹ́lẹ̀ ibi ni olóhùn gbalẹ̀ òun wó òun fi ṣe títì ó fi ṣe ICC ó tún renovation kí sówó rẹ̀ ló fi ṣe ṣùgbọ́n ẹsẹ̀ mélòó ló tẹ̀ mọ́lẹ̀ àwọn èèyàn mélòó ló báyé wọn jẹ́ ṣerú Wike ni ó wà padà wá nígbà tó bá padà dé yọ́ máa náwó sí títì tí mo ṣeré iṣẹ́ ìrántí ni kíní kan tí mo ṣeré Rufai tó ṣe tó wà ń pò rẹ̀ tó náà ti gba ibi ìkọjá ìkóríta yìí tó ti gba ibi ìkọjá rí ǹjẹ́ Rufai ní ìsìn wọ́n ṣe ń bú Rufai tó ǹjọ́ ó ráàyè máa náwó sí project tí mo ṣeré wọ́n ti fi controversy wọ́n ti fi bo project ẹ̀ mọ́lẹ̀
Wike sì ń yàgbẹ́ kiri àwọn tó sì kó pọ̀ tọwọ́ wọn rùn. The average person does not have access to him. But usually when the minister does something and they're offended, they bring it to me. For instance, when he dismissed you in Abuja, every minister has come and found the streets and being cleaned by indigent women. Even when some ministers come and want to bring mechanical street sweepers, we say no, this is a source of livelihood for our indigent women, widows and other underprivileged women, and they let it be. Now, this particular minister has come, and I can go way back. Most ministers have left them. He comes, he's fired them all, regardless of what anybody has said. Then he doesn't replace them with mechanical street sweepers. So Abuja is looking dirty. People will grumble, but it is not my job to grumble. It is my job to oversight it and say, this is not right. You cannot do this. People are not paid. I've tabled that as a public complaint. There are these people called Abuja small indigenous contractors. They're not, and they do contracts of all under 5 million each person. So there's not a lot of money. He came, maybe about 400 or 500 of them that had not been paid. They didn't think it was a problem because government is a continuum. He says no, he's not paying them. He didn't give them the job, and that's that. And he didn't. 2 years on, they haven't been paid, and that's how he's been governing us. And the pity of it is that he doesn't have executive powers. He derives his powers from the president. He doesn't have any executive. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tá à ń ti Ìrètí sọ yìí lórí pé àwọn tí ń gbálẹ̀ ọjà tán ń gbá títì tán ni wọ́n lé wọn kúrò tẹ́lẹ̀ wọ́n ti fẹ́ kọ́kọ́ lé wọn wọ́n fẹ́ kó technology wá àwọn ní rárá bí táwọn tó wà níbí ti ń jẹun rè kò yẹ kẹ́ sọ bẹ́ẹ̀ technology yẹn náà ẹ̀ bá train wọn àwọn nǹkan kan wà tán máa amúgbálẹ́gbẹ́ nígbà tí ìṣe pé technology robot ni tí ó mọ operate ara rẹ̀ ẹ̀ bá kọ́ wọn tàbí kẹ́ ẹ wá nǹkan míì fáwọn ìyá yẹn ẹ lè torí pé àwọn ìyá yẹn náà ó jẹun kẹ́ ẹ mọ́ fààyè lẹ̀ fún ìdàgbàsókè ẹ wá bómi fáwọn ìyá yẹn àwọn olórí ìṣèrí báyìí náà bóun náà ṣe ń ronú ṣùgbọ́n Wike náà wá ṣe papambarì báyìí àti mẹkáníkà àti tẹkinọ́lọ́jì àti etí ò mẹkáníkà kò kú ó ṣe kankan mọ́ wọn l'Abuja dọ̀tí. Let's put it this way. If truly Senator Minister Wike is as popular as, I mean, you're talking about that poll, depending on who conducted the poll and how it was conducted. I'm not knocking it, but I am saying, Charles, local government elections are coming in a few months. It's usually from local government, especially ministers in the past. They know how the people feel about them. When we come to any kind of election, can he tell the people, go and do this, and they do it? If he can't, then it means that all that any minister has been doing is blustering and carrying on and just making noise. And he did suggest that those elections were already in the bag. Yes, he did, and we are waiting to see how he's going to achieve that. Because if I were making a list of all the things that President Tinubu has done wrong, the greatest wrong he's done to himself, the thing that has demarketed him the most, has been on Minister Wike, because FCT is a mini Nigeria. Even people who vote in other places, they live here or they come and go. And when you watch the impunity, it doesn't sell this government. The truth, as I say, the people of FCT ab initio were not really hostile to President, because we're not that way inclined. We're not focused on parties. We focus on actions and how did you govern us. But Wike symbolizes, how do I put this diplomatically? We have been, okay, let me give you an example of people you expect to vote for you. In Buhari, there's a land allocated for a government general hospital. Mr. Wike revokes it, and he's having some sort of a market or mall or something put on it. Now, how do you think a people will feel who expect that at the very least, maybe you'll try and build that general hospital, not take it and give it to your crony? And all these things are documented. They are not done in a hidden manner. It's all open and you can do your worst. Minister Wike has been harassing all of FCT over ground rent. In fact, he's not giving any time. If you don't pay your 2K that you owe, we will revoke your whole house for 80K or 2K or whatever the ground rent is. It varies from people to people, including embassies. Now, I have documents, and since Minister Wike is so popular, how come it's so easy to get secret documents of everything that's going on within the FCDA? Wike máa tó ń wọ problem omi máa tó tán lẹ́yìn ẹja rẹ̀ nítorí èmi náà gbọ́
bí àwọn dọ́kúmẹ̀ntì ṣe ń fly káàkiri wọ́n ní kò rán èèyàn kankan, wọn kò sọ pé kẹ́ ẹ mọ́ ní dọ́kúmẹ̀ntì, wọ́n ní because ó mẹ́ni tó ń fẹ̀yìntì, ó mẹ́ni tó ń gbójúlé, kì í sì sọ ọlọ́run, ó ní ọlọ́run tiẹ̀ l'Àbújá tó fẹ̀yìntì tí ìyẹn sì tẹ́ni ò sì gbà pé ìrà ò gbọ́dọ̀ rà, ṣùgbọ́n kò mọ olódòdẹ, kò mọ olódòdẹ kọ́bọ̀, yóò jẹ́ tán ẹ bá gbọ́ ajó bí ewé, ó dà kó mọ̀ pín dọ́kúmẹ́ǹtì káàkiri, ṣé bó ń dìnnà yẹn, bẹ́ẹ̀ náà ni tàwọn ọmọ rẹ̀ tó kólẹ̀ fún wọn ní kìíní yẹn rí. ebó ń lẹ gbọ́ lẹ́nu sẹ́nitọ̀ yìí wọ́n ní ta lẹ́tún ti fẹ́ gbọ́, lóòótọ́ ìjà wà láàrin wọn, ṣùgbọ́n ìyá yìí ò jáde sọ̀rọ̀ báyìí rí, wọ́n ti sún kò gírí ni, wọn náà ní tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n ẹja fi tiẹ̀ lẹ́ẹ̀tí wíkẹ́ là ń sọ báyìí, wọ́n ti sún kan ògiri ni tó fi ń sọ ń ta gbangba wípé ó ń gbalẹ̀ ó sì ń kó fún àwọn cronies ẹ̀, àwọn yẹkan ẹ̀, àwọn alájọmọ̀ ẹ̀, àwọn alájọgbé rẹ̀, àwọn kinsmen ẹ̀, ilẹ̀ ìjọba. Bẹ́ẹ̀ náà ni àìmọye document ló ń lu jáde. Bó sì ṣe wà yẹn, bẹ́ẹ̀ bá fẹ́ mọ irú èèyàn, irú òpó tí Wike wà, irú agbára tó ní, irú agbára tí ààrẹ Tinubu gbélé Ibas lọ́wọ́, sole administrator tán yàn sí Rivers, irú agbára yẹn ló wà lẹ́yìn ọwọ́ Wike. Ṣé wá rí gbogbo bó ṣe lágbára tó, bó ṣe ń ṣaṣojú ààrẹ Tinubu tó, bó ṣe ipò gómìnà ló wà ń bẹ̀, ipò administrator l'Àbújá ló wà ń bẹ̀, kò sí gómìnà l'Àbújá lóòótọ́, ṣùgbọ́n technically òun ló ń gba ìṣe ààrẹ Tinubu ṣe tó yẹ kí wọ́n mójútó Àbújá. Agbára tó ń lò nìyẹn pé agbára ààrẹ Tinubu lòun lò, torí ààrẹ Tinubu ló yẹ kán mójútó Àbújá, torí àìsáàyè náà ṣe máa ń yàn bẹ́ẹ̀, ó ní representative ṣùgbọ́n kò dúró gbàṣẹ mọ́, bóyá ó sì ń gbà bóyá nǹkan sọ fún pé kó máa ṣe náà ní í ṣe, ṣùgbọ́n ó yẹ kó máa gbé gbogbo ohun tí bá ń ṣe lọ sílé ìgbìmọ̀ asòfin, pàápàá jùlọ House of Rep, kì í ṣe Senate nísìnyí o, House of Rep ó yẹ kó máa gbé gbogbo ohun tí bá ń bọwọ́ lù, gbogbo bó ti fẹ́ náwó ó yẹ kó máa gbé lọ bẹ̀, torí ẹ̀ ló ṣe gbé bọ́jẹ́ẹ̀tì lọ, ṣùgbọ́n bọ́jẹ́ẹ̀tì nìkan kọ́ ló yẹ kó máa gbé lọ bẹ̀, approval afẹ́ṣe báyìí o, afẹ́ṣe léyìí o, ó wá dàbí ẹni wípé ó lágbára jù lé ìgbìmọ̀ asòfin lọ. Ẹ jẹ́ agbọ́lẹ́nu amòfin nìyá yìí. That considering he should be aware that most things he does, I will know. So what are you going to do with those documents? Oh, I'm going to take those documents and go to the body, the equivalent of his state assembly, and insist that that assembly, the president from whom Wike derives his powers, goes back to the National Assembly for approval for everything. And Wike, who is deriving powers from him, does not go to the National Assembly for anything except budget. TSA, all his IGR, what has he done with it? He's never accounted for anything. How are the money spent? Nothing. Even the person, you cannot get more powers than the person from whom you are deriving your powers. So it is now time for more serious oversight of the minister. Not just me, right. The whole body. Ọ̀rọ̀ Charles ẹjọ́ ẹ̀wọ̀n bínú ẹ̀wọ̀n ti ṣe àmì ẹ̀fẹ́ mi náà lọ́rọ̀ sọ. Ẹ wá rí gbogbo nǹkan sọ ní ìsìn ẹ̀ ń fún lágbára gan-an ń lọ ilé ìgbìmọ̀ asòfin bó tẹ̀ jẹ́ pé àwọn tán lọ bá ń bẹ̀ náà wọ́n ti sọ wọ́n di rubber stamp. Ṣùgbọ́n gangan kò tẹ́ta kò lọ ibì kankan yín ṣe bí ṣe ń wù ú pé ó lẹ́ni ní mọ̀sán èèyàn sì lé lẹ́ni ní mọ̀sán kó mú kíkan owó Ìjẹ̀bú kọ́ yẹn abẹ́ẹ̀rí gbogbo ọwọ́ agbára tán ń lò fúnra wọn. Ṣùgbọ́n sóò náà ní máa dúró de àǹtí ìrètí táǹtí ìrètí bá kọ́lé sàbújá sí òní eré revoke láṣẹ́ǹsì wọn àti wípé ó ti lérí léka ó ti lérí máa tí ó ti dún kòkò máa ti ìrètí pé òun ò ní jó padà sí constituency pé wọn ní dìbò fún àwa máa wò bí ó ṣe jẹ́ Wike tí sì ń lérí ó mọ̀nà tí ó gbà ó mọ bí ó ṣe ṣe ó mọ àwọn tí ó lò ó ṣùgbọ́n àǹtí ìrètí àwọn rò pa àwọn léèyàn àwọn èèyàn Àbújá ebi inú ẹ̀ náà làwọn kan ti kóra wọn jọ lọ́jọ́ sí tán gbèjà Wike náà láwọn ará Àbújá sán ti kó lẹ́yìn Wike ni àǹtí yóò mọ̀ pé kò sóòótọ́ Nàìjíríà mọ́ ó ń tanra rẹ̀ ó lóun ó padà sílé ìgbìmọ̀ asòfin ara wọn náà ni ó náà lè lẹ́nu ń bẹ̀ o ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan lónìí àǹtí ìrètí mo ọ̀pẹ́ ẹ̀ gbọ́ mi o ṣùgbọ́n n ó sọ sí ilé tí ẹgbẹ́ ti wá Wike lágbára jù yín lọ ẹ lọ kọ́lẹ̀ àfi tọ́lọ́ ń bá ràn yín lọ́wọ́ tó bá ràn yàn sí ṣùgbọ́n ó ràn yín náà sí Natasha lọ́jọ́ sí bó lẹ́sẹ̀ ṣe ti Natasha ká mà ní agbára. Ó dá nígbà ìjà sáré dé iwájú kílíníìkì tí Buhari kú sí ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọkùnrin ọmọ Nàìjíríà méjì yìí tán náà ṣèwádìí àwọn fi mú fílẹ̀ wọ́n lọ sí ojú mi tó wọ́n láwọn ò ní bá wọn dáṣà lọ wò wá wọ́n náà fẹ́ mójú àwọn débẹ̀ inú London náà wà ọ̀pọ̀ inú London làwọn jọ wà àwọn fẹ́ lọ bí àwọn ará abẹ́yẹn níbi èrè kan
àwọn fẹ́ mọ iye owó tán ná. Lórí olóògbé Buhari pé wọ́n ní ọ̀sẹ̀ méjì 10 days 2 weeks wọ́n ní wọ́n ṣe sọ fáwọn nù pé iye ọjọ́ tán lónìí ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ ẹja gbọ́ lẹ́nu. Where are we live from? We're live from the London Clinic. This is the London Clinic. This is the London's largest, as we quoted, private hospital. Just on Harley Street. Now those who know can only but imagine the cost of a night's treatment here. For a suite of rooms in which you will be treated in, you can only but imagine the cost. But yet this place here, the London Clinic, with another branch just across the road there, was the place where the average Nigerian can't even enter the door because they'd have to get on the plane to come here. Having got on the plane to come here, not only was the person who misruled us for how many years able to get full treatment, but he was able for it to be without payment from his pocket. At London's largest private hospital, on Harley Street. Now, citizen, I'm sure you have something to say. You know, there's something very, very that is stirring. You know, that will make there's something galling about this. This is the same man they said who stayed here receiving treatment in a private hospital in London. This same man, I remember him, I said it before, as a child growing up in Nigeria, when he toppled Buhari's, Shagari's government. The first thing they said was that Nigerian hospitals has deteriorated. That was what he said when they come up with that coup. The same man came to London in a private hospital. Question we must ask. As we can quote from staff, as we told, we didn't film them because we like to leave them as anonymous. We were told he was here between 2 weeks and 10 days. 10 days, 2 weeks, that kind of thing. How is it that those who foot the bill for this treatment, not only this one, but one's going back, are only told on the day when the bill is due? They weren't told when he arrived. They were told when the bill is due. This is the London Clinic. Not Abuja Clinic, not Echo Clinic, not Port Harcourt, not Kanu, not Katsina. This is London Clinic. Go on the website and see how much the fees are for what they call self-pay. And I think it's the largest private hospital in London. The largest private hospital in London. Bigger than the Wellington. Yeah, the thing is that this man, these people who came here for treatment, nothing stops them from going to the national health clinics or hospital in London here because it is free. For someone like him, he has a British passport, so it will be free for him. So, but again, having the last laugh, he still went to a private hospital in this country. The cost, which is nothing but peanut to them anyway, because it's public money. Because it's for free. This public money is free as well. He doesn't know the cost. I understand what you're saying. It's free because they don't pay for it. Because it's Nigeria, it's a money that belongs to Nigeria. So they do whatever they like. Nigerian citizen. Are you a citizen? So are you a citizen? Can you enter this hospital as a citizen? I understand what you're saying. It's free. It's free for those Nigerian politicians because it is not their money in the first place. So they do whatever they like. But it's a very expensive hospital for an ordinary person to come to. You can't even afford it. Okay, now my point is that I was looking at this hospital when we came here. What was going through my mind was this. If there was leadership, something like this would be in different parts of Nigeria. They would have, this man would have created something like this in Nigeria. Times 20? Yes. Times 30? Yes. Times 50? Times 70? Each state would have 2, 3 places like this. How many do they have now? They will loot, steal the money, and at the end of the day, they will come and use that money and spend it abroad. Spend it abroad. When this man was ill, we were never told what ailed him. Oh no, let's go to hospital yẹn health care fáwọn olóṣèlú yín abroad ni o àwọn abroadians àwọn ọmọ wọn ilé ẹ̀kọ́ wọn abroad ni owó yín náà ni o fún àwọn olóṣèlú abroad ni.
bẹ́ẹ̀ náà ni tán bá náà fẹ́ lọ fún holiday vacation ní o àmọ́ fẹ́ lọ fún leave annual leave ní o àbí working leave tó rọ́ mọ́ lọ working leave náà ààrẹ Tinubu sẹ́ẹ̀ lọ́kàn láìpẹ́ yìí ni abroad ni wọ́n dúró Nàìjíríà ṣùgbọ́n wọ́n fẹ́ kówó yín náà jáde wọ́n fẹ́ kówó jẹ wọ́n fẹ́ kówó pamọ́ abroad náà ń kówó bọ̀ ṣùgbọ́n ní kété tí wọ́n bá ti declare àwọn wípé tán ti dájọ́ ọkú fún wọn wípé ẹ wá ní tí ń ṣe yín ẹ ti gba ọjọ́ ọkú yín o tán bá máa wá sí wọn Nàìjíríà náà máa dá wọn padà sí. ìkọ́lẹ́nujọ́ mẹ́ta ìyá ti ẹ̀dúpẹ́ òun ò gbà kàn sí Nàìjíríà torí Nàìjíríà ló ń kú sí ti ẹ̀dá ń tàtà ó ní Saudi nìkan rèé ṣe ìsìnkú òun sí ibẹ̀ ní cemetery tiẹ̀ wà ṣùgbọ́n àwọn eléyìí èèyàn náà ẹbí Dangote sì ni ó ń jọ bí ẹni pé nínú bloodline wọn nínú family Dangote bóyá bó ṣe máa ń rè nìyẹn àwọn fẹ́ràn Nàìjíríà gbogbo owó tán ń rí wọ́n kò ní o wọ́n ṣiṣẹ́ rẹ̀ ni wọ́n làágùn rẹ̀ ni o wọ́n fẹ́ kódó nù Nàìjíríà abẹ́rẹ́ ọ̀nkù rẹ̀ dáńtàtà Nàìjíríà ló ti ní gbogbo owó rẹ̀ ṣùgbọ́n oníkan rẹ̀ sùn sí Saudi ṣùgbọ́n àwọn tí ń kówó jẹ gangan àwọn olè wọn ìkówó dúró ní Nàìjíríà wọn ní investment sí Nàìjíríà àwọn ọmọ wọn ò lọ school Nàìjíríà bẹ́ẹ̀ náà ni healthcare àwọn hospital wọn ò sí Nàìjíríà wọ́n ń kówó yín lọ kọ́lé láwọn ìlú èbó wọ́n á wá padà wá kú wọ́n á gbókù wọn padà wá sí Nàìjíríà tán bá ti kú tán. ó yá owó ká tó wá lọ sí ti eléyìí láàfin kẹ ti Àwùjalẹ̀ yìí tán ló fẹ́ dájà alẹ̀ láàrin àwọn ta ni ó sin Àwùjalẹ̀ ta ni ó sin ọba ta gangan ló yẹ kó sin ọba à ń bọ̀ mẹ́ òun láàfin parí ètò ẹjẹ́ á lọ sọ́dọ̀ bàbá Pst Bakare wọ́n ní ẹ̀ka àbọ̀ padà ẹ̀mọ́ bínú wọ́n ní Pst Bakare ní Buhari sọ fáwọn pé òun kọ́ lòun rán DSS lọ sílé bàbá Sunday Igboho bẹ́ẹ̀ náà ni wọ́n tún mẹ́nu bà bí wọ́n ṣe pé Buhari àti Nàìjíríà nígbà kan lọ sí UK nígbà kan ní fantastic corrupt country mo ní fọ́nrán yẹn ẹ kọ́kọ́ bá ń tẹ̀ sí iná ká gbọ́ níbi tí ọ̀rọ̀ ò ti kọ́kọ́ yé Buhari ó ní yes gbòòyà náà wá túmọ̀ ẹ̀fún ló nínú àwọn ò corrupt o ṣùgbọ́n wọ́n ní bishop kan bẹ̀ ló dúró ti prime minister lọ́rùn wípé kí ló dé tóun fẹ́ káwọn oníròyìn rẹ̀ mọ́ yẹ̀yẹ́ Nàìjíríà wọ̀ corrupt ó ní fantastic corrupt. Nigeria fantastically corrupt? Yes. Are you embarrassed by what he said? No, I'm not. Nigeria fantastically corrupt? Yes. wọ́n lábàjọ tó ṣe ń do Kẹ́mi Badenoch bí wọ́n ti yẹ̀yẹ́ wọn mọ́ bá ṣe yẹ̀yẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kan wá ní sótọ́ sí UK lẹ́nu kí UK mọ́ Nàìjíríà corrupt lóòótọ́ o wọ́n ní ṣùgbọ́n bishop yẹn wá sọ archbishop yẹn sọ fún prime minister tó wà mẹ́gbà yẹn wípé ẹlòmíì ló dórí oyè yìí wípé yóò rí ìyípadà ṣùgbọ́n sí ìyípadà ti wọ̀ mọ́ kọ̀rọ̀ bóyá ní ìsìn tó bá tún lọ bóyá wọn ní sọ fantastic corrupt wọn bóyá wọn máa ní amazingly fantastically robotically corrupt bóyá ọ̀nà pé Nàìjíríà ẹ wá ló ń ka Kẹ́mi Badenoch lára kó sí ní mọ̀ká lára lọ́rọ̀ kẹwàá tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbálà yìí lẹ́nu bàbá yìí ìtìjú ńlá ní tán tiẹ̀ lè sọ síta wípé wọ́n pe Nàìjíríà odidi orílẹ̀-èdè ní fantastically corrupt ẹ bá ń tẹ̀sí kágbọ́ lẹ́nu bàbá yìí. àbádé káwá lórí Àwùjalẹ̀ afẹ́ mẹ́ni tó sin Àwùjalẹ̀ náà mùsùlùmí àti àwọn ògbóni. One of the few occasions that I spoke loud and outside of private discussion was what happened in Sunday Igboho's house. I was really livid, and I remember saying, "You will never see me again while ministering." And then he sent for me and said, "Do you know I knew nothing about it?" I said, "I wouldn't know. It's under your watch." He said, "Look, there are so many things the security people would do, initiatives that they would take, that they will now say they were acting on instruction." So there are occasions like that. But General Buhari was not an economist. He had people that were in charge of that. Yes, some of the economic decisions made back then, we're still seeing the effect in our nation today. But it would be wrong to put everything on the head of one man. Jonathan was accused of mismanagement, of corruption, of this and that. And he came with the hope that there will be an end to corruption. But we saw also that despite the fact that he fought severally to bring people to book and to make sure that the tide of corruption was stemmed in our nation, we still saw that there are people who manipulate things. I was totally livid when I saw the Accountant General of the Federation
milking resources, I thought he should be in jail. I also saw what happened to Pencom and all those things when they changed personnel there and they were more or less ravaging the place. Ó dá ẹjá kò lórí gbogbo eléyìí tán sọ síwájú tán fi kún èyí ẹjá lọ sórí eléyìí tán kọ́kọ́ sọ lórí ti bàbá Sunday Igboho eléyìí ló bá wa jẹ́ n kọ́kọ́ pè ń ṣàkíyèsí kan ṣé rí bàbá tẹ́ ń wo yìí pásítọ̀ ni wọ́n lóòótọ́ ṣùgbọ́n tán bá ń dárúkọ àwọn pásítọ̀ tí wọ́n ìfomi ńlá tán bá ṣe politics wọ́n jáde pa àwọn ṣe politics tí olóṣèlú bá lọ ṣọ́ọ̀ṣì wọ́n jáde wọ́n ti sọ̀rọ̀ sí ààrẹ Tinubu lẹ́nu gbà tí ààrẹ Tinubu débẹ̀ yìí àwọn kan ní cronies wọ́n ní wọ́n ti mọ ara rí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kálẹ́ lòmíì tó ti mọ̀ èèyàn rí tẹ́lẹ̀ ni wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ̀ sọ̀rọ̀ nfa mo gbọ́ wípé ààrẹ sọ fún àwọn agbẹnusọ wọn wípé ẹ gbọ́dọ̀ reply bàbá yìí Pst Bakare nígbà tán sọ̀rọ̀ sí ààrẹ Tinubu yóò ti tóṣù méjì ní ìsìn wọ́n náà gbọ́dọ̀ reply ṣùgbọ́n bíi méjì ẹyọkan sí méjì nínú àwọn agbẹnusọ ààrẹ wọ́n reply wọn nínú reply wọn response wọn sí bàbá yìí ìbẹ̀lẹ̀ ti rí wípé wọ́n ti kìlọ̀ fún wọn pé ẹ má bú bàbá yìí o ẹ fi wọ́n lẹ̀ bàbá máa wọnú ẹ̀mí gbà mí wọ́n máa sọ̀rọ̀ ṣé ti ẹ̀wà rọ́jọ́ tí wọ́n ti tèmi ti láìkì wọn tó ráwọn èèyàn sì ń bú wọn lórí ọ̀rọ̀ tán sọ yìí o wípé kí ló dé tó jẹ́ pé nígbà tí Buhari kú tán nọ́ọ̀sẹ̀ wàá sọ mo ń bọ̀ ń gbogbo bẹ́ẹ̀ o ẹ mọ́ ti ìjà kanjú ń tèmi fi láìkì wọn lọ́jọ́ tí wọ́n sọ wípé ọjọ́ tẹ́ ẹ bá fẹ́ kí Nàìjíríà dàṣẹ gbogbo ẹ̀bí tẹ́ fẹ́ dà lé wọn lórí mò ń bọ̀ wọ́n fún yín láàyè ṣùgbọ́n wọ́n ti kọ́kọ́ da ẹ̀bí yẹn léra wọn lórí pé gbogbo ẹ̀bí tẹ́ lè rí àwọn gangan ni manual àwọn ni fertilizer pé àwọn làkìtàn pé àwọn nìkan wá mú àtàwọn olórí ìjọ míì pátápátá Nàìjíríà wọn lọ́jọ́ yẹn Nàìjíríà máa dà so wọ́n ti justify gbogbo ìbú tẹ́ fẹ́ bú wọn gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ sí wọn ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo máa ń sọ fún yín wípé belief system wa tí mo nínú orin anthem wa ló wà belief system wa mo rí orin ìlétè bàbá yìí mo rí wọn kan kọ́ o mo rí fọ́nrán wọn bí tán ti kọ́ o ṣùgbọ́n mo rí inú ọkàn wọn mo sọ fún wa mo ní àìmọye àwọn èèyàn tán lè jáde síta gbangba ṣùgbọ́n tán nífẹ̀ẹ́ Yorùbá nìsan àwọn èèyàn ńláńlá ẹ wà máa bi bàbá yìí pé kí ló dé tí ò sọ fún Buhari ńgbà náà wípé ó dáa fi Sunday Igboho lẹ̀ àbí kó sọ́mọ̀nà àwọn DSS pé kí ló dé tá ràn yín kí ló dé tán wà lẹ́jìn kí ló dé tó bá yẹ pé wọ́n ní interest nínú Sunday Igboho sẹ́ẹ̀rí àmọ́ tó lè kà wọ́n lọ́wọ́ kò àbá wọn sí ń bẹ̀ nítorí ibi téèyàn ò bá dé situation téèyàn ò bá bára rẹ̀ kó mọ̀ jọ́ọ̀jì èèyàn kankan èmi ìjọ́ọ̀jì èèyàn ṣùgbọ́n wọ́n ti ní wípé wọ́n ti ẹ̀ sọ síta ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ àwọn kan ń bú wọn ní téèyàn ò bá parọ́ ni yóò ní ẹlẹ́rìí ń wà lọ́rùn wọn ní kẹ́ ẹ jẹ́rìí àwọn ṣùgbọ́n wọ́n ní tán sọ ńgbà náà nù mo tiẹ̀ ti wá newspaper bóyá wọ́n gbé torí publicly náà láwọn sọ wọ́n láwọn ò sọ ní ìdákọ́ńkọ́ àwọn olówó àfọ́ìsì àwọn wọ́n ní lára àwọn ìwọ̀nba ọ̀rọ̀ táwọn sọ ńgbà yẹn níta tán sọ sí Buhari tán gbéná wojú ẹ̀ wọ́n lára ẹ̀ nìyẹn ẹ jẹ́ á kí wọn ẹ jẹ́ á yìn wọn kí wàá ní ìgbésẹ̀ tó yẹ ká gbé torá kì í mọrú ọ̀pọ̀lọpọ̀ wọn bó bá sì jẹ́ pé nú náà sọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí ẹ jẹ́ á wá wọn kàn àwọn èèyàn tá a ní ìdí ẹ mọ ààrẹ tí kán wá mọ̀ sọ̀rọ̀ ń ta o ìyún kan ní mò ń sọ o ẹ mọ̀ jà retí pé kán wá mọ̀ sọ̀rọ̀ ń ta a need instrumentalist kì í sáwọn tí wọ́n lùlù ní ṣọ́ọ̀ṣì o instrumentality àwọn ará bíi náà tó jẹ́ wípé wọ́n á wojú ìjọba báyìí wọ́n ń bá ìjọba náà wo ṣe wọléwọ̀de o apá kan politician apá kan pastor ni bàbá yìí ẹ mọ̀ sí mi gbọ́ ṣùgbọ́n pọ́jọ́ òótọ́ ọ̀rọ̀ bá dé irú àwọn bàbá yìí máa sọ ọ́ wọn dàbí àwọn tá a mọ̀ gbàdúrà tá a mọ̀ ṣìpẹ̀ fún pé ebe ẹ jáde ṣèwọ́de ńgbà tí Jonathan kí ló dé tẹ́ ẹ jáde ní ìsìn wọ́n bú bàbá yìí náà ńgbà náà lẹ́yìn ìgbà náà ló sọ̀rọ̀ yẹn wípé ẹ kó gbogbo àwọn pátápátá a sì mọ àwọn tí ń nàka wọn a mọ àdírẹ́sì wọn àtòun náà so nídìí èyí ẹ mọ̀ jẹ́ ká bá wọn wà nú àwọn tí ń bú bàbá yìí báyìí kán ti ẹ̀ gbé gbèsè èèyàn mélòó ló gbérù gbèsè yẹn tó sọ fún Buhari tí Buhari sì deny yẹ gbóhùn ọmọ nǹkan kan nígbò wá deny kí ni ìgbésẹ̀ tàn gbé ṣùgbọ́n eléyìí ó ń jẹ́ ká kókó yé wa dáadáa wípé Ọlọ́run ti dá Sunday Igboho láre Ọlọ́run ti dá Sunday mo sì mọ̀ pé wọ́n ti rí fọ́nrán bíi tí bàbá Sunday Igboho ti sọ̀rọ̀ láìpẹ́ yìí n tó sì mú wọn sọ̀rọ̀ yìí ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n rí pé ó wrong ìtumọ̀ ẹ̀ nìyẹn tán fi lè lọ bá Buhari
ẹlòmíì ò ní í ṣe bẹ́ẹ̀ bí ó ṣe gba nǹkan bí ó ṣe gbowó lọ́wọ́ Buhari ni ó mọ̀ wá pé òun sàmọ̀ Buhari ṣùgbọ́n wọ́n lè jùmọ̀ pé wọn ò ní dọ́fíìsì rẹ mọ́ ẹ ṣàgbọ́n tán sọ bẹ́ẹ̀ wọn ò ní dọ́dọ̀ rẹ mọ́ mọ́délé mi mọ́ kí ló dé ọmọ wa ní àìlọ́mọ burúkú fẹ́kùn bàjẹ́ ẹni tó rí rẹ̀ ò bá pé nílẹ̀ Yorùbá lára ọmọ Yorùbá ni ó sọ pé Sunday Igboho ń ti ń ṣe ò dáa wọ́n lè bú Sunday Igboho pé ó kàwé àwagun ò kà àti ẹ̀fẹ̀ ká wọ́n lè ní ògbé èbò bàbá sì ti gbé èbò ní bàbá ti ń ṣe èbò ní ìsìn ìmí inú wọn ò sì gbọ́ Jámánì tí bàbá gbọ́ so nídìí èyí èbó èdè ohun tí ẹ̀ ń ṣe tán fi ń mẹ́jọ ọgbọ́n orí Sunday Igboho gbọ́n ju gbogbo wọn lọ ó tún lákìkanjú jù wọn lọ torí ẹ̀ nírú àwọn bàbá ẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá ìfẹ́ Sunday Igboho wà nínú ara wọn nínú ọkàn wọn náà tí ò lára rẹ̀ ni o àwọn kan wà wọn lára o ṣùgbọ́n àwọn èèyàn jàǹkànjàǹkàn tẹ́ ẹ bá gbọ́ bí tán ti ń discuss Sunday Igboho pẹ̀lú ìfẹ́ tán bá ní Sunday Igboho sóògùn tí mo fi fẹ́ràn rẹ̀ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n mo mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni mo máa ń study ẹ̀ mi ò ní nǹkan méjì tí mo fi Sunday Igboho ṣe mo wá study ẹ̀ ni mo máa ń study ẹ̀ ni ẹni kí ni mo ń study lára rẹ̀ ẹ̀fì yóò lẹ̀ dídí èyí ẹ̀jẹ̀ akí bàbá yìí o lọ́dọ̀ tí wà wá kí bàbá yìí o akí o ẹ̀jẹ̀ wa gbégbèsè irú àwọn tá a tó yẹ ká fi ṣe underground bàbá àṣàlẹ̀ rèé underground kò nídìí kan bọ́ tàwa mọ́ ní sobe yóò bá ní sọ kò nídìí underground àwọn eléyìí ó lè sọ fún ààrẹ Tinubu bàbá wa ràn a fẹ́ fàsìkò ìránṣẹ́ a fẹ́ fi ràn yín ṣẹ́ bàbá dáadáa ẹ súnmọ́ Tinubu náà ẹ bá wa kí fún níbi títí ń gbọ́ kó tú Sunday Igboho lẹ̀ o n tó mú yín kọ̀ǹdẹ́ẹ̀mù àwọn tó lọ lé Sunday Igboho lọ́jọ́ sí tẹ́ẹ̀sì súnmọ́ Buhari tẹ́ẹ̀sì bínú sí Buhari ẹ tún inú bí o Bíbélì sọ wípé kí ìbínú mọ́ wọ̀ bá kí òòrùn mọ́ wọ̀ bá ìbínú wa ẹ má jẹ́ kí òòrùn wọ̀ bá ṣùgbọ́n ẹ bínú afúnyín ní ìṣẹ́jú afúnyín 10 hours kẹ́ fi bínú kò pọ̀ ju òòrùn tí ní 10 hours àbí yóò ti wọ̀ ni ẹ bá wa kàn lábẹ́ fún olódòdẹ kó tú òkun lẹ̀ lọ́rùn Sunday Igboho ibi gan la ti fẹ́ mọ action ọ̀rọ̀ yín ọ̀rọ̀ lélẹ́yìí tẹ́ ẹ sọ yìí àgbàyìn gbọ́ ẹ wá fi action sí because action speak louder than voice mo sì jẹ́rìí yín akíkanjú nìyí ẹ̀ ń sọ ńlẹ̀ àmọ́ retí. ó dé àwọn ẹ̀ka àbọ̀ padà ẹja wa lọ síbi tá a ti mọ káde ètò lónìí o ẹ má bá ń fi fọ́nrán yẹn sí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ẹ mọ̀ rí bọ́ ṣe ń jiyàn ń bẹ̀ o wọ́n ló tán bí ò tán o sójà lé àwọn olóṣùgbò kúrò níbi ìsìnkú Àwùjalẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ́ sìn àwọn mùsùlùmí ni àná tí mo ti rí fọ́nrán yẹn táwọn mùsùlùmí yẹn ti ń chant tá ti ń ka kéwù yẹn mo ti mọ̀ pé wọ́n sì ń fagídí ka ni mo ti mọ̀ pé nǹkan kan fẹ́ bọ́rọ̀ dé àwọn náà gbé wọn àjẹ́ kéèyàn kankan gbé ọmọ Ìjẹ̀bú kan ló wá pè mí pé bóyá bàbá ti fohùn lẹ́kùn tó kú wípé ẹ má jẹ́ pé àwọn ará bí sin òun o mùsùlùmí ni bàbá lóòótọ́ ó kàn dàbí Aláàfin àná náà ni kan tó wájà Adéyẹmí mùsùlùmí ni bàbá wọn máa ń kéwú dáadáa wọn máa ń lọ wáàsí ṣùgbọ́n àsẹ̀yìn wá àsẹ̀yìn bọ̀ wọ́n sàsìn bàbá ní traditional rights ṣùgbọ́n èmi wá fẹ́ pe àkíyèsí àwọn ọmọ Yorùbá sí o àyà ní ṣé wọ́n máa ń yọ nǹkan lára wọn ni lẹ́rù ṣe ń ba bóyá àwọn ìdílé bàbá kí ló ń bà wọ́n lẹ́rù pé ṣebí traditionalist ni bàbá mo ní what do you mean ó ní lóòótọ́ mùsùlùmí ń bàbá láyé ó ní ṣùgbọ́n orí àpèrè tán wà ó ní orí àpèrè àwọn alálẹ̀ ni which is characterized by tradition mo ní bẹ́ẹ̀ ni wá ní kí ló dé tí wọ́n ṣe jẹ́ káwọn traditionalist sí wọn mo ní jẹ́ kí n tèmi rí àtẹ̀mí kọ́ sí rèé bàbá lè ti fohùn lẹ̀ gbogbo ayé ló sì mọ̀ pé mùsùlùmí ni á ó ní ṣé mo sọ pé bàbá ò bá wọn lògbà nígbà kan wà láyé pé iṣẹ́ tá a pa ọmọ ọ̀gbẹ̀rì wọn gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀ mo bá wojú àyà ẹ̀rù bá mi àyà ibo ló ti ń gbọ́ kí ló kàn pẹ̀lú ọmọ ọ̀gbẹ̀rì ó ní bàbá sáwo ó ní kò sọba tí ò sáwo bàbá máa ń múra ń bà mí ìbáyìí tán máa wọ funfun tán máa mo ní wọ́n lè sáwo lóòótọ́ ó ní kí ló wá dé tó wá jẹ́ pàwọn mùsùlùmí ní da ìnáṣẹ́ wà ń ṣe kínní
mo ní confusion wà lórí ọ̀rọ̀ yìí ò tí ì yé wa torí mùsùlùmí àìmọye mùsùlùmí tó jẹ́ pé wọ́n tún ó ti ẹ̀pọ̀ náà mùsùlùmí tán máa ṣe mùsùlùmí báyìí tán sì tún máa wà nínú ẹgbẹ́ àwọn bàbá wa ẹgbẹ́ ògbòlì tán máa wà ń bẹ̀ wọ́n ti ẹ̀ láwọn Òṣùgbó lélẹ́ ìbáyìí àyà bá ní kí ló dé tán sáwó lójú ayé tán wá fẹ́ lọ sọ̀gbẹ̀rì lọ́rùn mo ní kí ló kàn ń bẹ́ẹ̀ mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yóò jẹ́ ọkàn àwọn èèyàn wọn ní ìfẹ́ kan jẹ́ ọkàn àwọn mo ní nǹkan sí ọ sínú eré Nollywood ló ti wò àbáwọn oníṣẹ̀ṣe ló sọ fún ọ pé ọba ń jọkàn kí ló jẹ́ mo jọba ọba náà jẹ́ ipò ní ọba ó ní ọ̀gá mi dey play àyà ti yà sí mi lọ́rùn ẹ wá máa ń mú àyà yìí o inú eré láàyà ti wò ó àwọn nǹkan kan wà tá a lè mọ̀ wíwo lẹ́nu àwo wo ni a lè mọ̀ kò sí bó ṣe túdi rẹ̀ ìwọ tó o bá sì mọ̀ ìwọ náà ẹnu rẹ gbọ́dọ̀ wò tóró o ti bá wọn jẹ ní eréwé o ti bá wọn mu ní ìwo ọmọ bẹ́ẹ̀ lọ́rọ̀ kan òun ló wá fẹ́ máa fa ọ̀wọ̀ òye o ní àwọn oníṣẹ̀ṣe náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní refine wọ́n ṣe ń ṣe ìṣẹ̀ṣe kán sì máa fìdí ẹ̀ múlẹ̀ kán jẹ́ kó máa yé àwọn èèyàn ìṣe gbogbo náà ni ó máa di wàhálà àwọn kìíní kan dé wọ́n wá béèrè tó bá jẹ́ bó ṣe ń ṣẹnu ẹ máa sọ fáwọn ọba yẹn pé ọ̀gbẹ́ni wa o ayé fídíò sì ti dáa báyìí ṣe fídíò wọn wíwo lẹ́nu awówó lóòótọ́ ẹ ṣe fídíò wọn gbogbo àwọn tó ń bá yín dun òkú wọn ẹ sì fi fídíò hàn wọ́n a sọ fún un ó sì gbà mọ́ wàá bá wa dù ú nǹkan mi ní ẹ mọ́ bá ń dù ú nǹkan mi ní ó lè jẹ tèèyàn kan kí wọn náà kàn wọ́n jẹ tiẹ̀ ìrọ̀ ọba bọ́yẹ ń jọba nù fíìmù nù nínú Hollywood bọ́sẹ̀ wọ́n jọba nù so nídìí èyí èmi ò mọ tó wá fẹ́ dá wàhálà alẹ́ o wọ́n ti ẹ̀ sọ wọ́n ní àwọn Olóṣùgbó ni mo ní kàn mùsùlùmí tó ń ṣe kí ní ẹ̀ sọ́ra àwọn wọ́n ní kí ló dé mo ní ṣùgbọ́n wọ́n ní wọn bá wọn fa wàhálà mú nígbà táwọn àmì ìsìdá àbí ká kọ́ wo díẹ̀ ń bẹ̀ wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́ wọ́n ní wọ́n padà lọ sí ní tán máa ṣe ṣùgbọ́n àyà ló wá ń sọ fún mi pé òun mọ̀ wo fíìmù kan tán sọ pé àwọn àti ìgbọ́dọ̀ fẹ́rú wọn àti ìgbọ́dọ̀ filẹ̀ fúnlẹ̀ tán fi yọ tán yọ mú láyé mi ò mọ tó ń yọ ẹ bá ń ga sí káàyà wọn kò bá mi ẹ bá ń ga fíìmù sí. ṣùgbọ́n báyẹn já sáré jọ wò ó níbi tí wọ́n ti ń sọ fún àwọn oníṣẹ̀ṣe àwọn Olóṣùgbó wípé wọ́n ní òkú mùsùlùmí ni pé kò sí nǹkan kan tó jẹ́ ti wọ́n bẹ́ẹ̀ náà ni mo rí àwọn àmì tí wọ́n ń tẹ̀lé òkú gbágbágbá mu ni ọlọ́pàá ló yẹ kó wà nù bí nígbà tí ì ṣe pé wọ́n wá jagun ṣé bí wọ́n wá ṣe báyìí sí ọba ni ìwọ ni oní àmì ìrẹsẹ̀ tí múra jà alẹ̀ tẹ́lẹ̀ ni ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àwọn òṣèlú.
Oku Mùsùlùmí ni. Oku Mùsùlùmí ni. Go back. Go back. Go back. Go Anybody you see with Shaki, anybody you see with Shaki, how should anybody later? Anybody nobody but Shaki. Let's see what later. Anybody nobody but Shaki. Come on later. Get away. Don't flare me. ariwo no way tẹ́ ń gbọ́ àwọn kan sọ pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń fọkàn ara wọn balẹ̀ wípé kí wàhálà mọ́ ṣẹlẹ̀ wọ́n ń sọ fáwọn ọ̀dọ́ tó wà láàrin wọn ẹ̀yin náà sáré gbàjà wọn bọ́n sì máa ń múra ní àwọn olóṣùgbò ṣùgbọ́n àwọn kan sọ wípé àwọn mùsùlùmí kan náà àwọn oníjàgídíjàgan kún wọn tó ń sọ pé no way ẹ padà tó ń pariwo lé wọn lórí ṣùgbọ́n àwọn ọmọ Ìjẹ̀bú nílé lóko lẹ́yìn odi wọ́n ní ká bá wọn fohùn wọn ṣẹ́ ẹ jẹ́ àdọ́dọ̀ èèyàn kan tó fi press statement ránṣẹ́ sí mi wọ́n ní on the non-traditional burial of His Royal Majesty Ọba Dr. Sikiru Adetona GCON Ogbagbatu the Awujale and paramount ruler of Ijebu land. Wọ́n ní date 13/7/2025 issued by concerned sons and daughters of Ijebu land. Wọ́n ní it is with a heavy heart and a deeply troubled spirit that we condemn in the strongest cultural and spiritual terms the decision to bury our revered monarch, the Awujale of Ijebu land, outside the sacred grounds of Igbodu, the traditional resting place of our fathers. Wọ́n níbẹ̀ náà máa sin ọba sí. Wọ́n ní gbódù náà máa sìn èmi sọ fún yín wípé nǹkan kan ti wà nílẹ̀ kí bàbá yìí tó kú wọ́n ti gba ohun lẹ́lẹ́nu wọn tàbí kan ti confuse bàbá àbí kan ti convince wọn ṣé bàbá ò mọ̀ pé gbódù làwọn ó sùn létà ni eléyìí ó dá wàhálà lẹ̀. Wọ́n ní let it be known that this act violates centuries of ancestral protocols. It threatens the spiritual continuity of our kingship. It invites ancestral vengeance, disrupts communal harmony. Wọ́n sà ní èpè ni wọ́n ń forí wá yìí o wọ́n ní ègúnre o wọ́n ní wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ wọ́n ní ṣé wọ́n fẹ́ kí eku mọ́ ké bí eku kẹ́yẹ kó sì mọ́ ké bí ẹyẹ o wọ́n ní bó bá rí bẹ́ẹ̀ wọ́n ní káwọn àgbààgbà lẹ̀ wọ́n ní kẹ́ ẹ dá sí o wọ́n ní wọ́n wá sọ̀dí pé kí ló dé tí wọ́n ṣe mọ́ sin àwọn ọba sí gbódù gan wọ́n ní obas are not buried like ordinary people because spiritual continuity obas are believed to be semi-divine wọ́n ní wọ́n gbà pé ọba ń kú ọba wàjà ọba transit ni ó kò nú ara ó wọnú ẹ̀mí pé ó ń rìnrìn àjò ni pẹ̀lú àwọn descendants of Odùduwà Ọ̀rànmíyàn. Wọ́n ní preservation of sacred knowledge. Some believe certain rituals must be performed to transfer spiritual authority and protect the kingdom from chaos. Wọ́n ní ọba tẹ́tùn jẹ eléyìí ó ti ẹ̀kọ́ yín lọ́gbọ́n ó dáa bẹ́ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi. Wọ́n ní number 3 cultural tradition. The process is tied to long-standing customs often involving traditional rites. Ẹgbọ́n gbà tí wọ́n ń gbé kíní kiri ara bàbá sì yà dáadáa wọn tí ìwàjà ń gbà náà nígbà tó ń gbé ọ̀rọ̀ sàríà kiri kí lẹ̀yin ará Ìjẹ̀bú sọ kí lẹ ṣe kí lọ́ba yín sọ nígbà náà ó dà pé wọ́n ní wọ́n fẹ́ ọmọ Fúlàní kan náà sàǹgbà fọ́ o sàǹgbà máa fọ́ o wọ́n tún ti gbàjẹ̀bú kò jù bá náà lọ. Mo ṣe ń wo sàkún ọ̀rọ̀ igan nù ilé ìdílé àwọn ọmọ ọba tí mò ń wo ìgan mẹ́rẹ̀ẹ̀rin tán kọ́ lẹ́yìn mùsùlùmí ní gbogbo àwọn ọmọ ọba tó tún ń bọ̀ yìí tí bá yín lẹ̀ yóò bá a kìlọ̀ fún yín ẹ̀gbọ́n ẹ wo ohun tó tún ṣẹlẹ̀ ń Jẹ̀bú tí wo la rí èmi rò pé tí ìwò nìkan ni tẹ́ ẹ mọ́ fi wá pa wẹ̀ẹ́dẹ̀ Ìjẹ̀bú eléyìí ò sunwọ̀n o eléyìí ò dáa tó báwọn èèyàn kẹjàǹkẹjàǹkẹ ṣe wà ń Jẹ̀bú àwọn èèyàn ńláńlá nínú ògbóni àwọn mùsùlùmí wọn wá fọwọ́ lágbàáyín lójú báyìí sọ́ba ni ó sọ bí tán sin àwọn sí ni eléyìí tàbùkù yín jàre ẹ ti máa wòra yín ìrànjò bá yá ẹ là ń sọ̀rọ̀ a sì ń tì yín sáksàn ni ẹ ti máa wòra yín ní ìrànjò bọ́ bá ń béèrè sàríà ẹ mọ àwọn oníṣẹ̀ṣẹ̀ yóò mọ̀ wò báyìí wọn ní ìbéèrè ẹ̀tọ́ wọn
báwọn mùsùlùmí bá ń béèrè holiday àwọn oníṣẹ̀ṣe ọmọ wò báyìí ni wọ́n ní béèrè ẹ̀tọ́ wọ́n sàmọ́ àtáàkì yín kẹ́ tó defend wọ́n sàmọ́ wá àtáàkì yín kẹ́ tó defend ní tí gbogbo ayé ti mọ̀ pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣètò rẹ̀. ṣé àwọn oníṣẹ̀ṣe rè mọ́ wọ́n lè rè mọ́ bá wọn du bọ́ ṣe ń sin àwọn ọba wọn ní Saudi ṣé bọ́ ṣe àbí ńgbà tí Pope kú ṣé ẹ̀rí bọ́ ṣe ṣe kìíní ṣé èèyàn kankan kó bá wọn du kìíní kankan nígbà tí kìíní gan kú Queen nígbà tí Queen kú wọ́n mú ẹran wá àtòkúta kan wọ́n ṣe tradition fún ẹ wo bí wọ́n ṣe ń gba wájú gbẹ̀yìn ẹ ti mọ̀ pọ̀npọ́n wọ́n fẹ́ wá jà ẹ wo ẹjẹ́ gbèjà ara yín ẹjẹ́ gbèjà ara yín àbí kí ni a ti ń pè ó tiẹ̀ dá ọ̀rọ̀ tiẹ̀ ti wá dójú ẹ̀ àpèyìn títí ẹ kó oògùn jáde ẹ wá fi gbè wá ń jà lórí ọ̀rọ̀ Yorùbá nìsàn lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń gbalẹ̀ ẹ ń wo Sunday Igboho ràn ẹ wá wo gbogbo agbára gbogbo ariwo tí Sunday Igboho pariwo ó lóun fẹ́ kí àṣẹ padà sẹ́nu àwọn ọba wa padà ẹ wo àwọn tán yẹ̀yẹ́ àṣẹ yín ọba sì rè traditional king ni ọba tó bá lórí ohun gbogbo yẹ̀yẹ́ lélẹ́yìí mo fẹ́ sọ pé wọ́n yẹ̀yẹ́ yín ẹ jẹ́ múra àwọn ohun tẹ́ ṣe báyìí o wẹ́ ẹ wà á lọ tún òkú wú ni tẹ́ gbé ọba lọ gbódù kẹ́ ẹ sì ṣàlàyé fún gbogbo ẹni tí ó bá jẹ ní ìsìn ẹni tán bá mú wá sọ́dọ̀ yín kò tán bí ò tán ẹ ń bá mú wá sọ́dọ̀ yín bí ò bá ti lè bá yín ṣe kẹ́ ẹ ṣe normally bọ́n ṣe máa ń ṣe bóyá kẹ́ ẹ yá yáàfì fún àwọn tó sòkù kán máa kúkú ṣe àyàn ọba àbí wọ́n kú sọ náà kò júde ọba wọ́n ní ọdún mùsùlùmí ni ojúde ọba ẹ lọ wo history rẹ o wọ́n ní kúkú bàbá kúkú ló mú wá wọ́n sì sọ wípé ó ní nǹkan ṣe pẹ̀lú mùsùlùmí torí ẹ̀ náà ni wọ́n gbọ́dọ̀ fi rí oṣù wọ́n gbọ́dọ̀ fi rí oòrùn kan tó mú déètì ojúde ọba kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ kéwó tèmi ń bẹ̀ kristẹni tèmi a ti fẹnu sí kọ́mọ̀tún ní àṣejù wa pọ̀. pé ẹ mọ̀ wá bínú o a ti sọ wípé last ìròyìn fún tòní nìyẹn ṣùgbọ́n ilé àgbàdo gbàgbé rẹ̀ níbi tí Adésínà ìkànnú àwọn agbẹnusọ ààrẹ Buhari tó dolóògbé bọ̀dá ìdàbí bọ̀dá Báyọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu nìsín ni ẹ rántí wọn náà ẹ mọ́ gbàgbé wọn amúláyé wá fún yín lánàá ìkejì láìrè náà bá tún sí ọ̀rọ̀ sọmú ní bọ̀dá yìí látìgbà tẹ́ ti gbọ́lùdé sọmọ ọkọ Yorùbá sì ní báyìí látìgbà tẹ́ ti gba ọlídé láti gbà yìí kẹ́ ẹ tún wá padà wá kẹ́ ẹ tiẹ̀ sọ nǹkan kan tí ó mú káwọn ọmọ yìí àwọn ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ yín ẹ tún wá lọ ń sọ̀rọ̀ àlùfàǹsá ẹ ní bí Buhari ṣe lọ sí hospital yẹn nílùú òyìnbó ló dáa pé tí ò bá lọ yóò kú kìbá kú mo tún ọ̀rọ̀ mi reframe n tán sọ gangan ni pé ká ní kò lọ pé ó lè kú pé kó tó da ààrẹ ló ti ń lọ ilé ìwòsàn ní London ṣé ìyẹn náà ń bá yín sọ wọ́n ní kán ṣe tó wà London kan sí sílé ẹ̀wọ̀n excuse irú àwọn èèyàn wo lé ìwọ lọ́hùn. Like I said, he always had his medicals in London, even when he was not in office. So it was not about the time he was president alone. He had always had it in London. And then you have to be alive first to get certain things changed or corrected in your country. If he had said, I'll do my medicals in Nigeria just as a show off or something, he could have long been dead because there may not be the expertise needed in the country. But he needed to be alive to be able to lead the country to a point where we will have that expertise. So those who glibly talk of going abroad, they don't know that a man needs to be alive first before he can effect a change. sẹ́yìn náà ń gbọ́ ọ̀rọ̀ àlùfàǹsá ọ̀rọ̀ àpọ̀dà torí àwọn yòókù náà ní Nàìjíríà wọ́n wà life àbí àwọn tí ò lọ London wọ́n wà life òun nìkan ló gbọ́dọ̀ lọ London ṣé kí náà bọ̀dá yìí náà London ni bọ̀dá yìí náà ń lọ mórí inú súra wọn London ni gbogbo wọn ń lọ imagine ẹ wo tán fi ẹ̀yin mẹ̀kúnnù ẹ̀yin ọmọ Nàìjíríà wé ẹ̀yin gbọ́dọ̀ wà life èmi sì mọ̀ wípé nǹkan tí ń ṣe wọ́n ti mọ̀ wọ́n dí gẹrẹwú rẹ̀ títí tó fi ṣèjọba tán ni ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ díẹ̀ síwájú àwọn àṣírí kan tó tún fẹnu ara wọn tú wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ nígbà tán wà níjọba wọ́n jáde wọ́n sọ̀rọ̀ síta ní ìsinyìí tó ráwọn náà wọ́n fẹ́ wà relevant padà n tó sì ṣe àbàtì ni ó sì rú àwọn eléyìí náà
àti àbàtì tí ẹ sì ń rọrọ̀ sọ díẹ̀díẹ̀ báyìí ṣùgbọ́n tó àbàtì náà was once in Aso Rock ẹ má gbàgbé. You need to know the antecedents of President Buhari and the media. There was a 2.8 billion naira scandal, supposedly, when he was oil minister in the 70s. Without hearing from him, without seeking the truth, the media went to town and carried that 2.8 billion was missing under his watch. For a man who valued integrity, for a man who valued accountability, it hurt most deeply, most deeply. Later, he told me under his administration as a civilian president that he parted ways with the media from that time. And that was why most times he didn't see engaging with the media. He preferred to do his own thing. Ó lè káàbọ̀ padà kò lè yé a ẹ̀wọ̀n jà àtòjúbọ̀ tí ò lè yé a. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òyìn tún ní o aya you just take your time. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún dúpẹ́ lọ́wọ́ èèyàn mi tẹ́ fà yìí lẹ́nu kò sáàyè. Bá ń pín kókálé-kókákó ẹ bá ń fi ṣe jára ẹ bá ń fi ṣe pákéjì fáwọn èèyàn yín lárọ̀ọ́wọ́tó yẹn. Mo gbàgbé like àti fẹnu kò sí o ẹ mọ́ bá tẹ like báyìí o mo fẹ́ rí like yẹn kó wọ bí 1000 nígbà tí èèyàn bí 10,000 bá ń wo fídíò táwa rí 1000 like kò dáa bẹ́ẹ̀ o. a fi ìpàdé lọ́la ayọ̀ wa ó kún jù báyìí lọ kò ní dínkù. Mo mọ̀ pé bá a ṣe ń wo fídíò yẹn àwọn ó ti ká wa lára ibẹ̀ ní àfojúsùn wa wà ṣùgbọ́n ẹjọ́ kò gba ẹni ìṣẹ́jú kan ẹ̀kan bá a tẹ̀. God bless you and I love you. Bye for now.